foundation ẹgbọ́n nǹkan tó ní everything ṣe ó ní wọ́n rí everything ní ọ̀dà ọ̀rọ̀ wù mí. Ṣé ọ̀rọ̀ nìyẹn? Ilé ìdílé everything tó gbọ́ tàwọn sí wù mí. Everything láti máa tó máa bá you on this platform. Àwọn eléyìí dúró ní ìbáàdì ní 100%. Ṣé wọ́n ní fẹ́ gbà ìyáde yẹn? Ṣé wọ́n ní fẹ́ gbà yìí? Mo ti fún àwọn ọ̀gá ẹ̀ lèmi sọ wípé kọ́ fún yẹn. Àwọn ọ̀gá tí tòun lèmi kọ́ ọ̀kọ́. Ọkọ̀ dárúkọ àwọn ọ̀gá ẹ̀ fún. Ọkọ̀ ti sọ ìfọ́tò mi kó fi lọ wọ̀ wọ́n. Bẹ́ẹ̀ka kọ́kọ̀ dárúkọ ẹ lásán. Mo ti lọ 15 years bẹ́ẹ̀ka. 15 years below bẹ́ẹ̀ka. That's okay. That's okay. Let's leave this topic, and get into something serious. All right. Yeah. To school. Yeah. Wọ́n ṣe mọ̀ yín ni but gbogbo akíndélé ẹ̀fọ́ tẹ̀ fún bàbá yìí àwọn eléyìí 100% Mohbad ni. Ṣé wọ́n fẹ́ gbà ni? Ṣé mọ̀ mí ni? Èmi ò mọ̀ yín rí tẹ́lẹ̀ mọ̀ ẹ̀ṣẹ̀ mọ̀ yín ni. Western ni máa rí lórí platform mi lélẹ̀. Sẹ́ni ẹ̀mọ́ mi lọ́dọ̀ olórí ẹbí ẹ̀mọ́ mi lọ́nà ẹnu. Ara ọ̀ èrò yẹn bẹ̀. Dáàbò àti mọ̀ fọ́lù mi náà. Mo para fọ́lù mi náà. Bẹ́ẹ̀ni fọ́lù mi tẹ́lẹ̀ ni. Pé mò ń wá pé mo wà as in àwọn tó wà justice. Ọjọ́ kan tẹ́ bá wà bóyá ẹ máa wà lọ́dọ̀ àjọ máa wà lọ́dọ̀ Mọ̀njọ́lá àtijọ́ máa ń gbà many times. Mẹ́mí àbí eégún mọ́ ni èèyàn mọ́. Mo ní alẹ́ ìlú wọn fọ́lọ́ ni. Okay, èèyàn kò yẹ kí Zakambala sí mi. Ọ̀rọ̀ tí mo bá lẹ́nu ẹ̀rí kírì ó lè mí fi wọlé. Okay, ọ̀rọ̀ wo lẹ bá? Okay, jáàmù láti bẹ̀. Ọ̀rọ̀ wo lẹ bá? Ẹ jágbe láti bẹ̀. Thank you. Àgbọ̀yìn dáadáa ó ń break bákan. Àwọn ọmọ mi díẹ̀ náà wá ká mi dà náà ní ọmọ ẹ̀mọ́ wípé ìgbòlẹ̀ ń jà fún. Ẹ jágbe láti bẹ̀ ọ̀rọ̀ wọlé bá láyìn ẹni tí èyí lọ. Àgbọ̀yìn dáadáa rárá àtọ̀ ṣàṣíjú náà lẹ́ gbọ́n. Mi ò gbọ́ èmi ń gbójú sákòrò kámẹ́rà nìkan ìmọ̀ ń fa sìgá lọ́wọ́ o. Kò sí wàhálà ẹ̀ríkè ẹ̀já gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́. Àgbọ̀yìn dáadáa rárá àtọ̀ Adéyẹmí. Àwọn tó wà nǹkan mẹ́sẹ̀ yẹ̀ fẹ́ wẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ìgbọ̀n báyìí? Àgbọ̀yìn báyìí. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni foundation ọ̀rọ̀ yìí ìjà yìí gangan? Ẹgbẹ́ Adébẹ̀. Sẹ́yìn gbogbo àwọn ọ̀rọ̀ ẹ̀ ọ̀rọ̀ tèmi nǹkan máa sọ. Ó ní pé ọmọ yìí ó ní pé kí bàbá ṣó possible kí bàbá lọ bá apologize ní kò possible lórí. Ìyá kan náà bèèrè lọ́wọ́ ẹ̀ nǹkan tẹ́lẹ̀ kéèké sọ náà bèèrè. Ẹ ti lọ síbò mi o ẹ sọ pé bọ́rọ̀ kan lẹ́nu ẹnu kéè. So ọ̀rọ̀ pọ́ìntì yẹn gangan ni kẹ́ ẹ hàn lọ sí kálí ìmọ̀gbà ẹ̀ríkè yìí o ẹ jẹ́ ká kan ẹ̀ríkè má gbélé ìbú ni o àbí Adéyẹmí ni ká kàn má gbélé ìbú bọ́ ẹni máa ń kàn mọ́ àwọn èèyàn má gbélé ìbú yẹn tí ò bá ti da àgbélé ìbú lè wọ́n kàn wọ́n. Aláyé tí wọ́n fẹ́ ṣàbòsí ni ṣẹ̀fẹ̀ wà á gbé látẹ̀kọ́ kí la jọ ń pò. Mi ò sí bí mo ògo tí mi ò ìgbàdé ìjà lọ́wọ́ ni mo wọlé so ẹgbẹ́ wa débẹ̀ ẹgbẹ́ wa dé ibi tó ti ṣẹ̀yìn gangan ibi tí ẹni kéde kan ilé ìpín tẹ̀ láìkì ibẹ̀ gangan la fẹ́ gbọ́. Nǹkan tẹ̀mí ń tẹ̀ láti sọ pé ok fine ẹ̀yin pípò yìí náà lẹ́nu máa advice bàbá yẹn pé bàbá yẹn náà mi owó tó ń rí gbà náà ni. Gbogbo wọn náà àjọ sọ pé bàbá
mi ò support bàbá òkèrè kọ̀ nípa bàbá yín. Mi ò support. Charity ló ń gbowó ni àbí bàbá Mohbad ló ń gbowó àbí ẹ̀wọ̀n fún ẹni tí ló ń gbowó náà ní mílíọ̀nù lórí justice yìí. Ó dẹ̀ dùn náà time ẹ̀, ó dẹ̀ dùn gbó anything. So kí ni bàbá náà dẹ̀ gbìyànjú agbára tiẹ̀ náà tó ti bàbá òjẹ̀ ìnáwó àwọn ẹ̀ dá kú bàbá. Àwọn náà dẹ̀ ló ṣe wàhálà tiẹ̀ náà ní òwà tó lè ṣe. Ó dẹ̀ kó oúnjẹ náà ní òwà tó lè kó oúnjẹ. So Ọlọ́run ṣe kẹ́ ẹ mọ Tunisco. So èmi lè rẹ́ lè wá kọ́ èmi ni wọ́n mọ̀ ẹ̀yìn. Wà á ti mọ́ra náà nìyẹn á di 100. Ọjọ́ kan lèèyàn mọ̀ yàn. Tíjọ́ sí yẹn bá padà gẹ̀ẹ́tì ẹ̀ pé òkè káàtì ẹ̀ pé àárí justice yẹn. Àdúrà tá a gbà náà nìyẹn. Everybody máa sáré. Àmọ́ àwọn tó ti mélòó àwọn tó wà ní UK yìí àwọn tó wà ní kìntọ́rùn náà everybody máa sáré. Ẹni tí bá ti ṣẹ̀yìn Tunisco nítorí tí láti ṣẹ̀yìn ó ṣẹ̀mí ó Tunisco kọ́tọ̀ tó yẹ kó bèèrè lọ́wọ́ ẹ̀ ní pé ó ní òun rí mi lórí àwọn ohun mi èmi ìsọ́ni justice o èmi ìsọ́ni justice ó tó bí ìrọ̀rọ̀ yìí jáde nǹkan tó bí ó ti ń gbé lọ́bọ̀ mí nìyẹn. Foundation náà lè ní béèrè lọ́wọ́ òun ò tí ì gbé mi dé foundation gangan. Ọ̀rọ̀ yẹn gbọ́ngàn ló yẹ kó á béèrè èmi náà ti dáhùn pẹ́kà tó ń sọ yẹn àwọn tó ti pẹ́kà mo ti dárúkọ yọ̀ márùn-ún mo máa dárúkọ lọ fún ní pẹ́kà tó ń dárúkọ yẹn pẹ́kà tó bá dé mi wọ́n máa dọ̀bálẹ̀ fẹ́ mi. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ní kẹ́ ṣe. Ó yá Mr. Adéyẹmí níjọ́ tẹ rí ẹ̀ríkè kí ni ẹ̀ríkè yìí ń sọ? Àgbọ́yìn rárá o, àgbọ́yìn o. Yes sir, àwọn ń gbọ́yìn báyìí. Àgbọ́yìn orí bí tẹ̀wá ẹ̀ ń bíríkì network, I don't know why. Yeah, I'm going right. Only early question. We have a question here. You know, how many people are in the comment section? Talk about my kí ni Erike tó gbọ́n ṣe. Thank you. Kí ló ṣe ẹ̀ṣẹ̀ tó bá gbé ẹ̀ṣẹ̀ tó ń ṣe ó ṣe kí ni ẹ̀mí máa kẹ́ Erike máa gbélé bù sí. Lẹ́sẹ̀kẹsẹ̀ kọ̀mí mẹ́sẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ìsinsìnyí wọ́n lè jẹ́ bàbá mi bọ̀ ọmọ ìgbé. Ọmọ parí wo bí ọmọ ti parí ó tún ní ọmọ parí. Èmi ọlọ́run bá tẹ̀lé jẹ́ lọ́jọ́ ayé mi. Ọmọ kọ́tà yọ̀. Aláàjì ló tún wà lẹ́gbẹ̀ẹ́ yẹn. Èmi bá tẹ̀lé lọ́jọ́ ayé mi. Ṣémi sọ fẹ́ǹsì. Ṣé mo ti ṣémi sọ fẹ́ǹsì? Àwọn náà ọmọ tó gbé débẹ̀ ẹ̀yìn ọpọlọ ti yí sẹ́yìn ọmọ tó gbé débẹ̀ ọmọ tó gbé débẹ̀ bàbá mo ti rárá ìbẹ̀rẹ̀ ká gbọ́rọ̀ lẹ́nu wa. Ẹni tó ń sáfẹ́ ní ọ̀dọ́gbẹ̀dì ni ẹni tó wà. So ẹ̀sọ̀ ẹ̀sẹ̀ tó Tunisco ìjọ torí ọ̀rọ̀. Erike sà. Erike tí ó ní mo ṣe gòkè sá o. Ó ṣe ìyá mi. Ó ṣe ìyá mi. Ìjọ èsì ìkóró àti àlùkò. Kàrímọ́ ẹ̀yin lè máa jẹ́ṣẹ́ yín. Nínú ẹ̀yin lè máa jẹ́ṣẹ́ yín. Ẹ̀yin lẹ́yìn lè jẹ́ṣẹ́ yín. Ẹ̀yin ló ṣe wàhálà lẹ́yìn náà. Ó ń bá wọn náà o. Sórí kọ́tà kù sórí. Láti wá ní Nàìjíríà yìí. Ẹgbẹ́ tó bá ṣe fún mi, wọ́n ṣe pé fún mi náà. Bóyá ń ṣe fún mi yẹn, ló ń bá wọn náà o. Ẹni ẹ̀jẹ̀ tí mo fẹ́ sọ. Ẹ̀yin lè máa jẹ́ṣẹ́ yín ni. Ẹ̀yin lẹ́nu jẹ́ṣẹ́ yín fúnra lọ. Ó ń pẹ̀ wá àdúrókèrè. Nǹkan yóò ti ń fún mi constant ti pẹ́. Anything lẹ́yìn orúkọ tó bá fẹ́ pè mí comment section wọ́n lè pè mí. Ṣùgbọ́n
látàrí pé ọlọ́run nínú ìrìn àlẹ́ ẹjọ́ tó yẹ ọlọ́run mo fi sílẹ̀ àbẹ̀lọ́gbọ̀n ẹ bá lòpọ̀ lọ́rùn ọ̀sẹ̀ fún ọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ fi gbogbo ìṣẹ̀dá àwọn ọmọ orílẹ̀ gbogbo tó ń rú ọ̀rọ̀ yìí. ẹ bá mi ìtàdé adéyẹmí ìdílé owó ẹ̀kọ́ ẹ bá mi ìtàdé adéyẹmí owó ẹ̀kọ́. ṣe gẹ́ ṣe ń gbọ́ mi. Yeah, it's clear now. ẹ jọ ẹni ṣe wàhálà nínú pé èdè lásán pẹ̀lú ẹlòmíì. mo fi ìyọ́nú ọlọ́run bá bẹ̀rù ẹni tí ẹ bá mi dín ọtí kẹ̀lú. ẹ dín ọtí kù ẹ jọ sàn torí lífà yín àti kíndìn yín ẹni pàṣẹ ló gbà ó. àṣẹ fàájì ni o moderation wà important o ẹni pàṣẹ ló gbà ó. Kàdímọ́ jẹ́ sáídá lóhùn níbi ọtí yẹn. Jẹ́ sáídá lóhùn níbi ọtí yẹn. Tí ó ti rí. This is what they call whisky lélẹ́yìí. Mo ti ń fẹ́ máa ń sọ ti pẹ́. Nínú pé kí ọ̀tún bì náà máa gbọ́ máa ṣàlàyé fún ẹ. Màá sọ fún ẹ náà kò sábà ní kan tó ṣe lára but I will tell you this. Tí ó ti yẹ you work with liver as well. Ìwọ tó bá ti ń dàgbà, má máa mu bíà. This is what you need to be taking. Ẹlẹ́ máa máa mọ púpọ̀ ẹ̀kọ́ máa ṣá díẹ̀ sí ọpọlọ sí inú. Ó ń ṣiṣẹ́ pẹ̀lú ẹni sùn ó ti wà ní ẹ̀dùn ó ti ìsọ́ọ̀tì. Ẹ̀ríkè, mo ń bá yín sọ̀rọ̀ torí pé ẹ mọ̀dé tí mo ṣe gòkè. Torí pé nọ́ọ̀sì ni mi. Ṣòye yín. Ẹ jọ torí ọlọ́run. Mo máa sọ́ọ̀sì ẹ tí ń abuse. Honestly, ẹ lè máa mọ̀. Ẹ ń abuse. Abuse ọtí mú ní moderation bẹ́ẹ̀ ṣe wà yìí. Kàrímọ́ Kàrímọ́ sọ pé fẹ́ padà sí Nàìjíríà. Kàrímọ́ bẹ́ẹ̀ sọ fún yín. You are talking about health. You are talking about health, about drink. Ṣé ìgbìmọ̀ ìbá wá sórí platform tí máa ń sọ̀rọ̀? Ṣé mi ìsọ̀ tó lọ́pọlọ? Ṣé ayé gbogbo ọ̀rọ̀ tó lọ́pọ̀lọpọ̀ ni mo ń sọ̀sà bí mo ṣe lífà yín báyìí tó máa ń dààmú lágbo ara lífà ni ẹ lọ mo dẹ̀ mọ́ pé tí mo sọ yìí ẹ bá ẹ pẹ́ ní Kàrímọ́ máa jẹ position láti máa kọ̀. Kàrímọ́ I will tell you my age tonight. Màá sọ nípa age màá sọ age fún ẹ lálẹ́ yìí torí tó bá rí àwọn èlò míì. Tí bá sọ èjì ní fún ẹ, ṣé o ń gbọ́ Kàrímọ́? Ẹ jẹ́ kí Kàrímọ́ I will tell something tonight. Máa sọ èjì ní fún ẹ. Máa gbọ́ Kàrímọ́, no, I'm telling you this, I'm telling you this. Bá sọ èjì ní fún ẹ. Ní sùúrù mọ́ Kàrímọ́, mo gbọ́ kan tó ń sọ. Ṣó ti yẹ ẹ́ sìn. Òun advice mi ni, which I need, a lot of people have done that to me. Ṣó ti yẹ mo lọ sí hospital. Ó ní kò tó sọ fún mi lọ hospital. So I will tell you this. Torí tó bá rí àwọn èèyàn tó jẹ́ age mate ni, o máa rò pé bóyá èmi lọ́mọ wọn. Mo sọ ọ̀tọ̀rọ̀ fún ẹ lẹ́nu. I'm telling you today. O máa rò pé bóyá èmi mú ewa yìí tó jẹ́ pé age mate ni wá àjọjọ́ ní secondary school. O máa rò pé èmi gangan lọ́mọ wọn. Tí bá dé Nàìjíríà, àwọn lè ní ibùn ìyàwó tí mo fẹ́ sílé gan, o máa sọ pé báyìí mi máa ń sọ̀rọ̀ sẹ́ni. Tí mo kọ́ ẹbí ìlú. Your organs have nothing to do with your physical look. Okay. Have nothing to do with your physical look. Àwọn àrùn tó wà tó jẹ́ pé a máa pààyàn sára díẹ̀díẹ̀. Àdìtà ìpínlẹ̀ bàbá wa máa ṣe fáì kékeré. Kàrímọ́ ìta ni ọ̀nì kú. Ṣé àwa ọkùnrin ayé yín la wá, ayé obìnrin la wá. A máa ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ náà. Àwọn ọmọ ìjọba dàgbà tán. Wọ́n ti wọ́n bẹ̀ sí mọ́ wálé. Ẹ̀yin obìnrin náà lọ máa kó fún. Ẹ̀yin obìnrin náà lọ máa fún. Ọmọ ẹni kàn fún ẹ ní iye báyìí o. Ẹ̀yin obìnrin náà lọ máa kó fún. Pé ẹ ṣiṣẹ́ yìí náà ṣe mọ̀ pé obìnrin kan ló ń dà mí láàmú. Àfọwọ́fà lélẹ̀. Bẹ́ẹ̀ ṣe wà yìí. This is not about àfọwọ́fà o. Kàrímọ́. Okay, there's a lot of people doesn't drink. Omi nìkan náà mu. Wọ́n á ṣiṣẹ́ wọ́n ti wà láà. Tọ́mọ wọn bá ti gòkè báyìí. Bàbá yẹn tó fẹ́ lẹ́kọ̀ọ́ là. Aside from drinking, a lot of things will come in.
if your liver is not affected, blood pressure, diabetes, many things. Karimo, let me just tell you this. I appreciate what you I said no. Doctor, no. Sorry, doctor ti pè mí. Doctor, when the doctor come in Nigeria, deputy man do. So the cigar doctor complain about. He not doctor is my doctor. Somebody Nigeria, doctor of Ekima Cigar. But a doctor brandy la jomamu. Anyway, about Jojolo, brandy la jomamu. Ó ti bá mu kini, ó ló pè mí ju kí má fa sìgá lọ. So ti yẹ ó bá mi sọ̀rọ̀ lóríṣiríṣi. But I want to mo fẹ́ sọ nǹkan fẹ́ lálẹ́ yìí. So this is the first day tí wọ́n bá mi sọ̀rọ̀ yìí. Ọlọ́run ṣe tiẹ̀ ń dáadáa. So gbogbo ìpè tó ń ṣẹ́ sórí ọ̀rọ̀ ara ẹ sórí àwọn ọmọ yẹn. Kàrímọ́ mo yẹn sọ fún ẹ ní alẹ́ yìí. Gbogbo ìpè tó ṣẹ́ yẹn Ọlọ́run ọba ti wé ìfẹ́ dànù. Ìyẹn tó bá jẹ́ pé ìtọ́jú ló jà fún kí ọmọ ìkórè justice. Àmín, àmín. Now, mo fẹ́ sọ ọ̀kan fún ẹ lẹ́nu. Advice ló fún mi o as a nurse. Ó ti yẹ. Doctor have told me this. Ṣé o pé nílùú òyìnbó wọ́n máa sọ fẹ́ lómi pé bàbá ìlú máa kú. Wọ́n máa sọ ọdún yẹn fún ẹ. Nílùú òyìnbó. But àwọn àtàwọn láti dá Áfíríkà, àwọn ọmọ gbàtà máa kú. A kò ń ṣiṣẹ́. You have everything. Now, Karimo, the reason why mi multiply tẹ́lẹ̀ o. Mi kì í máa mọtí ìgbà mi gan ó lè jẹ́ half bottle of this brandy ni máa mu lóṣù kan. Bọ̀ nígbà tí ẹ pé wọ́n lé mi kúrò nínú ilé ó lè má mọ nǹkan tí mo fẹ́ sọ yìí. I will say it tonight. Last born mi ló ní I'm following my dad. Ọmọ last born mi yẹn kò ló save life mi. Wọ́n kọ́kọ́ gbé mi sótẹ́ẹ̀l ìjọba ìlú tí mo wà yìí. Èyí tó ní ilé tí ìṣẹ̀lẹ̀ kan tó ní London. Ilé tí mo èmi àti ìyàwó mi àtàwọn ọmọ ń gbé mo rà á ni. Very expensive and the quarter common. I will say àdúgbò David Beckham ni. Mo gbélé ẹ̀ sórí igba tí bá sọ yẹ tí ẹ pé wọ́n fi lé ẹ̀ ń lọ fún mi pé bẹ́ẹ̀ sọ̀rọ̀. Àìsàn when mo tún wà ní London ó kọ̀ pé Beckham gómìnà ní Beckham bọ̀bọ̀ wèrè yẹn tí kò sí mi lórí quarter common. Àwọn òyìnbó ni àdúgbò àwọn òyìnbó ni very expensive area. So ti yẹ now nígbà tí wọ́n lé mi kó lé yẹn tí wọ́n kọ́ gbé mi sí hòtẹ́ẹ̀lì ṣé nígbà tí wọ́n gbé mi sí hòtẹ́ẹ̀lì mo lò 3 days lótẹ́ẹ̀lì. Ìrònú wa bá mi mo fẹ́ wà depressed. Kàrímọ́ sórí ilé ayé yìí sórí àwọn ọ̀dẹ́bí tó yẹ pé torí tó jẹ́ ọmọ Nàìjíríà tó wà depressed tẹ́gbọ́n fún lábẹ́rẹ́ wèrè. Ìlú iná ti rí depressed ẹlòmíì kò kéé pé ó níwèé láti ilé ẹ̀ kéé pé fábílì ẹ̀ kankan níwèé o. Bọ̀ ìlú iná ti ya wèrè yẹn o. Tí mo fẹ́ wà lórí depressed pé ó lé mi kó lù létí mi rà. Ìjọba ìlú yìí wọ́n kọ́ wọn fi mi síbì kan. Wọ́n fẹ́ máa sanwó òtẹ́ yẹn lọ. Ibẹ̀ mo ti lé tẹ́nàtì mi kúrò nínú ilé. Gbogbo ẹ̀ ló wà lórí sísítẹ̀mù wọn pé wọ́n mọ̀ pé mo nílé. Bọ̀ tó lọ́wọ́ tó wà lọ́wọ́ mi. Wọ́n ti bí mi pé wọ́n pé ọmọ yẹn wọ́n ti lé kó lè ṣẹ́ ìrìn àtọmọ máa sùn síta. Ọmọ yẹn gan wọ́n ló sọ pé I'm following my dad. Ṣé o gbọ́? I'm not the one. Mo ń gbọ́ ẹ́ sà. Ṣọ́mọ yẹn ṣì wà pẹ̀lú I'm not the one. Ṣọ́mọ yẹn ṣì wà pẹ̀lú ẹ̀ sà. Ọmọkùnrin yẹn wà pẹ̀lú ẹ̀. Jẹ́ màá sọ débẹ̀ fún ẹ. Kàrímọ́. Àwọn ọba kẹwàá gbọ́ tí ìyẹn Kàrímọ́ àdúrà gbọ́ ní pé ẹjọ́ ìyàwó ọmọ yẹn. Màá gbọ́ àdúrà gbọ́ ní pé Kàrímọ́ àdúrà gbọ́ ní pé àwọn ìgbà kẹmọ tí ń graduation ọjọ́ ìgbéyàwó ọmọ yẹn kó lè ṣojú ní láyọ̀ àtẹnufẹ́. Ọjọ́ ìgbéyàwó tí bá ń ṣe ẹ̀kọ́ láyé mi ìmọ̀tí rí. Pé èmi organize party o mi ìmọ̀tí. Gbogbo èèyàn lè tí wá lọ kí màtọ́ rẹ̀ tó bá kù ká máa mọ̀tí yẹn I do that. Pé mo fẹ́ ṣe nǹkan 3 days to that ọtí bá omi nìfẹ́ ní kọtí. Now jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ màá gbé ẹ débẹ̀. Tó ti yẹ nígbà tí wọ́n wá rí i pé wọ́n wá lé tenant kan kúrò nínú ilé yẹn lára àwọn ilé mi. Which ilé yẹn gangan mo ti ń gbowó dùn gbogbo ilé tí mo ní London. Mo wá lé tenant yẹn kò pé kí ni ká ti sọ.
ẹni yẹn kúrò nílé yẹn mo wá move sínú ilé yẹn wọ́n gbé council gbé mi síbì kan ní o tí wọ́n sanwó bẹ̀ yẹn wọ́n dẹ̀ mọ̀ pé mò ń ṣiṣẹ́ ṣó ti yẹ wọ́n kàn bá mi fún kú because owó ilé yẹn ó wà high but wọ́n mọ̀ pé ní yìí kan ó lè afford èmi sanwó àwọn council náà bá mi fi kún ṣó ti yẹ ẹ́ sìn but mo wá lé ní ẹkọ́ ònúlé wọ́n inform council yìí pé I'm moving to my house wọ́n jẹ̀bà gba ilé yẹn kúrò lọ́wọ́ mi mo ti kúrò nílé yẹn for over 2 weeks kó tó gba ilé yẹn kúrò lọ́wọ́ mi mo ṣe àmúfì sínú ilé ara mi gọ́gọ́gọ́ now ọ̀rọ̀ ibi tọ́rọ̀ ọlọ́tí yẹn ti dé gọ́gọ́gọ́ nìyẹn máa ń ronú mi kí n máa ń sùn mọ́jú Kàrímọ́ olóòjẹ́ kò rí ṣòro láyé ẹ̀ olóòjẹ́ kò rí ṣòro láyé ẹ̀ ṣòro àwọn kankan wà ọkùnrin wọ́n ti wáyé ìyà obìnrin àwọn wá jẹ gbogbo ogún kọtọkùnrin bá ti ṣe ńlá ayé wọn ọmọ tí mo tọ́jú yìí Kàrímọ́ bẹ fẹsọ kan lọ́wọ́ mi ọmọ yẹn tó àlọdọ mi mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí èmi mo look after ẹ ó ṣe pé 11 years ni nígbà tí ọmọ alẹ́ wa kò ń lé it was 9 years ó ṣe pé 2 years ago ó ṣe pé 11 years ní March èmi mo mọ́ lọ sí school bí wàá lè ṣiṣẹ́ dáadáa mọ́ I can't be able to go to work much máa lọ bí iṣẹ́ ìgbà mi gan Kàrímọ́ màá mọ́ ìwá síbi iṣẹ́ màá sùn bí iṣẹ́ tí máa tẹ́ bẹ́ẹ̀dì fún níbi iṣẹ́ mi àwa la ní ilé iṣẹ́ wa ìgbé bóyá èèyàn kan fẹ́ wá mọ́nítọ̀ mi mo kàn sọ fún ẹni o ṣó ti yẹ now let me just cut the story short mo wá wo ra mi wá wò pé mo wá wo nǹkan tí mo ti ní mo wá wo investment mi nílé ayé mo wá wò pé because of this house jẹ́ ilé yẹn wà expensive 2 years nísìn ìyá ọmọ mi kò béèrè láìfọ ọmọ tó bí jẹ́ pé gbà tó bí báyìí gbà tó kọ́ bí first born mi ìmọ̀ gbà tó bí wọ́n ti bí kí tó débẹ̀ bọ̀ eléyìí ojú báyìí mo kọ́ ẹ̀kọ́ náà nínú ọ̀bọ̀ ẹ̀ kọ́nà kọ́ dúdú jáde láti inú ọ̀bọ̀ àṣẹ irun ni gbogbo ẹ̀ tó push wọ́n ní push tó fi kí náà ó gbọ́dọ̀ kí lọ́kọ̀ báyìí ó máa gbọ́ push gbà mo tún mọ̀ wípé bóbi ṣe bímọ lélẹ́ bí bóbi ṣe bímọ níláyé mi ọmọ tí wà lọ́dọ̀ mi ọmọ ẹ̀dẹ̀ ó dẹ̀ bóyá ọmọ mi mọ̀ bóyá bàbá mi tó ti kú lọ́rùn kọ́sọ́ mọ́ ẹ jọ bàbá mi gan bóyá àwọn ló kàn padà dé ló fún mi ní gbogbo nǹkan tí mo ṣe. now sori pàtó ọmọ yẹn bọ̀ láti inú ìyá ẹ̀ mo kọ́ nípa náà kọ́nà kan dúdú jáde mo ò bẹ́ẹ̀ nínú láti inú òbò fẹ́ gan ọ̀dọ́ bàbá mi yìí mọ̀ push ọ̀bọ̀ yára báyìí oníkọ́ jáde wá kó ọrùn èkó tó kù sí wà nínú àmọ́ ò báyìí sẹ́pàtì wọn pé push tí wọ́n bá jáde báyìí wọ́n jáde báyìí àwọn ẹ̀jẹ̀ kan àti ẹ̀jẹ̀ tó dì gbogbo èlò jáde papọ̀ gbogbo wa ní gbogbo ẹ̀ wọ́n ẹ̀ placenta náà tẹ̀lé wá wọ́n wá gé placenta yẹn wọ́n béèrè pé placenta wọ́n wá pèsè tá mi wọ́n ní kí ni mo fẹ́ fi ṣe Nàìjíríà kan lọ́wọ́ wọ́n wé placenta yẹn ó wé ìbàjẹ́ ọmọbìnrin wọ́n lọ sínú bedroom omi gbóná ló fi sínú ògbè báyìí tí gbogbo ọkọ yẹn jáde I was there mi fásitì rẹ mi mọ̀ nípa ẹ o I'm telling the truth mi tó ti bímọ rí now tí mo fẹ́ yọ ní pé nígbà tí wọ́n lé mi kúrò nínú ilé ṣó mọ̀ yí pé òyìnbó bímọ mi nílùú yìí ó gbọ́mọ lọ náà òyìnbó bímọ mi nílùú tí mo wà yìí ó gbọ́mọ lọ but first one èyí tó máa ṣojú mi òun lélẹ́yìí tó wà lọ́dọ̀ mi ọmọ ẹ̀gbọ́n ló fáwọn ọlọ́pàá yìí pé nígbà tó fẹ́lẹ́ kúrò nílé tí mo kọ ọlọ́pàá fún ọkàn kọfẹ́ rẹ́fẹ̀rẹ̀ obìnrin lónìí lé ńlò òyìnbó ọmọ yẹn sọ fáwọn ọlọ́pàá yìí pé I'm going to follow my dad àwọn ọlọ́pàá lọ fún mi nọ́mbà tí máa pè tó fi mi sọ́tẹ̀lì mo fọlọ́pàá ṣe lẹ́yìn fún yín mi ì padà sínú ilé yẹn mi ì mú aṣọ ẹyọ kan kúrò nílé yẹn ọlọ́pàá yẹn sọ fún yín pé kì í sáà pé tí bá tẹ wá láti wá kẹrù mi ń kọ́ o ìpè mi ìpè àwọn ọlọ́pàá mi ìdè padà sínú ilé yẹn àti bẹ́ẹ̀ mo ti bọ́ síta ìjọ kejì àbí ìjọ kẹta mo kàn lóra sọ fọ́ọ̀mù ìmúra páì ìmúra pátá ìmúra gbogbo ẹ̀ páì mo máa pè ní pátá ìmúra pátá mo ń gbọ́n fúnra mi mo máa lọ ra àwọn aṣọ ní Primark ló ṣíp jù nílùú yìí pé ká tẹ máa wọ̀ yẹn plenty the time tí everything ma fi sort out mo ra aṣọ fún ra ibi náà kíkí nìkan tó ti yẹ Kàrímọ́ ìjọ kẹta
náà gbé wa lọ wọ́n kàn send message sí mi ní wọ́n kàn fún mi ládírẹ́sì ibi tá a máa dé sí ìgbà tá a máa dé sí ní ilé yẹn kò sí kankan nínú ilé yẹn yàtọ̀ sí bẹ́ẹ̀dì nìkan lọ́pọ̀ kò síbẹ̀ kò sẹ́nìtì ìbá tó ọmọ tí mo sọ yìí àti bẹ́ẹ̀ mo ti máa mú lọ sí school ẹ̀ ó jìnnà it take us 2 hours láti lọ sí school ẹ̀ máa mú lọ sí school màá tún wá lọ mú Karimo. This is what I'm telling you. I'm telling you about my life, my experience. So yeah, no, Mamulo. We talk about this is the lọ síbẹ̀ ni pé wọ́n tó gbé mi lọ síbẹ̀ yẹn wọ́n wo ibi tí mo ti ń ṣiṣẹ́ wọ́n wò yí pé okay ibi tó ti ṣiṣẹ́ lélẹ́yìí okay tó bá ń gbé ń bì nǹkan ọmọ yẹn kan ó lè wà ní school ládùúgbò yẹn wọ́n ẹ̀fẹ́ ti change school ọmọ yẹn ṣó ń gbọ́ mi bí ìjọba ìlú ìṣèrí nìyẹn wọ́n wo postcode wọ́n wo everything wọ́n wo everything wọ́n wò pé ìfẹ́ kọ́mọ yẹn ìfẹ́ kó kúrò ní school tó ti ń ṣe because òun ni number 1 ni wọ́n ní school yẹn tí wọ́n kàn máa send voucher sí mi lórí every week pé òun ni the best student ní kéde kan pé kí n lọ fi lè ra kí n lọ fi ṣe shopping fún I swear mighty òun ni best student ó dẹ̀ wà ní year 4 nígbà yẹn ó wá lọ year 5 nígbà tó gbé akó bẹ́ẹ̀ ó lọ year 6 ló wà nísìn ó lọ secondary school báyìí wọ́n á wo àdúgbò bí tí mo ti ń ṣẹ́ bẹ̀rẹ̀ gbé wa tó fi wọ́n á fún wa ní ilé ń bẹ̀. wọ́n wò wípé mo dẹ̀ nílé ní àdúgbò yìí mo ṣe fún tenant yẹn níwèé nìyẹn tenant yẹn lò 2 months kó tó kúrò nílé yẹn gbà tí màá move lọ ní ẹ mo lò 3 months late council fún mi ṣé o gbọ́ nígbà tí mo dé nílé yẹn wọ́n wò pé mo kàn tẹ̀ fi yà ń jẹra ni nígbà tí màá ra abẹ yẹn jàkúsẹ̀ ló wà nínú bedroom tó bá di ọ̀la mo lè ṣe fídíò ẹ̀ kí n post ẹ̀ ọmọ mi gan sọ pé dad ibi gan mi jẹ́ kó mọ̀ pé nǹkan mo nílé we have to move out from where we are ìmúṣẹ mú ṣe sọ fún àṣẹ ilé tó wà ní tó ti lé wa kúrò yẹn ìyẹn ló wà lójú ìyàwó mi tó bí ọmọ yìí fún mi àtàwọn fámìlì ẹ̀ ọmọ Cameroon ni wọ́n tó gbọ́ bí mo yẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí sí ó ti lé 2 years kò sí fámìlì ìyá ẹ̀ gbogbo ọ̀nà wá sílé wa gbà tó wọ́n ń ṣe fàájì òjò ṣe gbẹ máa ń dápa sílẹ̀ nílé mi o kò sí kankan nù wọn àti ìyá ọmọ yìí gbogbo fámìlì ló wà lọ́dọ̀ yìí o èmi mo mú fámìlì ẹ̀ Dutch ni wọ́n èmi mo kó wọn sí London tó wá jẹ́ ìgbádùn London ọmọ yẹn ìyá ọmọ yìí lè mi meet tó lè ti fẹ́ yà ọmọ yìí tó dẹ̀ ní pé benefit wà nílùú yìí oríṣiríṣi benefit nílùú yìí gbogbo wọn wá kóra wọn wá láti Dutch Northern Ireland ọkùnrin wọn sílùú yìí kò sí kankan nínú wọn for over 2 years nsìn tó pè pé àwọn tẹ̀fẹ̀ bá wọn yìí sọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ gan kò pè pé fẹ́ bá wọn yìí sọ̀rọ̀ Karimo it happens like that mo ti fẹ́ sọ̀rọ̀ yìí fún ẹ nígbà tó ń ṣépè tó ń sọ nípa àbúrò ẹ ṣó ń gbọ́ òun nìyẹn ókè ọmọ yìí kọ́kọ́ bímọ ọkọ fún mi kó tó kàn òun ṣèbí last born mi lélẹ́yìn ó ṣàpé 11 years ètò wà Nàìjíríà olóò máa bímọ sílẹ̀ mo tẹ̀ tí mo sí Nàìjíríà first daughter mi ìyàwó tí mo kọ́ fẹ́ ọmọ tó kọ́ bí fún mi she's for ages 35 years old mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí 35 years old now kọ́ máa pe ọmọ yìí lóyìnbó lájọ wa ó kọ́ máa tẹ ìbéèrè àlàáfíà kọ́ máa yìí pé bóyá social service kan ó yìí fọ́ọ̀mù lórí kéèsì wáyé pé àwọn fẹ́ máa rí ọmọ yìí kí wọ́n pàdé wọn níbì kan bóyá bí once in a month it doesn't happen like that wọ́n ti wòye pé ọmọ yìí ìyà ò lè jẹ́ ebi ò lè pa á can you imagine that but mo wá jókòó mo wá wò ó sórí kò sí bí ọkùnrin ilé ayé tó bá ṣe wàhálà lórí ọmọkùnrin àti ọmọbìnrin ló lè san bàbá ọmọkùnrin ó sì máa ìyá ẹ̀ ló máa rántí kó tó rántí bàbá ìyá ẹ̀ ló máa fún lówó but I didn't take that mi ì ronú lọ síbẹ̀ gbogbo ẹni tó wà nílò òyìnbó ilé ó máa jẹ́ lẹ́sìn fún yín bàbá yín wà ń bẹ̀ o ìyá yín sì wà ń bẹ̀ bàbá máa báyọ̀ orí fóònù ìyá yín lè máa bàbá yín sọ̀rọ̀
kò sóbìnrin kan àbọ̀kùnrin kan tó máa pàgìrì láti sọ pé òun fẹ́ pé bàbá òun kó bàbá sọ̀rọ̀ lórí bẹ́ẹ̀ rán gbé fóònù mọ́mì mi. mo ń já àwọn èèyàn ní ṣẹ́kẹ́ṣẹ́ ni o. wọ́n ló bẹ̀rẹ̀ question lọ́wọ́ mi but I need to enlighten a lot of people. mo ní bẹ́ẹ̀ sọ bàbá mi àti ìyá mi ti kú. mo lọ ní December I was in Nigeria tó ti yẹ ìyá mi mo lọ ṣe remembrance fún. mo kàn mú bàbá mi mọ bàtọ́ ṣe prayer. Bàbá mi ti kú before ìyá mi náà. December ìyá mi kú. Ìjọ Christmas is about ìyá tí ìyá mi ti kú. Ìjọ Christmas yẹn ó bọ́ sí ìgbà tó ń ṣe ìtúnú àwẹ̀. Ó bọ́ sí kọ̀ọ̀kan náà papọ̀. It's about 25 years ago now. Ó bọ́ sí the same time. Tí ìyá mi kú ìjọ Christmas gbọ̀ngàn àlọ́ lábẹ̀ sí ní sunkún. Táwọn èèyàn gbàdúrà táwọn èèyàn ṣe iléyá yẹn ó bọ́ sí the same. Iléyá yẹn bọ́ sí the same time with Christmas and iléyá ń bà yẹn. About 25 years ago. Ọlọ́run bá wa ṣe ọmọkùnrin tẹ̀sán pé ìjìyà lórí ẹ̀. Ọlọ́run bá ṣe lọ́mọ tó máa sanjọ́. Ọlọ́run ti ṣe lórí ọmọ. Ọlọ́run bá wa ṣe lọ́mọ tó máa sanjọ́. Lẹ́yìn tí ọtí ẹ ti fi ṣe ayé léṣe báwo ló ṣe fẹ́ sanjọ́ yẹn? Ṣé mo kó máa dìde ní ìwọ̀n pé ìjẹun lórí ọ̀rọ̀? Kàrímọ́, I want to mo fẹ́ gbé ẹ lọ sí level kan lálẹ́ yìí. But some people they may not be thinking about that. Kí o máa ronú ọmọ kan kó tó gbàdúrà fúnra rẹ̀ kó tó tẹ́ kó fẹ́ jẹun kó tó bá fẹ́ ṣe bó ṣe wà yìí. Bó bá jẹ́ pé àwọn olómìnira wà wò pé òun kọ́lé sí Nàìjíríà owó kinní kan kí ló fẹ́ fi ilé yẹn ṣe kinní kan àwọn fámìlì ló kọ́lé fún àwọn ọmọ ẹgbẹ́ sọ́fẹ́ lọ Nàìjíríà ni ọjọ́ alẹ́ ẹ̀ ló ń sèwò owó fún. Tó gbọ́ ọmọ tó bá bí sí lóyìnbó tó bá yí lókè lọ sí Nàìjíríà tó bá tó táìmù yẹn tí appointment bá dé fún ẹ láti hospital àwọn náà máa pè é. Will you buy me ticket? Okay, I'll be coming. No, I'm free. Ọmọ ló máa sọ gbogbo àti òun yẹ pé òun máa wá because òun ní ticket òun ló bẹ́ẹ̀ ká lẹ́tà òun ní hospital appointment. Anyway, mo ti bá yín sọ but tó bá kọ wájú sí yín kẹta tó bá kẹ̀yìn sí yín kẹtí wà rọra yín pa. Àlàyé mi tó owó tó wọlé pọ̀ ti ṣe nǹkan tó wọlé fẹ́ ṣe pension ìlú lọ́gbà owó ó ti fowó invest sílẹ̀ already. Ilé tó wà Nàìjíríà yìí báwo lẹ ṣe mọ̀ pé báwo ṣe mọ̀ pé kí ló sí ilé tó wà Nàìjíríà yìí ṣe bọ́jọ́ wájú lẹ́kọ̀ọ́ fún retirement mi. Okay. Now ilé yẹn ń sìn bá live LD because I'm not living LD I'm going to be spend with you. You are not living healthy. You are not living a healthy lifestyle. We call it healthy lifestyle. You are not living, you may be eating good, fruits, good food, fruits and all that, even drinking water. But the amount of your alcohol consumption is questionable. You are talking about alcohol. Okay, thank you very much. Karimo, thank you very much. Thank you very much, Karimo. Thank you very much. Karimo, thank you very much. You have said it all. Karimo, you have said it all. You have said it all. People are listening to us. No. People only sorrow. What is your one? I want to tell you about this. My baby I want to tell you the smoking part. Okay. So the alcohol, alcohol. Let me say alcohol. No amount of alcohol is advisable anyways. Normally drink in moderation. No amount of it is advisable. But organs and organs have all manner of effects. Part of them is liver, kidneys, and it can result to another diagnosis due to tele. Shawari smoking, there is something we call COPD. So a lot of people who have COPD end up on oxygen for the rest of their life.
wọn nílé mi sókè wọn nílé mi sílẹ̀ àmì mo bí tẹ́tí ń ṣiṣẹ́ bóyá ẹ ti kí ọ ní ọgbọ̀n tẹ́ bá ráwọn láìpẹ́ ti láǹfààní láti ráwọn èèyàn nínú situation ẹ mọ̀ pé mímítà méjì kò sí nǹkan tó tó àlàáfíà náà ọlọ́run ọba ò dà yín láàmú ṣùgbọ́n owó tẹ mo understand it's called depression depression ni Karimo, Ọlọ́run àti ẹ̀ṣẹ̀. Yeah, I understand. Ọlọ́run àti ẹ̀ṣẹ̀. Karimo, let me just tell you this. Ọlọ́run àti ẹ̀ṣẹ̀. Bóyá ń bá mi sọ̀rọ̀ yìí sí. You are telling me about my life. But bóyá ń bá mi sọ̀rọ̀ nípa life mi. Ọlọ́run àti ẹ̀ṣẹ̀. Mo jẹ́ kí wọ́n sọ̀rọ̀ nǹkan fún ẹ. Nobody knows where you are going. Ó lè dàrú ọ̀la. Ó lè gbé bí mo ti gbé báyìí tí mo sì sí báyìí. Ọlọ́run bá lè gbẹ̀mí mi tó gbọ́ mi Mohbad tó kú tó mọ̀ fún màá kú lọ́jọ́ ẹ̀rin àsìkò ẹ̀ ló dé nobody knows when it's going tó bá ti yá náà nìyẹn wo bí Karimo a lot of people náà ṣe wàhálà nílé ayé ṣó ń gbọ́ wọ́n ṣe wàhálà nílé ayé wọn ò mú nǹkan kan báyìí. Obìnrin ló wá bẹ̀rẹ̀ sí ní jà fún ṣé báwọn fábílì ẹ̀gan wọn benefit nínú ẹ̀ ládùúgbò tèmi kọ́ létí tó yẹ pé mi mo ní street yẹn gan ọ̀bọ kan wà ó ti kú over 20 years ago ìyàwó ẹ̀ fámílì ẹ̀ wọn mọ̀ pé òun ló ra ilẹ̀ yẹn tó ń gbọ́ wọn mọ̀ pé òun ló ní ilẹ̀ yẹn ó ti já block ó ti já yẹ̀pẹ̀ ó ti já kòtà síbẹ̀ ó dẹ̀ kú ó sì wà ń bẹ̀ ni bàbá kan wá dé ó fẹ́ claim ẹ̀ àwọn fámílì ẹ̀ṣẹ́ ìmọ̀ yìí pé òun ló nílẹ̀ yẹn èyí tó ti kú for over ọtí mo sọ over 15 years ẹni ẹ ti kú Karimo tó bá máa jẹ́ téèyàn ló máa jẹ́ téèyàn torí gbogbo nǹkan lé ayé yìí àsìkò ṣì ń bọ̀ orí ọ̀fẹ́ ọlọ́run ọba ni ṣé bàbá Mohbad let's go back don't let that our all those things. Let me go back to about what brought us down today. Know you, know everybody that here is about justice for Mohbad. Lórí ọ̀rọ̀ Mohbad yẹn, ọ̀rọ̀ ẹ̀ le gan, mẹ́ta mo sọ o. Ṣó ti yẹ? Ṣé justice for Mohbad? Ọmọ ẹkùnrin ọmọ rí justice o, bò kì í ṣe túrọ̀ àwa táwọn ń pariwo ìlú wa fi ní justice. Bàbá ìbínú ṣá. Ó fẹ́ ìbínú ṣá. Ó fẹ́ ìbínú ṣá. Ọmọ fọlọ́bàjẹ́ lẹ́gbẹ̀ẹ́ ọmọ ìlú kọ́tọ́ fún jẹ́ mo sáré ẹ̀kọ́ yẹn náà mo ní ọkọ mọ̀ ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ àbọ̀dẹ̀ yóò ṣàdúrà fún ẹ. Mo fọlọ́bàjẹ́ lẹ́yìn fún ẹ. You gave me a lot of things about life. Torí gbogbo tí mo ṣe yìí, Karimo, the stage is coming. Nǹkan fúnra mi gan, máa reduce, máa filẹ̀. Kò tí kan tí mo náwó lé lórí tó ti yẹ hòtẹ́ẹ̀lì tí mo ń kọ́ sí Nàìjíríà yẹn oníkan mo náwó lórí tí àwọn problem mi tó bá ti pé bíi 5, 6 gbogbo tí mo mú mi lè máa mú mọ́ gbogbo yẹn máa ro hòtẹ́ẹ̀lì nìkan dé wà lọ́kàn mi nísìn ṣùgbọ́n sọ pé mo ní mo ra ilé kan ìyàwó mi kan fi ṣe poultry ilé yẹn mo fọ́ foundation wọ́n ti gbé dókè mo kàn stop ẹ̀ ní ilé tó àlẹ́gbẹ̀ẹ́ mi gangan bàbá yẹn gangan kan tí mo ṣe ra ilé yẹn àwùjọ bàbá yẹn gba lára ilẹ̀ mi ó fi ògùn ó fi bá mi tàgbà yẹn kan tó yẹ kí n gan fúnra mi ti rìn nìyẹn but I thank God for today ilẹ̀ yẹn mo tún wá gbalẹ̀ mi mo wá ra bẹ̀ yẹn mo gbalẹ̀ mi padà pẹ̀sẹ̀ bàbá yẹn kú àwọn ọmọ ẹ̀fẹ́ mo wá ra bẹ̀ yẹn lọ́wọ́ àwọn ọmọ ẹ̀ mo wá fọ àwọn oníwàásù náà kọ́ síbẹ̀ mo fẹ́ kọ́ mansion síbẹ̀ ni but don't let me talk mo tó sọ lẹ́ẹ̀kan yẹn mo kàn ń wo ọmọ ọba lè mi kọ́lọ̀ bèrè mi oníkòròdú ló ti wá Ṣàgámù ló ní Kòròdú ó kó Ṣàgámù ní Kòròdú ọmọ ọba Ṣàgámù ọmọ ọba Àkárìgbò lè mi Àkárìgbò of Lemon Land Kòròdú ń pariwo yẹn Lagos State kọ́ gbà lọ́wọ́ Ṣàgámù is from gbogbo ẹ̀ tó máa gbé ní Kòròdú yàtọ̀ sálẹ̀jò ọmọ Ṣàgámù ni wọ́n.
tó ti yẹ ẹgbà tó dákọ̀ Beckham mo kàn dákọ̀ yàn márùn lásán fún ó lẹ̀ ti dàrú ni àwọn ọ̀gá wọn ní Beckham lèmi dárúkọ fún yàn mo tún ṣe mo ní kó fọ́tò mi wọ̀n àwọn tó ń tí mo fi àwọn yẹn kan wọ́n máa dọ̀bálẹ̀ fẹ́mi ni wọ́n máa ṣe bàbá yìí ni ọ̀pọ̀ I don't want to go to that level just don't àwọn wá justice kí ìlú wa ìlú táwa ti wá káwa há sínú ìgbèkùn nílùú òyìnbó tó yìnbó lù wá àti ẹrú káwa dé ìlú wa kí ìlú wa gan kó tòrò làwa ń jà fún but forget that one ọ̀rọ̀ táwa ń sọ lọ let me just come back to it kó bá lè mọ̀ yín pé àwa méjèèjì we are not compatible èmi mọ ọtí òun ti mu gbó ó ti mu drug àwa compatible rárá. If I'm making sense mo wá bèèrè náà pé sọ pé mo bèèrè náà pé ṣé ọ̀rọ̀ tí mo sọ ṣé kò make sense ọ̀rọ̀ tó ń sọ a lot of people mo kàn rí comment yẹn a lot of people are talking about him because kò mọ nǹkan tó ń sọ ọmọdé kò tó mo fọlọ́ba ṣẹlẹ̀ ìfẹ́ kò tọ́ àkọ́bí mi mo ní ká pàdé níbì kan lọ́la ibi iṣẹ́ mo wà yìí bẹ́ẹ̀ tí mo bọ́ láti airport mo fọlọ́ba ṣẹlẹ̀ ìfún ẹ ọmọ mi ò sí bí náà mo máa ṣe lálẹ́ yìí èyí ni mo dé náà èyí ni mo dé láti Nàìjíríà a week mo kọ́ lọ lò a week lásán mo lò ibi iṣẹ́ mo wà yìí I'm going home tomorrow ọ̀la Monday àwọn tó máa ṣiṣẹ́ lọ́la àwọn máa bá mi bí lọ́la máa dúró dè wọ́n mo lè kó bí bá bí 10-12 lọ́la kí gbogbo ìwé pé gbogbo wọn ti I can go home and sleep ìbára la ní ilé iṣẹ́ wa mi iṣẹ́ pẹ̀lú under anybody Karimo I'm telling you now àwọn kan wà tó wà ní London yìí tó ń mọ̀ jẹ́ pé èmi gan mo ń fún wọn níṣẹ́ ṣé èèyàn kan sọ tí mo bèrè tí mo sọ fún ìyẹn sì kéré ìyẹn ọmọdé mo lè pè alálẹ̀ yìí sórí second phone yìí ìyẹn kan náà wà lórí fóònù mo fẹ́ kó padà sórí fóònù kí wọ́n pe ṣokoládé tó jẹ́ pé òun gbogbo ló wà ní Beckham yẹn tó yìí ní Beckham lọ́wọ́ báyìí bí Naamani ṣe ní Beckham yẹn ní ṣokoládé ṣe ní Beckham máa pè é ó máa gbé bá ọgbọ́n sàṣàṣà ló máa dáhùn fún mo fọlọ́ba ṣe lẹ́yìn fún yín but I don't want to bring myself to that level mo sọ mi náà wọ́n máa jẹ́ mo níbi tí wọ́n pàdé ẹ̀ wọ́n máa jẹ́ bọ̀ ibi ẹ̀kọ́ náà máa jẹ́ sí mo fọlọ́ba ṣe lẹ́yìn fún ẹ tó bá yẹ wà lórí gbogbo padà wá mo máa pè ṣògo máa tẹ̀ pé sórí fídíò kọ̀ tó ń lọ máa gbọ́ èèyàn márùn-ún kọ̀ dárúkọ fún Beckham ó fọ́ ni orí ẹ̀ ti dàrú ni. No, forget it. Now, Karimo, thank you very, very much. You see, what brings us down here is about just for Mohbad. Now, what kills Mohbad? Not what brought us down. Adewangu, okay, nígbà táwa àkọ́tọ́ kí ló pa Mohbad? Bàbá yìí dẹ̀ sọ ọ̀rọ̀ lóríṣiríṣi, which people that don't follow it, they started fighting. Okay, but tó kan ọ̀rọ̀ Ògún, bàbá jáde, ó ló fẹ́ mọ ẹni tó ní ọmọ. Ògún ló fa kò tí bàbá fẹ́ mọ nǹkan tó mọ ọmọ òun. Ṣó ti yẹ? Karimo, what killed Mohbad? You fight on that one. All the evidence that supposed to be out, bàbá yẹn pa náà gbọ́ evidence yìí. Ó ló support Wunmi, ó support family ẹ̀ náà. Ògún yẹn ló ń jà fún. Okay, àti wave yẹn out. Karimo, if anybody is saying wípé o mọ ikú tó pa Mohbad o sọ mo support ẹ tí to 24 hours máa sọ fún ẹ tí mo support ẹ because òun gbé wa dé àwọn ibì kankan fún wa ní ṣé àwọn tó wà nílé ṣé wọn lè jáde wá sọ fún wa pé nǹkan báyìí ló pa Mohbad ṣé wọn tó wà nílẹ̀ Amẹ́ríkà ló máa jáde wá sọ pé nǹkan báyìí ló pa Mohbad wọn ò jà sí gbogbo yẹn wọn wà against ẹ kọ́lé ṣe láàrin wa àtàbúrò ẹ àti ìyá yín o no that's your family problem but òun gbé wa dé àwọn ibì kankan àwọn èèyàn kan ọpọlọ wọn ó ti lọ ó bọ́ sẹ́yìn wọ́n wá lọ sí dọ́tọ̀ wọ́n lọ máa sọ̀rọ̀ a lot of things ṣé wọ́n ló máa jáde tó máa sọ pé wọ́n lù pa ní o Wùmí ló gún o kíní kan you will never say that rẹ́kà ló wà náà ṣé wà lé ni ṣùgbọ́n ó pè ẹ́ ni o lè gbọ́ pé nǹkan báyìí ló pa you are not the one to say it out àwọn tó wà nílé ẹ̀ gangan ọ̀nà kàtàkù pẹ̀lú wọn but àwọn èèyàn tó jẹ́ èèyàn ti Wùmí wọ́n máa sọ pé Karimo ó sọ kọ́ báyìí ṣé o kò lè sọ ọkọ tó pọ́n gbọ́n lọ jáde
tó ló máa sọ ni ẹ jẹ́ ká lọ́pọlọ wa náà à ń ṣọmọdé náà. Are you listening? Karimo, that's number one. Number two, we're going to fly. We're going to sorrow you. But the fair justice ni, but woman be a trabaye gidi. Okay, so lately about 5 days ago, 6 days ago, to so you pay, one be wine. What is all wine? To pay bill. Listen, one just so yeah, but so don't be wine that day. But then you saw on the platform supervise. No, that was it. I pay. Oh, check it out. What kind of wine? We pay a little bit. That's it. Oh, son now. God will know me a bit. Gbogbo ẹ ló ẹ tó gbé wáyé lọ ó ti gbé wáyé lọ ọlọ́pàá tó gbé wáyé fún ẹ gẹ́gẹ́ ló ti jà gbogbo torí nǹkan tó fi ń takú ẹ gangan èmi sọ fún ẹ èmi sọ fún ọ. mo ti sọ ní gbogbo sọ 2024 bẹ́ẹ̀ bá gbọ́ lẹ́nu. ó sọ pé wọ́n gbé wáyé lọ yẹ ọkọ ó sọ àwọn tó gbé wáyé lọ ó dẹ̀ sọ ọlọ́pàá tó gbé wáyé lọ fún ó sọ ṣé nígbà tó ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ tí ó gbọ́dọ̀ ti dàrú tán ló ṣe wá jáde ló ṣe wá sọ pé ẹni báyìí ṣé ẹni ẹ ṣé wo bá sọ pé ókè ó ṣe gbé ṣáàtì. mo ní mo sọ mo dáhùn ẹ̀ríkè gbogbo ẹ̀ ni mo ṣe ẹ̀ bá gbọ́ ni kẹ́ máa gbọ́ even wine yẹn gan mo send picture wine yẹn sí olórí ẹbí ó wà lọ olórí ẹbí I send it to him 2024. Are you serious? You're going to meet? Okay, one meeting. Gbogbo ẹ̀ ni mo ti ṣe 2024 mo tún send picture wine mo send ẹ̀ sí olórí ẹbí. Anyway, Karimo, if people are saying that we are not looking for justice, àbúrò kìnìún ẹ̀gbọ́n wùmí ni ẹ o kìnìún kan ni ẹ o, but the only thing I can with my own brain o mi sọ pé tẹnu mi o tó ti yẹ Karimo kò tó pa Mohbad o kò jáde láti sọ leave that story ó ń sọ àwọn kankan kẹ́yẹ ká fi jà but sórí ó ti ń yá àwọn èèyàn gangan sìn government who are the government ètò jáde síta tó wá ń pariwo lórí kínní wọn ọmọkùnrin gbogbo lọ́yẹ kọ́kọ́ front gbogbo tó ṣẹlẹ̀ kó tó kọ́ Nàìjíríà ọmọkùnrin gbogbo lọ́kọ́ kó rọ̀ wọn jáde wọ́n pínra wọn kákàkiri all Nàìjíríà ìwọ ó yà má lọ Ìbàdàn ìwọ lọ sọ nípa Mohbad kí gbogbo kàṣẹ rálì wọ́n jáde wọ́n pariwo ń bí ìpéyàn kan òrí ọ̀kan lórí platform wọ́n ránṣẹ́ ní owó gbótọ́ ń fún ni èlé ń pa iṣẹ́ wo ló léyìí ṣe as you see him is he responsible to be holding kó máa iṣẹ́ kan níbì kan yeah but àwọn èèyàn ọpọlọ wọn ò débẹ̀ ọ̀rọ̀ tó ń sọ jáde lórí platform wò náà fi ń hùwà ìpè bìkọ́ sórí ẹlòmíì wà social media ó ti gba gbogbo ilé ayé ẹ̀ ó fi ń hùwà ìsọkọ ẹ̀gbọ́n nínú ilé I'm telling you ẹlòmíì wà jẹ́ pé social media ọkọ̀ ní social media yẹ́rẹ́ ẹlòmíì drive lọ lórí social media olóbìnrin kan ọkọ̀ pé ó ti bìlí pọ̀ kọ́ òun pé ń ṣe nìyẹn that is what destroy this life. Now sórí nǹkan tó pa Mohbad à ń wá àti rí but family ẹ̀ wọ́n mọ ikú tó pa Mohbad àwa tí wọ́n ké pè wípé ọmọ yìí ó kú ó lọ sí show ó lọ kọrin wọ́n gbé jáde wọ́n fi ọwọ́ ẹ̀ show nínú kínní bàbá Mohbad wọ́n ẹ̀ bá àmọ́ ẹ̀ òun gòkè òun padà wọ́n pè òun padà pé ọmọ wà lábẹ́ staircase tó ti yẹ òun rẹ́ jẹ́ ìyàwó àbúrò torí gbogbo yẹn let me just tell you this today they are playing on our intelligence. If they say it out, ìjọba ìlú, it may take it or not, but only because wọ́n lè gbígbà tí wọ́n fi lè rí justice. Bàbá Mohbad ó lọ sí ọ̀dọ̀ máa tó àlẹ́ Abẹ́òkúta yìí ẹ̀mí ní Ìbàdàn yìí ó parọ́ fún un. Ó lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ìrọ́nà ló bá débẹ̀. Ó lọ sọ́dọ̀ Kish Radio kò sòótọ́. Nísìnyí ó ṣe wá padà nísìnyí nígbà tó náà kẹ mọ́bì kan tíyàwó ọmọ ẹ kó ní kó máa bẹ̀bẹ̀ ìyàwó ọmọ ẹ ti sọ ẹ́ di sí pass ó ti tẹ̀ ẹ́ mọ́lẹ̀ ẹ gbàgbé yín pé àwọn kan wà lẹ́yìn ọ̀rọ̀ yìí ẹ gbàgbé
jẹ́ ká sọ tọrọ fúnra wa ìyàwó ọmọ ẹ̀ ó ti sọ ẹ́ di sípàs because wọ́n gan fúnra ara ẹ̀ you don't want the truth Adéyọ̀mí ó lọ sí ilé yẹn ó yẹ mọ́lọ́pàá lọ tọ́dẹ̀ ò ní fídíò kó tá a sọ ìkìlọ̀ màmá sọ nígbà tó bá wọlé àwọn tó bá nínú ilé kó tá a sọ ìkìlọ̀ màmá sọ bàbá báyìí ló paná iṣẹ́ yẹn wọn àti olórí burúkú tó wà l'Amẹ́ríkà nǹkan tá a sọ ìkìlọ̀ màmá sọ bọ̀ nígbà tó ti rí báyìí I just plead to people Ọlọ́run ọba lè fún my injustice Ọlọ́run ọba never you put your brain ẹlòmíì ti ya wèrè lórí ọ̀tá à ń sọ yìí tó yẹ pé wà ní òmù mi bá sọ̀rọ̀ yìí ẹlòmíì wọ́n ṣe discharge láti 2 years ago yẹn Karimo I have to be honest with you today lórí ọjọ́ tí fún Mohbad a lot of people ẹlòmíì ti wọ mental problem ló ti yẹ èmi gan fún àmì wọ mental o bọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló dá a padà ló dá mi padà o I don't know about anybody tó fún wa ní 3 months nígbà yẹn àbí 2 months bẹ́ẹ̀ mo ti wá relax because mi ń sùn orí láì máa ń wà I have to be honest with you a lot of people can make it like that tó jẹ́ pé wọ́n ti wọ mental problem lórí kéèsì ṣáwa lábẹ́ ọmọ ni ṣé ọmọ wa ni ṣé family wa ni àwọn tó ní family gan ń gbádùn ayé wọn wọ́n dúbò wọ́n jẹ bẹbẹ sí wọ́n ṣe gbẹ. Why are you stressing your life? Why are you disturbing your brain on top of weight? On top of what? Nothing. Now, Karimo, sori wọ́n ti dá gbogbo ẹ̀ gangan. Bàbá yìí máa fẹ́ kí bàbá yìí sọ̀rọ̀ ọ̀bọ̀ mo fẹ́ bá sọ̀rọ̀ kí bàbá yìí tó sọ̀rọ̀. Karimo, wọ́n ti dọ́ta lẹ̀ gangan láàrin ìwọ àti mọ́ọ̀mí ẹ̀ àbúrò ẹ̀ àwọn àbúrò ẹ̀ méjèèjì àtọkùnrin òun ní àbúrò tó tẹ̀lé ọkùnrin ni òmìnira last tó ti yẹ ọ̀tá ti wà lẹ́ẹ̀kan. What I want you to do for me my friend lady just don't be going to any platform to defend anything please relax yourself ṣọlá àwọn abẹ́rẹ́ méjèèjì yẹn wọ́n sì máa padà wá bẹ̀rẹ̀ because ẹ tó bá wà lórí òótọ́ láyé yìí ẹ kò pàdánù tó bá jẹ́ pé irọ́ ló wà lórí ẹ o nìkan ni Karimo I'm telling you the truth today because the way you are tó ń kọ́ sí i sórí àgbègbè tó ń ṣe yẹn àwọn kọ́ lórí pẹ́pẹ́ tó yẹ pé olúgbòhùn náà ń pè é pé sọ̀rọ̀ ló ń ṣẹlẹ̀. ẹ̀ríkè èpè àgbọ̀nrí tí ń jà kínní kan ẹ̀fẹ̀ pè yẹn lẹ̀ ẹ̀yin náà sọ kankan lẹ́ẹ̀kan. èpè àgbọ̀nrí èpè tó bá jẹ́ pé mo wà lórí òkú. pé ìwọ àgbọ̀nrí pé àṣẹ àwọn obìnrin ti rìn. èpè àgbọ̀nrí fẹ́ kó pẹ̀rọ̀ ẹ délẹ̀ èpè àgbọ̀nrí àbíkọ́ ọkọ̀ ọ̀tẹ̀ ó fi pé ìwọ àgbọ̀nrí ó fi ṣe àṣẹ Karimo mo bèrè lẹ́nu ọmọbìnrin ti rìn. ẹ jẹ́ kó máa ṣe ìpè lọ. ọmọbìnrin ti rìn ó ti rìn. ìpè tèmi náà bá dẹ̀ pinnu ara mi ṣe. ìpè àgbọ̀nrí torí tó mọ̀ pé ìwọ àgbọ̀nrí yẹn kan ló fi ṣe àṣẹ. àbí tí bá ṣe lórí òkú ìjà. mo bẹ̀rù ẹlẹ́nu ọkùnrin ni ẹ́ oṣooṣobìnrin. ta ló gbé ẹ débẹ̀. orúkọ ọmọ àtìgbà àgbọ̀nrín ló ń pè ọmọ àlè èpè àgbọ̀nrín olórí burúkú gbogbo èèyàn gbọ́ àgbọ̀nrín níwẹ̀ gbọ́ olùsì ọ̀rẹ́ rẹ́rùn ló burúkú. wọ́n gbọ́ ayíjà yẹn máa sọ̀rọ̀. Karimo mi láti ọkọ ṣọ́rọ̀ tó sọ lálẹ́ yìí wà látàlá yìí ìyá mi ni ẹ́ Ọlọ́run ọmọ àgbà ni ẹ́ o àgbọ̀nrí tó ọ̀dà kan ẹ̀ ìwọ ẹ̀ ló fi ṣàṣẹ. bẹ́ẹ̀ni ìwọ ẹ̀
ìwọ ẹ̀ lọ́dún ìwọ àgbọ̀n ní lọ́bí ṣàṣẹ. bẹ́ẹ̀ bẹ́ẹ̀. ọ̀rọ̀ tó kọjú ìwọ tó kọ gbẹ́mídé lálẹ́ yìí mo bẹ̀rù ẹ ọlọ́run bá mo bẹ̀rù ẹ ọlọ́run ọmọ àgbà ní ẹ kàrí mọ́ let's just keep quiet màmí ìtara mi. àgbàlagbà ló tọ́ mi àárín àwọn àgbàlagbà dẹ ni mo dàgbà sí. ọmọ àgbà ní ẹ. ìwọ àgbọ̀nrín òun gbọ́ pọ̀láṣẹ́ wọ́n máa pè irú ẹ̀ sínú mo ní London ní London. ṣé mọ̀ pé kán tó pa àgbọ̀nrín fún rẹ̀ gangan ó láwọn ètùtù tó gbọ́dọ̀ ṣe. confam àdìmọ́ ní jọ́ni ìwọ ya gangan fẹ́ gbẹ́jẹ fún bàbá tó mọ̀ sọ yẹn bàbá yẹn ó dùn mí bọ́dẹ̀ ìsálọ ni wà láìtàlà yóò pé mò ń ṣàbí gbogbo tó ń sọ ìwọ yẹn wà wájú báyìí mò ń ṣàmì sí ó dẹ̀ máa bá a ni ó máa bá a. ìsìlẹ́yìn ó máa ké kù ní eléyìí ò ń sọ̀rọ̀ òde òdìgbà tó bá ṣògùn tó bá súnmọ́ wọn àgbà tó gbọ́ báwọn àgbà ṣe sọ̀rọ̀ wà á ní làákà ìwà ọmọ Yorùbá yékéyéké. eléyìí ẹ̀ ṣe pé èèyàn ń ṣògùn oògùn báwò orí ẹ̀ ìwọ ọmọ Indomie stable sàbíkí lọ́wọ́ ọ̀dẹ̀ à ń sọ̀jìlẹ̀ Yorùbá à ń sọ̀jìlẹ̀ Yorùbá ó ní oògùn ní kí ni ọ̀dẹ̀. Àjẹ́ kílè ìyá àgbọ̀nrín kílè lè sọ yìí kò mọ̀ yé mi apá àjẹ́ ẹ̀ṣẹ̀ ìyá àgbọ̀nrín ta ló sọ̀rọ̀ yìí náà ọmọ Àtìbà ọmọ àgbà náà nìwọ náà apá ọmọ àjẹ́ náà ni ìwé ọgán ní iṣẹ́ gangan. ìwọ tó fẹ́ lọ pàgbìnrin lóru o mọ̀ pé láti ṣiṣẹ́ àwọn ọdẹ náà pàgbìnrin o mọ nǹkan tó máa ti bọ kó tó kúrò nílé láti lọ pàgbìnrin. tó bá pa tán gan pàápàá ẹni tó bá gbọ́dọ̀ máa lọ sílé lẹ́sẹ̀kẹsẹ̀ kó máa lọ ní kó lọ ṣe. agbọ̀nrín èèyàn gbọ́dọ̀ làgbìnrin náà. ó ní èèyàn ní. èèyàn làgbìnrin. ó ní nǹkan tó gbọ́dọ̀ ṣe láti wá pa tán ọdẹ yẹn gbọ́dọ̀ máa lọ ní kó lọ ṣe ètùtù lẹ́sẹ̀kẹsẹ̀. bẹ́ẹ̀ni ọ̀ndẹ́dẹ́ pàgbọ̀nrín. ìwú ẹ̀ báyìí ìwú ẹ̀ wò fọ̀rọ̀ lẹ̀ tó ń wá ìwú ẹ̀ gidi ni èyí tó fẹ́ẹ́ rà wọ́n ìgbà tí wọ́n sójà lọ bàbá mi ti ṣe iṣẹ́ yẹn fún mi mo ti ṣe sójà rí o kàdébọ̀ ẹ̀ báyìí kì í sọ débẹ̀ ìjọsìn báyìí kì í sọ̀rọ̀ mi débẹ̀. I'm one of the first intake Nigeria National Guard ẹ lọ wo yá yẹn ayé Babangida first intake ni mi Nigeria National Guard. I was first intake Nigeria National Guard. Because mo tí wọ́n tẹ̀ mọ̀ nǹkan tó pè ní National Guard ní Nàìjíríà ni àwa yìí ní first intake Nigeria National Guard. Kọ́ wo yíyá yẹn ayé Babangida ni. That is story lẹ̀. This is so much. I was one of them first intake Nigeria National Guard. Mo lọ láti Ogun State ni. Nọ́mbà mi gbogbo ẹ̀ ṣì wà lọ́wọ́ mi tí dọ̀là. Gbogbo uniform báyìí mo dáná ìyá mi gan ló dáná tó sún ṣé ìbọn kan gbé fún yín fẹ́ máa pa èèyàn ní àbí fẹ́ máa ẹran ló fẹ́ máa pa ní wíkẹ́ kan èèyàn lọ gbé bọ́ọ̀yìn fún ìyá mi sún. Oh, don't let us go to that level. wọ́n á sọ olóòrí mi ní platform àwọn ohun èmi ń kọ́ gbèsò kò ní sóríire láyé. Ọmọ tí bá tọ̀ kan lálẹ́ ìfọ̀bọ ọmọkùnrin ọba yẹn kì í ṣe nǹkan tó ń jẹ ló ń wà wọn kì í ṣe àwọn tí bá ti wá débì kan ọlọ́run ti gbàdúrà ti wà agbọ́dọ̀ bá tọmọ ìdàdá jẹ́ èpè tó ń ṣẹ́ fún yẹn mò ń ṣàmì fún mi orí ẹ̀ ló ń lọ orí ẹ̀ ni ó ti dọ̀dọ̀ orí ẹ̀ ló ń lọ ọlọ́run ọba mọ̀ ṣọ́ kó fẹ́ ní ara ẹ̀ ṣépè fún ara rẹ̀ ìwọ ni ṣépè fún. Kàrímọ́ ọ̀dọ́ ìgbò àgbà òkè lọ́dọ̀ tí yín bí abẹ́rẹ́ rẹ̀ lẹ́lẹ́wọ̀n. Kàrímọ́, what do you think that how do we get justice?
how do we get justice please mo fẹ́ mọ báyìí lè get justice yẹn sì pẹ̀lú kan tó ṣẹlẹ̀ yìí. Sọ wọn pé ọmọdé méjì lágbàlagbà náà rédíò rédíò máa ti sábà. bẹ́ẹ̀ ọ̀rọ̀ dẹ̀ ti di àfisùúrù. jẹ́ kí n kọ́ ti kámẹ́rà ẹ̀ ok mo fẹ́ gbọ́ jẹ́ ká máa sọ̀rọ̀ lórí mo fẹ́ gbé kámẹ́rà ẹ̀ kúrò. ọ̀rọ̀ ti di àfisùúrù bẹ́ẹ̀ àfisùúrù lẹ́yìn tó wà nílẹ̀. ok pẹ̀lú kan tó wà lẹ́yìn sí kí ni kan báwo lè ṣe lè balẹ̀ gbé àlèkẹ́ jọ́sìn nǹkan tí gbogbo ohun tó ń pariwo wípé omi sọ pé bàbá mo bá lè gbẹ o ẹ ká gbẹ gbogbo wọn yìí jọjọ lọ́jọ́ bọ̀ bá àlèkẹ́ justice nìkan là ń wá báyìí. ìyẹn ló ní bàbá Mohbad ló ní ìyẹn ló ní bàbá Mohbad náà ló dẹ̀ ní nǹkan tó bá dẹ̀ ní olówó ló lè fẹ́ rú ẹ̀ ṣe. ta ló lówó. àwọn méjèèjì náà jọ lè rí lọ́jọ́ dé ibi olówó. ọdún bá wọn olówó ló lè fẹ́ rú ẹ̀ ṣe. ó ń lọ́jà yìí. Really? So nísìnyí, are you telling me that wọ́n ní ṣe DNA àbí àmàlẹ́jẹ́ àbí àlèrè? Hello? Mo ní ìsìn sọ fún mi pé àmàlẹ́ justice yẹn àbálẹ̀rí justice àbálẹ̀ DNA àbálẹ̀rí DNA. Hello? Mi ìgbọ́jà ẹ̀ bá mi tún sọ. Mo ní pé òun sọ fún mi sí pé àrí justice àbálẹ̀ àní bẹ́jọ́sì àbẹ́jọ́sì tó máa ṣe DNA àbálẹ̀ wọn ní ṣe DNA. Ẹ̀rín kí gbogbo àjọ wà lórí ayélujára àjọ ń wo bó ṣe ń lọ ni. Àbí bẹ́ẹ̀ kọ́ àjọ wa ń bí náà ni. Bọ̀ kí ló ń jẹ́ pé Kàrímọ́ jọjọ́ Ọlọ́run kí ló ń gbé for the past 2 years mo fẹ́ ṣe just kò fẹ́ ṣe DNA kí ló ṣẹlẹ̀ àbí kò ń post ẹ̀ kó gbé lọ sí court kó ṣe kíní kan kí ló ṣẹlẹ̀ pẹ̀tọ́ mọ̀ pé Wùmí Mohbad ló ní ọmọ. wọ́n dà pé àwọn àpọ̀kọ̀já yẹn ní abèrè question lọ́wọ́. ok jọ̀ṣọ́ wọn lè wọ́n sókè kí n bèrè question yẹn lọ́wọ́. Èmi mọ́dítọ̀ ni mo máa gbé wọn òkè. Mo bá lè wọ́n ní consent request o. Mọ́dítọ̀ ni mo máa gbé wọn lé. Bàbá yóò ti sùn máa gbé wọn lé. Àwọn ní custodian ní so àwọn náà lè fún wa lẹ́sìn. Àwọn náà lè fún wa ní exam. Àwọn náà lè fún wa ní result kò tá à ń béèrè fún. Yé Olúwa. Mi lọ sí àdìjọ ayé. Ayé yìí. Báyìí kì í kọrin lálẹ́ yìí. Olúwa ò ṣé o, Olúwa ò ṣé o, Olúwa ò ṣé o, Olúwa ò ṣé o. Ṣé o mọ̀ yín pé Kàrímọ́? Ẹ̀lú Kàrímọ́? Kàrímọ́? Mo ń jẹ́ yín ní gbèjògbèjọ, ń jẹ́ pé ayé. Ok, ṣé o mọ̀ yín pé àwọn ọkùnrin nílé ayé yìí wọ́n ti ń ṣèjọ orúkọ tó fi ra lé sórúkọ ìyá wọn gan sórúkọ àbúrò wọn gan lóko tó ṣẹlẹ̀ lórí ọjọ́ tó kàn bá ṣe pé wọ́n ti ń wo nǹkan tíyàwó wọn ń ṣe ṣe pé wọn báyàwó sọ wọn kàn ó pé ẹni báyìí báyìí ló support wọn ní sọ wọn kàn ó wọ́n ti ń ṣèjọ orúkọ tó rà sí inú ilé gan gbogbo ìyá ẹlẹ́yà tó rí ó sì máa dégbé ó sì máa rí sọ́ọ̀tì ẹ̀ ẹlòmíì ti ṣèjọ orúkọ yẹn sórúkọ àbúrò ẹ̀ sórúkọ ìyá ẹ̀ gan tó bá ti jẹ́ pé ọkùnrin yẹn kú àbí ọkùnrin yẹn fẹ́ dà ìfọ́ọ̀sì ẹ̀ kíní kankan ló mọ̀ pé bóyá ọkùnrin ló nílé tó fẹ́ gbà ọkùnrin pé orúkọ àbúrò ẹ̀ ló wà lórí ilé ṣé kò wá tán wọn ò mọ nǹkan kan mo já ẹ débẹ̀ lálẹ́ yìí lọ́rọ̀ ọjọ́ tí mo bá dì tó ẹlòmíì ọkùnrin níwọ̀n jẹ́ pé wọ́n wà lórí pílátọ́ọ̀mù yìí jẹ́ pé òun wá sókè rárá jẹ́ pé ọkọ̀ mọ̀ pọ̀kọ̀ tó ń ṣẹlẹ̀
ó dẹ̀ ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó dẹ̀ máa rí ìyàwó wọn náà bẹ́ẹ̀. Ìwọ sọ bá ti wù mí ó pọkọ wọn ni wọ́n fẹ́ mẹ́ni tó bímọ tó lọ mọ́ ọ̀nà sọpọ́tì ìyàwó wọn ò dẹ̀ mọ nǹkan tí ọkùnrin yẹn àìmọye wọn mo já ẹ̀tọ́ lálẹ́ yìí mo já àwọn èèyàn tó wà lórí pápọ̀ mi lálẹ́ yìí mo já àwọn tán ni nílùú òyìnbó ilé tó ń gbé pẹ̀lú ìyàwó wọn. ṣé mọ̀ pé gbogbo ilé ìlú òyìnbó náà kọ́ ló ń jẹ́ pọ́kùnrin ló ń ra àwọn obìnrin míì náà control properties ń bí báyìí lórúkọ wọn ẹlòmíì náà dẹ̀ ra ohun àtọ́pọ̀ ẹ̀ tó dẹ̀ pé ìyàwó ló máa ní. My sister. Tóbìnrin bá ra property nílùú yìí, ó sì bá lọ́kọ̀ ìjáde kó nílé ẹ̀. Ó sì bá lọ́kọ̀ ìjáde kó nílé ẹ̀. Obìnrin tó bá ra property kí ni kíwé. Ó náà ló ń sọ fún ẹ pé tí obìnrin bá ra property nílùú yìí, tó bọ́kọ̀ ìsìnkú ẹ̀, ó sì máa lọ́kọ̀ ẹ̀kọ́ nílé ẹ̀. Àbí tí ìyá ṣorúkọ tiẹ̀ ní kò fi ṣàbí tí ṣé mo pé tóbìnrin bá ra property tó bá lè kúrò bẹ̀ ṣe sọ. Ṣàǹkì tó bá máa pín ogún yẹn náà wọ́n jọ máa Kàrímọ́. Ọjọ́ máa pín náà ni. Kàrímọ́ jẹ́ wá já ẹ̀. Ó ṣe wà bọ́kùnrin náà lọ. Kàrímọ́ jẹ́ wá já ẹ̀. Pẹ́pẹ́ ló ti lọ bí ẹ sọ níbẹ̀ fún ẹ. Kàrímọ́ jẹ́ sọ níbẹ̀ fún ẹ. Kàrímọ́ ní kó jẹ́ sọ níbẹ̀ fún ẹ ní sùúrù. Onítọ́jọ́ pé obìnrin ló ra property tó forúkọ ọkọ ẹ̀ sí. Àbúrò kọjá tó bèrè lọ́wọ́ mi nìyà bí ṣe bẹ́ẹ̀. Hello. O ní tí o bá ra property. Yẹ tó bá forúkọ ọkọ ẹ̀ sí. Tó jáwọn lọ nílé. Orúkọ ta ló yẹ káwọn obìnrin yẹn fi sórí ilé yẹn. Thank you very much. Òbí ṣe mọ̀ pé tán bá jà obìnrin yẹn máa pín ọkùnrin yẹn nínú property yẹn ṣe mọ̀ bẹ́ẹ̀ ṣá. Kàrímọ́. Mo fẹ́ gbọ́ mi. Tí obìnrin bá ra property obìnrin kọ́ṣọ̀ lọ́wọ́ mi jẹ́ kí n dá ẹ lóhùn. O ti láti máa fi kọ́ṣọ̀ bèrè kọ́ṣọ̀ lọ́wọ́ mi. Tí obìnrin bá ra property sí ìlú yìí tó bá forúkọ ọkọ ẹ̀ sí. Ṣé o ń gbọ́? Now obìnrin gan ló ní property yẹn. Tí ọkùnrin bá ra property nílùú yìí. Ta ló ní property yẹn? Balẹ̀ pé. Obìnrin ló ní property yẹn. Obìnrin ló ní bọ̀ tó bá separate nǹkan báwo lọ ṣe máa pín fún wọn. Thank you very much. Ọ̀ká mi lè jẹ́ ibẹ̀ náà mo fẹ́ gbé ẹ dé ibẹ̀ mo fẹ́ gbé ẹ dé. Ibẹ̀ mo fẹ́ gbé ẹ dé lálẹ́ yìí. Ṣorí tí ọkùnrin bá ra property náà tó bá forúkọ ìyàwó ẹ̀ sí ṣùgbọ́n ó ti di méjì àwọn méjì jìnnà jọ ní. Tí ọkùnrin bá ta property yẹn wọ́n máa fún obìnrin náà ní part of the money. Ṣùgbọ́n ṣorí tóbi bá ra property nílùú yìí tó bá forúkọ ẹ̀ sí obìnrin ló ti property yẹn wọ́n ò lè fọ́kùnrin ní kankan. No, mi mọ ìmọ̀ sọ ti UK o. Èmi sọ ti UK fún ẹ̀mí mọ̀tà Amẹ́ríkà èmi sọ fat fún ẹ obìnrin ló nílé nílùú yìí. Mi sọ ti UK o bọ̀ ní ìlú tiwa. Obìnrin ló nílé nílùú yìí. Obìnrin tó tó ra lé wọ́n máa ní àgbọn tó fi ìwọ̀n ṣọ́ra. wọ́n máa lé kóòdù lẹ́yìn wọ́n máa lé kóòdù tó ra yẹn létò ìkọ̀wé wọ́n máa wọ̀ fún ẹ wípé yáàdá má dé ẹnu ọ̀nà lélẹ̀ ẹ. Ó kọ́ra òbíjì àtọkọ ẹ̀ òyìnbó yẹn. Kọ́ra mẹ́kọ̀ owó ju ọkọ ẹ̀ lọ. Kọ́ra ló ń sanwó pọ́pọ́ ẹ̀ child support. Wọ́n lè jọ kó parent papọ̀. So bó ṣe rí lọ́dọ̀ tiwa nìyẹn o. Ó máa ń dàbí pé obìnrin ló lágbára ń lo òyìnbó. Àwọn òfin kan wà tó bá ìdòbìnrin náà tó bá ìdòbìnrin sí o. Mo gbọ́ yín sà. Kàrímọ́ lọ́nà lèmi sọ fún ẹ̀yìn l'Amẹ́ríkà ní Dublin ní kiri kan ó lè yàtọ̀ òní London tí mi sọ fún ẹ̀yìn obìnrin ló ní ìlú yìí ṣé ò ń gbọ́ obìnrin ló ní ìlú obìnrin ló máa gbélé fún obìnrin wa lè ta lé yẹn o kó wá fọkàn nínú ẹ o jẹ́ pé obìnrin ló ní ṣe jẹ́ pé obìnrin ló ra lé yẹn bọ̀ jẹ́ pé ọkùnrin ló ra lé yẹn wọ́n máa lé ọkùnrin kúrò nínú ilé yẹn ni tòtí tó bá máa ta lé yẹn o láti fún obìnrin nínú owó mi. That's what I'm telling you. Who told you Kora was not paying child support? Who told you that? That what? Who told you he was not paying his husband, her husband? She paid her husband. I check it very well. Ṣọlá ke Kàrímọ́ o bá máa wíwá pé orúkọ ẹ tó yẹ pé òun ló ń sanwó ilé wíwá jẹ́ pé orúkọ ẹ ló fi rà lé yẹn wíwá pé òun ló ń sanwó ilé yẹn wọ́n ọ̀run ẹ ọkọ ẹ ló
máa gba ayé ṣàjà ọkọ ẹ ló máa sọ bájà káàntẹ lórí sanwó ilé yẹn ọkọ ẹ ló wà lórí ilé bóun ló ń sanwó tó ti yẹ ẹ sìn tó bá jẹ́ kóbìnrin náà gbélé yẹn fún un náà ókè jẹ́ kí n jẹ́ wọn ajá ẹ tán jẹ́pẹ́lẹ́ káńsù wọ́n máa gbé fẹ́yìn méjèèjì ní sùúrù mo fẹ́ ṣàlàyé fún un. Lord, what was the $50,000 for? What was that, please? Buy a conversation. What was the $50,000 payment? That's the first payment for the house. Ẹ fẹ́ ra lẹ́yìn nìyẹn. No, ẹ̀yin kọ́ ni mo bá rí nǹkan mo bá. No, pé èmi dá lóhùn kọ́tà ẹni ẹ sọ. Ó máa dá lóhùn wá gbọ́n sí. First payment pé fẹ́ ra lẹ́yìn council ló gbélé fún yín. But ẹ ti díf láti ra lẹ́yìn. Ó máa kọ́ sọ first payment. Fowó ilé yẹn ná. Mortgage náà ń pè. Mortgage ni. Business tí mo dí pẹ̀lú ń lu yìí nìyẹn. Mortgage náà pè. O bá lọ yáwó ní bank ẹ sanwó rẹ ìwọ ló lọ bó jáde láti inú bank ìwọ ló lọ sáìn ìwé lọ sí bank ìbájẹ pórúkọ ìyàwó ẹ ló fẹ́ fi sórí ilé yẹn ìwọ gangan ní báǹkì yálówó tó fẹ́ fi sanwó lẹ ìwọ gangan ní báǹkì pórúkọ ẹ pé ìwọ làwọn gbówó ilé yìí fún òkè ìyẹn báyìí ló máa san every month tó àwọn máa fi pé pẹ̀lú interest. Are you listening, Karimo? Wọ́n máa já ẹ tán Amẹ́ríkà yàtọ̀ sí ìlú yìí ṣó ìlú yìí obìnrin ayé pín wọn ti ṣe ń jẹ o gbà tí kíngì débẹ̀ wọ́n ti ṣe ń gbogbo lówó ọlọ́yàn obìnrin ó ní lọ́ọ̀gán ó ní state ó ní lọ́ọ̀gán nílùú yìí I'm telling you wọ́n gbé ogun kan fún obìnrin nílùú yìí tóbi bá fọ méjì wọn bí ẹ dá kó dá padà ó máa fomi rá ni àfọwọ́bá ìwà fi rá ni tó bá dá padà ẹ̀wọ̀n ni wọ́n sọ pé òun ló gbá ẹ létí ẹ̀wọ̀n ni. Yes, they give the power, the honor, and everything. Ó bá lé 20 nílùú yìí ó bá lé 20 nílùú yìí bọ̀ tó bá ti lè gbọ́ sórúkọ ẹ ìyàwó ẹ̀ náà mà nínú ẹ bọ̀ ìwọ ilé tẹ̀ ìjọ ń gbé yẹn I want to advise you o lè change sórúkọ ọmọ ẹ tó bá change sórúkọ ọmọ ẹ gan ó máa take ní longer year owó yẹn máa wá reduce bó tó bá adé ẹ lórúkọ ẹ owó yẹn máa high gan kò náà wò pé ìgbà olókùnkùn kú ṣo lè sanwó owó lé ìtàn wọ́n máa fún ẹ ní pépè sanwó lé within 10 years bó tó bá gbé lórúkọ ọmọ ẹ ọ lè fún ní 30 years láti sanwó yẹn ṣó ń gbọ́ tó bá gbé lórúkọ àbúrò ẹ tó wà nílùú ìtò náà níwèé tó yẹ pé o kàn lè pé lórúkọ ẹ wọ́n máa fún ẹ ní 30 years orúkọ ẹ mọ̀ pé àbúrò ẹ ni tó bá yẹ pé ìyá ẹ ni bá gbé lórúkọ ìyá ẹ owó yẹn máa háì bọ̀ tó bá di pé ìyàwó ẹ ó lè rà lórúkọ ẹ níta ló wá change sórúkọ ìyá ẹ bọ̀ tó lè pé ìyàwó ẹ ti ń ṣe ségesège ọkọ change sórúkọ ìyá ẹ ni wọ́n gan ló lè má rí pé owó tó yẹ kó kọ́ máa sọ yẹn wọ́n máa sọ tó gbọ́ owó yẹn máa háì wọ́n ló máa sanwó yẹn tí àwọn ẹ bá ṣe ségesège ó ṣẹlẹ̀ sí ibi iṣẹ́ mi bí yìí náà ọkọ àti ìyàwó tó mọ̀ pọ̀pọ̀ ti change ilé bọ́ sórúkọ ìyá ẹ̀ olùlọ́kọ̀ ẹ̀ kúrò nílé kíní kankan wọ́n talé ẹ̀ mọ́ lórí ìnà wọ́n gé kàjẹ́ nísìnyí mẹ́sàn-án yàrá kan ẹni tó yẹ kó ti ń gbé ní mansion yàrá kan ló lọ rent tó ń gbé báyìí Karimo I'm telling you today ìlà ìṣeré nìyí everybody ti wise everybody ti gbọ́n sí àwọn èèyàn ti gbọ́n wọ́n ti wise live story pẹ̀tọ́ bá gbọ́n nìkan ló kù bàbá mi bá ti gbowó everybody lọ́wọ́ gbogbo yín tó ṣe ìran máa ti ṣòro pé ó mọ nǹkan tó ṣe náà gba 419 ní kápẹ́ńtà 41 korodu ọ̀gá korodu ọ̀gá àwọn ní 41 ibẹ̀ ní 419 ti jáde àṣírí mọ̀ gé fún ẹ̀ 419 ibẹ̀ ló ti jáde ó fẹ́ wá síta ẹ̀yìn kan wọ́n ń tákì mí bí yẹn kíní kan kíní bàbá wà ní owó ló fẹ́ bẹ̀bẹ̀ fún kí ló dá máa jà náà ṣùgbọ́n ó ti bá wọn tó ń sọ́pọ̀tì ẹ̀ kó bá ìpolówó ìta ṣe fún kó ló máa bá wọn jà kó wọn àti olórí burúkú kó lórúkọ ẹ̀ náà tó wà ní ilé kan tó gbé gbogbo ilé ẹ̀jáde tó gbélé kázù ilé ọkọ̀ obìnrin yẹn oníkùnrin àgbè
guy jáde yìí kí ló ń pẹ̀ náà tí gbàgbé ọdún kan bá di yẹn kọfí kọfí lọ máa jà ṣebí kí náà ti padà sí kọ́wọ́ àti kọfí lọ máa jà sí nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ṣé kọfí lè hẹ́pẹ̀ ni kọfí ò lè hẹ́pẹ̀ pé wà ẹ́ onígbà tó ṣẹlẹ̀ yìí kọfí ò lè hẹ́pẹ̀ kẹ́kí máa bá àwọn èèyàn kiri títí sí ni láti fi hẹ́pẹ̀ bá Mohbad èèlò ló ń sọ fún kọfí to be honest with you today torí Bukky Jesse ṣòbó jáde ẹ mẹ́ta fẹ́ bá ohun ti já ṣòbó jáde ní ìjẹta ó jáde lánàá àgbẹ̀ni ókè ó jáde lánàá ṣé gbogbo tó ń ṣe yẹn wọ́n ti lọ bẹ Bukky Jesse ni ọmọ màá bó bàbá Mohbad ni ó mọ nǹkan tó ń ta sí ẹgbẹ̀gbẹ̀ sítórì. ṣe rí jíjáde Bukky Jesse èmi ṣe rò ní pé ṣé mọ̀ pé láti fẹ́ ló kọ́kọ́ initiate pé káwọn support bàbá Mohbad ṣe rò bẹ́ẹ̀. Now, àwọn kan wá wí pé àwọn public bá lọ dá láti lóhùn tó bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yìí àwọn ti wà lọ́wọ́ nínú ó sáré jáde lẹ́sẹ̀kẹsẹ̀. ìyẹn Bukky Jesse ó sáré jáde championship náà ṣe ló bá dé ṣẹ̀jẹ̀ lókè òun náà ti gbé padà sínú justice because kò fẹ́ gbà fún àti kó jẹ́ pé àti ló tún máa ṣíwájú it is all about àwa náà la ṣì wà ń bẹ̀. ọ̀rọ̀ tí màá sọ ni pé ilẹ̀ ọ̀la máa tó ná ọlọ́run fi kó pa gbogbo so a gbọ́ nǹkan tí bàbá yẹn fẹ́ sọ nínú èèyàn kan sí méjì tó fẹ́ sọ èèyàn máa mọ̀ bóyá eléyìí ti realize mistake àbí okò realize bó èmi gẹ́gẹ́ bí ẹnìkan ẹ bá ń gbọ́ pé jòsí ya wèrè ju màálù lọ forget kó wà yẹn pé regret ni àwọn tó fẹ́ ṣe nǹkan lọ́fẹ́ ṣe ó máa brutal regret tó máa regret ó máa brutal ju àtẹ̀yìnwá lọ so my own opinion is thank you Karimo nǹkan tó mọ̀ ń dóde gangan ló sọ yẹn kí ní bàbá yẹn ọ̀sọ́kọ̀ tó fẹ́ jáde fún lọ́la ju you want to come over hello am I audible Karimo jẹ́ mo wà audible ni hello. Hello? Okay. Oh, now, sorry, Baba don't jáde bọ̀ lọ́la. I have to be honest with you today. Wọ́n ní èèyàn tó ṣẹ́ èèyàn. Jẹ́ kí n mú bọ̀bọ̀ tó bá mi sọ̀rọ̀ lálẹ́ yìí. Kí n mú àti sample. Tí mo kọ̀ ní kọ́ọ̀kan lọ́la tó pè mí sórí fóònù tó bẹ̀ sí ní bẹ́ẹ̀ ni. Mo lè apologize. Mo lè tó apologize. Mo lè forgive. Tó bá ti ń bọ́ sí 2-3 days. Mo rò pé bàbá yóò mọ nǹkan tó ń sọ. Nǹkan tó mí ló ń sọ yẹn. Ṣé ti yẹ? Kí 7 days bá máa dé. Kí nǹkan yẹn tó tẹ̀ bẹ́ẹ̀ sí ṣẹlẹ̀ sí. Ìwọ̀n tí 7 days bá ti kọjá. Tí nǹkan bá bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ sí. Mi wọ́n sọ fún pé ó ti bọ́ lọ́wọ́ mi. Sí nǹkan tó fẹ́ lọ sí. Ó láti lọ sí Naija. Kọ́ pa màálù kọ́ pa ẹran sí lórí àwọn tó ń ṣe kínní yẹn kọ́ fi jẹun tó ti ṣe nǹkan ẹ lálẹ́ yìí tó dẹ̀ ra aláìsàn lójó kejì kẹta tó dẹ̀ fi fọ́tò mi wọ àwọn èèyàn kan tó wà tó sọ fún yín pé báyìí mo kàn fi yẹn sọ̀rọ̀ ní o Karimo are you listening to me? Hello? So ìyẹn ọ̀tọ̀ bàbá Mohbad want to come out tomorrow ìdíwédú gbálẹ̀ orí afẹ́fẹ́ àbí nǹkan you never come out and apologize o kò fẹ́ wá jáde ṣé ọ̀la náà ló fẹ́ apologize tó tẹ́ pé ọkàn lè dáwó fún ẹ ọ̀rọ̀ owó ni gbogbo eléyìí fi story lẹ̀ take it or leave it leave story ọ̀rọ̀ owó ni tó ti yẹ ká ló ti gàn ìfúnkọ̀ tó bá jáde nílé ní lọ́la
tó bá ti sọ nǹkan tó kọ̀ jáde tó apologize lásán ọ̀rọ̀ wo ló bá dé ó mọ nǹkan tó ń fẹ́ ó mọ nǹkan tó ń ṣe ṣé tí ọmọbìnrin yẹn nígbà tí ọmọbìnrin yẹn tó pè é ńgbà yẹn ẹ máa ṣorí bú ni ẹ máa ṣorí bú ni gbẹ̀rẹ̀ báyìí ti switch bàbá ẹ̀ mọ nǹkan tó ń ṣe Karimo don't let me talk much mi fẹ́ káwọn èèyàn dá àgẹ̀ lálẹ́ yìí orí ọ̀fẹ́ ọlọ́run ọba tó ti yẹ ẹ pé òwájọ́ síìtì yẹn tó ọmọ tẹ̀lé ẹ kiri títì. Èmi náà lẹ́nu tèmi kò sẹ́ni tó lè dúró àgbẹ̀mí ẹ̀fìyàn lè sàn. Bàbá Hánù ṣé o ti sùn ní aago mẹ́ta àti méjì Karimo please jẹ́ kí n àgbá ìjà lálẹ́ ìjọ tó lọ́wọ́ yọ tó fẹ́ àdásí lálẹ́ ìjọ tó lọ́wọ́ bá ìjọ tó lọ́wọ́ bá ṣé ti yẹ ẹni wà tó bá yẹ kí wọ́n ti ń dàgé omi ọmọ sọ̀jú nù wọ́n máa lọ sí gbogbo bẹ́ẹ̀ ọmọ tọ́lá ní kinní kan yẹn kinní máa gbogbo ń bì lálẹ́ yìí o lẹ́ni yìí orútọ́lá nìyẹn kì í ṣe òun kì í ṣe orú ẹ̀ olùlọ́rọ̀ ọba mọ̀ ìpínlẹ̀ náà ló wà kì í ṣe orú ẹ̀ bọ̀ ó ń gbowó náà gbà tó dọ̀rọ̀ DNA ṣé gbogbo wọn jáde tọ́pù ò jáde ni ó jáde náà wọ́n tún bẹ̀rẹ̀ sí san fún wọn ló tún bẹ̀rẹ̀ sí san fún wọn ni ṣé kò jáde tọ́pù sọ pé kìnnì kan mestrogen ni ó ń ṣe ṣé Wùmí ní disease ni lẹ́jẹ̀ ẹ́ fi pọ̀ tó yẹn àbí ó àbọ̀tì ni lẹ́jẹ̀ ẹ́ fi pọ̀ tó yẹn mestro kìnnì kan can you imagine ọlọ́rẹ́jẹ̀ you see òwò náà ṣẹ̀ sanwó fún those people you see they are not coming back for the past 1 year ìjà rí gbogbo wọn ni àbàtì náà máa wá o ó yẹ máa pa àbàtì náà máa sọ fún yín máa wá àbàtì náà ní ìgbà lórí dókítà mo bá ní lórí DNA yìí o àbàtì náà ṣì ń bọ̀ o. ẹ̀yin kí wọ́n kàn ń bẹ tọ́lá ní mi wọ́n kàn ń bẹ tọ́lá ní mi ẹ̀bẹ̀ tó dẹ̀ ń bẹ̀ wọ́n bá ìtàn mi so àwọn náà ló máa fi ògùnfẹ̀ títí tó wà fi sọ tí ẹnu ẹ̀ jáde. àwọn tó ń bẹ̀rẹ̀ sí òòṣà lọ bẹ tọ́lá ní òòṣà ò lè gbègbè sọ́dọ̀ fún mi platform kó lọ bẹ̀ wọ́n bẹ̀ because wọn ò jọ break náà tọ́lá ní lóun máa seize fire so àwọn kejì táwọn náà bá dẹ̀ seize fire ẹ̀yìn pé ìjà ọ̀rọ̀ tí mi yanjú ìṣàtúnwọ̀n yẹn wọn ò jọ ṣe mọ́ ọ̀tá. páàtì kan ló ń bẹ̀ kò lè lọ sí páàtì kejì torí wọ́n ti fall out lára wọn. àwọn yẹn ò dẹ̀ ní síìsì báyìí wọ́n tún máa gbé sókè ní pé tí ò bá sọ̀rọ̀ kò ní dáa fún un. so wọ́n bá ìta ìmọ̀ ẹ̀jẹ̀ wọ́n bá ìta ìmọ̀. Can you imagine? Can you imagine? Ọlọ́run ọba o kí ló pọ̀ ọmọkùnrin yìí nǹkan tá a béèrè fún nìyẹn tí gbogbo fúlákà jáde wọ́n ń ṣépè wọ́n ń ṣe gbẹ fúnra wọn. mo máa ń sọ fáwọn èèyàn ìwọ tó bá ṣépè fún mi orí ẹ ló máa fi gbé e because gbà tí ìgbà ló burúkú sí ẹ ó ti dùn dandan pé ṣépè ẹ báyìí èmi kan fún àmì ọkọ mi gan máa fi ṣàdúrà fún ìgbìyànjú orí ẹ ló ń lọ ìgbẹ́ bóun ṣépè fún orí ara ẹ ni aládélúwà mi ń sórí mi lẹ̀ mi ì gbọdọ̀ sórí lẹ̀ ni gbogbo ẹ̀ tí bá pèsè fídíò kọ̀ ẹ máa rí adé lórí ẹ máa ọba máa dé fìlà báyà dé lẹ́ni yẹn ọba ni mí. wọ́n ní kí orí wà ń ṣí sílẹ̀ lálẹ́ yìí. mi ò lọ́wọ́ mo dé palama mo dé. ẹ̀ẹ́dẹ́ kankan. ok ilẹ̀ ti ṣí mo lè sílẹ̀ lálẹ́ mo lè sílẹ̀ yẹn mo dá mo dé palama ọmọ àánú láyé mo láti kọ́fà orí mi ìyẹn ò ṣe ọkàn
wọ́n tó bá fẹ́ sà lọ sáwó. ọba tẹ́lẹ̀ nìyẹn àrùn. ó sáré ògbè ọmọ tó bá ti gbé síbẹ̀ báyìí bàbá nífà kan máa sọ fún ẹ pé ó ní láti dárúkọ mi kọ fọ́tò mi sílẹ̀ ògbèrèkúsá wọ́n á kọ́kọ́ pè fún ẹ pé ètò gbé ògbèrèkúsá ni olórí olè náà ń pè bẹ́ẹ̀. ògbèrèkúsá. olórí olè ọmọ àti bá ti ṣe báyìí tá a bá gbórí sí báyìí àbá máa jẹ lọ́bẹ̀ ni ó di dandan àbá gba adé yẹn já ni àbá gba orí yẹn àbá gba ni gbèrèkúsá ìfá tó bí mi nìyẹn gbèrèkúsá ló bí mi ṣé o ń gbọ́ gbèrèkúsá ló bí èmi. wọ́n gbọ́dọ̀ kí ló dé wá ń sọ odù ifá yín síta. mo láti sọ síta because fáwọn èèyàn tó fẹ́ ṣe ìbàjẹ́ pé mi tó ti yẹ ẹ́ sìn olúbọ̀bọ̀ yẹ ẹ́ sìn mo láti sọ odù ifá tó bí èmi àwọn kan máa sá ń bẹ̀ ní ẹni bọ̀ tó yẹ pé odù ifá tó bá jẹ́ ògbèkúsá àwọn tó ń tẹ fáyẹn gangan mọ̀ pé ògbèkúsá gan ó lè pa wọ́n ṣiṣẹ́ mi máa pa wọ́n ògbèkúsá ìbí ló máa pa wọ́n tó bá ṣe bàjẹ́ sógbèkúsá yẹn. ògbèkúsá tó bá wá bá wọn tó lè ní ògbèkúsá lẹ́lẹ́yìn ó lè fọ́n mọ̀ níbí. wàsáyìn ẹlòmíì ló máa pa wọ́n ó lè bẹ ibi tó gbé iṣẹ́ wá síbẹ̀ tí bàbá yẹn bá yẹ pé iṣẹ́ ò máa ṣe o ẹlòmíì ló máa pa àbá yẹn. àìsàn ọmọ ìtì mo yẹ sọ fún wọn nìyẹn kò yé wọn débẹ̀ ẹlòmíì ló máa padà báyìí ó lè bẹ mi mo lè má mọ̀ nípa o wọ́n kọ́ lè gbé fọ́tò mi lọ síbẹ̀ o ẹlòmíì ló máa pọ̀ bàbá yẹn gan ẹ tó fẹ́ ṣiṣẹ́ yẹn fún wọn bí ẹbí ń pa tó fẹ́ ṣe oúnjẹ tó fẹ́ jẹ yẹn kò lè jẹ oúnjẹ wọn máa pa nǹkan fún àwọn ẹbí òkúya ó kọ́ máa yìnbọn fún ó lè gbọ́ bẹ́ẹ̀ bàbá wọn lọ ó lè gbọ́ àwọn ẹgbẹ́ ẹ̀ bàbá lọ sí oko ọjọ́ lọ́sí kankan ó kọ́ máa kú. ẹ̀rí kí wọ́n tún máa ń pè ní ògbèsà. ògbèsà ọmọ ayé lélẹ́yìn ògbèsà ògbè ní sórí kankan tẹ̀ lórí kíní torí ògbè náà ń pè ògbè òtọ́ fẹ́ wọ́n tẹ̀ ògbè nìyẹn tó bá fẹ́ pé ifá tó bí ẹ tó bá ní ògbè ní kúsá ògbè sá ẹ tó bá tẹ̀ báyìí tó bá mú jáde báyìí lórí ọwọ́ márùn-ún ọwọ́ mẹ́rin ọwọ́ mẹ́ta ẹ ìbẹ̀ lọ́ bá sọ ifá tó bí ẹ ìyẹn náà ń pè ní ògbè sá lórí kíní ifá yẹn gbọ̀ngàn lórí àwọn èèyàn máa ń pè ní wọ́n ní kí wọ́n pè ìyọrin wọ́n ní ìyọrin. Iyanrìn kan. Wọ́n ní ìyọrin. Ìyèrè ifá. Ìyèrè ifá kì í ṣe. Ọlọ́run ń ṣàánú ni àdúrà wa gbà. Àdúrà wa gbà. Ti ń change show. Kàyímọ́ jẹ́ ká lọ sórí pépà náà tí kò tí ń plé tẹ́nìkan lélẹ́yìí òkè lélẹ́yìí Ilé ní Ògbésà News Run. Àwọn ẹni tó wà conversation, àwọn tó bá dá Ifá Ògbésà fún wọn máa ń ní ìlara púpọ̀. Yọmọ máa ń lára wọn. Àwọn ìlara ẹ̀gọ̀gàn ló fi máa ń mèkè. Wọ́n máa ń lára ẹ̀gọ̀gàn. Sórí gbogbo àwọn tó máa ń bú Àsáyìndé, tó ń ṣe pé Fáyìndé, wọ́n fẹ́ dúró Àsáyìndé o. Àìmọye wọn. Gbogbo àwọn artist yẹn tó ń kọrin tó ń gbọ́ ṣe gbogbo most of them tó máa bú Àsáyìndé lórí fún wọn fẹ́ dó. Bí láyé ṣe rí nìyẹn. Wọ́n kàn fẹ́ dó ni. Wọ́n tún fún Àsáyìndé gan lówó. Wọ́n kàn fẹ́ dó ni. I'm telling you the truth. Ká sọ débẹ̀ rí àwọn kékeré kan wá lálẹ́ yìí. Kìnì kan pẹ́kàmù. Sórí ọ̀gá kí ló kọ̀ bọ́tà ń jà fún nàámálì kankan ọgbọ̀n fúnra rẹ̀ ní pẹ́kàmù yẹn tó bá rí ẹ̀ mọ́tò kó kàn ya fọ́tò nàámálì fúnra rẹ̀ ní pẹ́kàmù mo sọyàn márùn fún bọ̀bọ̀ yẹn ó fọ́ ni àwọn tó di pẹ́kàmù gbọ̀ngàn mú
mo fọlọ́ bá ṣẹlẹ̀ ìfẹ́ bá pàṣẹ máṣe oríire àtọ́ ti fẹ́ kà gangan mú up to today mo dárúkọ yẹn tó bá wo comment section ọkàn sọ pé ó fọ́ ògùn fúnra rẹ̀ gan ó lẹ̀ ní kálọ̀ comment section ni márùn-ún mo ní kó ya fọ́tò kọ́kọ́ fi wọ̀n wọ́n ọmọ Ṣàgámù lè mí ọmọ tó mi gbé Beckham tó ń sọ yẹn sórí èèyàn méjì tó ti Beckham lọ́wọ́lọ́wọ́ mo fẹ́ sọ fún ẹ nísìnyí o òun ni Ṣokoládé àti ewé ńlá Ṣokoládé ọmọ aláòkè ni o ewé ọmọ Ìpẹ́rù ni ewé tó ti Beckham lọ́wọ́lọ́wọ́ tí mo sọ fún yìí kọ́ lọ bẹ̀rẹ̀ anybody bíjọba ni wá mo kọ́ dárúkọ àwọn èèyàn méjì yẹn fún wọ́n bẹ̀rẹ̀ sí dárúkọ àwọn èèyàn fún ó fọ́ ni kò lè sọ̀rọ̀ mọ́ ó sì ń sọ pé ẹ̀yin ẹ̀kọ́ yìí sọ̀rọ̀ kìíní kan kò lè ṣépè mọ́ kò lè sọ̀rọ̀ kan mọ́ ó já dànù wọn ò bí dá òun wà ládàá tí wọ́n gbọ́ pé pàdé kọ́kọ́ pé pàdé òun bí kan lọ́la màá ṣe fídíò bẹ̀ yẹn màá ṣe fi tẹ́sán tó bá bẹ̀ máa fi wọ̀nyí wọ́n á jẹ́ kò lè pé 2 days wọ́n á jẹ́ Ọlọ́run mo gbé ẹ̀jẹ̀ ọ̀rọ̀ ló máa wà màá débẹ̀ lọ́wọ́ ọba fún Ọlọ́run mo fọlọ́ bá jẹ́ lẹ́yìn fún èmi 30 years mo wà nílùú yìí 30 years mo wà nílùú yìí more than 30 years gan. yẹ ká gbàgbé ẹ̀ Kadimọ́ let God move on with our life nǹkan tó pa Mohbad là ń wá ọlọ́mọ mi ló sọ pé wọ́n lọ wo ṣọ́ ọmọ yìí ọlọ́mọ yẹn ti kú kó tí mo fi wá sí ọdún mi ìmọ̀ Mohbad ní ìgbóhùn ẹ̀ ní gbogbo tí mo ń bá lórí tí mo ń gbọ́ jẹ́kẹ́ Mohbad ló kọ́ mo rò pé màmá ìlú kọ́ ni mo fọlọ́jà lẹ́nu máa ń sọ kíní àwọn ọmọ náà sọ pé ọmọ kìíní ló kọ́ Mohbad ló kọ́ bọ́n mo fi màmá Mali ní pé tẹ́tì mọ́lẹ̀ wẹ́tẹ̀ sókè tẹ́tì mọ́lẹ̀ kó tí mo fi màmá Mali nìyẹn that's where I love the guy pẹ̀lú orin tó kọ yẹn gbogbo láti gbà yẹn orin tó wá ń kọ àṣẹ Mohbad ló kọ́ mi mọ́ I swear I'm saying the truth today yẹ olóòrí mi lórí justice for Mohbad olóòrí mi lórí àwọn ohun mi èmi lórí ohun mi tí bá wọn wà lórí àwọn ohun mi mo ń takú wọn ni mi ìdẹ̀lẹ̀ sí lórí ẹ̀kí máa takú bìkọ́ mo bìlí pé ọpọlọ wọn ẹ̀yìn ló wà mi lè bá bá àwọn yẹn sọ̀rọ̀ lórí super fight àbí lórí ẹbí àti paparano bí bẹ́ẹ̀ tàbí lè rí mi nìyẹn àbí gàlagàta adult kí ká máa sọ̀rọ̀ ọgbà àtòbò èmi ṣé mo ráyè débẹ̀ ní sá did I even have time for all those issues he was saying. Kadimọ́ oní kí n má mọtí mọ́ kí n má dóbò mọ́ kí n má ṣe fàájì mọ́ Olúwa o kí wọ́n fẹ́ máa ń gbé ọtí àti sìgá ni mo sọ. Ọtí àti sìgá. Má wọlé. Ẹ máa mú mi dáadáa. Ẹ máa mú mi kí n máa fi flush kidneys yìí. Gbàgbé ọmọ pé mo ti ní bottle water bóyá mo ti rò pé mo ní bottle water níbí 1 litre mo ní tí mo máa ń mu mo fi flush gbogbo èkó tí mo mú mo flush ẹ̀ ìwé kó tó dàrọ́ ọ̀la mo ti gbogbo ẹ̀ ti dá lójú mi mo sì máa mu kọ́fì láàárọ̀ ọ̀la táwọn tó ń bọ̀ àgbàṣẹ́ tó ti gbọ́ máa fi dé mo sì máa mu kọ́fì kó tó dé gan mo ti pe kọ́fì láago 6. Ibiṣẹ́ lẹ wà bẹ́ẹ̀ yìí. Ibiṣẹ́ mo láàmì sí gbogbo tí mo sọ bí ìfẹ́ sábà yàn lẹ́kọ̀ọ́ mo ní mo ti dé èmi mo dé láti Nàìjíríà náà Ibiṣẹ́ mo dé sí bọ́ọ̀sì jẹ́kì pẹ̀lú hospital kò wọ́n bọ́ọ̀sì mo gbé dé bọ́ọ̀sì méjì mo gbé dé pẹ̀lú àńlọ́dẹ Ibiṣẹ́ mo dé sí Ibiṣẹ́ mo dé sí Nàìjíríà mo ti bọ̀. Àwọn ará ilé ń kọ́. Ìjọba pé owó náà náà nídìí nílùú yẹn ọlọ́gbọ́n ṣàlùkù. Wọ́n á ti gba gbogbo wọ́lẹ́tì. Jọ́sìn gbọ́kàn lọ fún èwe kìíní mo níyàwó Nàìjíríà náà mo níyàwó Nàìjà mo fọmọ kékeré kan sí Nàìjà mo 23 years old. Olúwa o. Mo fọmọ kan sí Nàìjíríà. Máa wọ gym náà. Máa wọ wọlé ni. Mú wọn wọlé ni. Ó máa wọlé tí wọ́n fi mọ́ sí Nàìjíríà tí wọ́n fi mọ́ sí Nàìjíríà sí ọ̀pọ̀ tó bí sí Nàìjíríà. Mo ní mú wọn wọlé ni mú àǹtí yẹn wọlé. Olóòmọ̀ sọ pé kó máa wọlé tó gbọ́ tó bá bímọ sí Nàìjíríà ọmọ tó bí British náà ni èmi British ni mí ọmọ tó bá sí Nàìjíríà British ni kókò máa wá kó máa padà ní
wọ́n débí wọ́n ya wèrè gidi o wọ́n lé ẹbí kan ló lé mi kúrò lé ṣọṣọ kan lé mi kúrò lé mi rí Kàrímọ́ o ti fẹ́ kó tún lé mi kúrò lé mi rí o fẹ́ kó tún lé mi kúrò lé mi obìnrin wọ́n ya wèrè gan tọ́ba yàgbẹ́ báyìí sínú pálọ̀ gan wọ́n lè fún pé tọ́ba dé lù yìí wọ́n ti ọ̀gá ẹ̀. oyin yín kú àbẹ̀ àwọn ti yé mi that's okay but. ọmọ tó fi sí Nàìjíríà. gbogbo obìnrin náà kọ́ ló máa wà fún mi. gbogbo wọn kọ wọn débi wọn yà òye ní ìfẹ́ ọ̀kan náà ló kọ́ gbogbo wọn mọ bíláàjì ọ̀rọ̀ Mohbad ṣé báwọn kan náà lọ́wọ́ kọ́ lọ́ twist àwọn blade àwọn èèyàn ẹlòmíwà jí Kàrímọ́ let me just be honest with you today ṣé ẹlòmíì jẹ́ pé wà lórí platform tẹ́mì yẹn bí jẹ́ pé they are very responsible nínú ilé ọkọ wọn ni o nínú family wọn ni o bọ̀ ọ̀rọ̀ tí wọ́n ń gbọ́ tó fi ń twist wọn yẹn òun ló fi máa ń sọ̀rọ̀ tó máa ń wá tó pẹ́ máa ń sọ̀rọ̀ tó ń wú yẹn. But they are not like that. But they are not like that, yes. Most of them tó pa wọn bẹ́ẹ̀ wọn lọ́kàn lé. Ọ̀hún lọ́kàn lé wọ́n dẹ̀ ti rọ́kàn wọn lọ síbi tó máa ń wọ̀. That is it. Ẹlòmí ọkọ wa ní bírísì. Kò tó fa ni bẹ́ẹ̀ ni kò tó fa ni. Mo mọ̀. Ẹ̀ríkè. Abáníkà díjú kẹ́ni rere lò ẹni burúkú náà kọjá pẹ̀lú ẹ̀ṣẹ̀ ẹ̀wọ̀n. Torí ẹ má bínú èjì tẹwà yìí ẹ jẹun. Mo ní tẹ bá ní kẹ díjú kẹ́ni burúkú lò ẹni rere náà kọjá pẹ̀lú ẹ̀. Gbogbo bẹ èjì tẹwà yìí sí ẹ jẹun lásìkò. Ẹ ṣeré lásìkò ẹ bóbìnrin sùn lásìkò. Irú ẹ ṣe ń wọtí ẹ gbàgbé. Àǹtí yẹn bá wà pẹ̀lú yín 2%, ó máa dínkù. Ṣẹ́gun ni, bá tún ti lọ dínkù yẹn. Ó ní inú bẹ́ẹ̀ mọ tí ìsà. Tí àǹtí yẹn bá wà pẹ̀lú yín ní UK ní, ó máa dínkù fún yín ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Èyí tí ó máa ẹ̀jẹ̀ ẹ̀ Kàrímọ́. tó lẹ́ kọ́kọ́ yẹn máa fún mi. I'm telling the truth. Àkọsílẹ̀ tí ìfẹ́ olè gbà lọ́wọ́ èèyàn. Ẹ ṣe prayer sí kẹmú, wọ́n bá ní kẹmú wọn wọlé kẹmú wọn wọlé. Ẹ̀kọ́ ó jìjẹ wà ní ẹ̀yìn ìdògbì nínú báyìí. Ẹ lọ bí iṣẹ́ kẹdé, oúnjẹ gidi ti wà ńlẹ̀. Kàrímọ́. Kẹdé ní kẹríyàn bá sọ̀rọ̀. Sáré. Inú mi dùn. Náà. Nǹkan tẹ ní lásìkò yìí àwọn ṣojú ọ̀pọ̀. Tí Sister Funmi ń jù lọ́wọ́ lẹ̀ báyìí, Sister Funmi is taking your place. Tó bá jẹ́ kóbìnrin ló wá sọ̀rọ̀, this will be your comments. What the Sister Funmi is doing for you here. Read Sister Funmi's comment. That is your comment. If the person that came up here, if it was a woman that came up here to say, I follow my husband and now have the video, what you would have been writing is what Mrs. Funmi is writing for you, dear. Mr. Variety, you go serious. People, I'm not going to Sister Kini. Wọ́n ní okó àwọn máa ń le gan pé small touch báyìí okó àwọn ti le gbẹ́ rí pé àwọn ń gbọ́. Ẹ̀yin máa dógò lọ sí. No serious. Thank you, Mr. Variety jèrè. Thank you. It's sincere. Ẹ jẹ́ kó máa bẹ́ bò lọ. Ògùn lọ náà. Ẹ máa bẹ lọ́gbà yẹn. Ẹ fẹ́ sọ fún mi pé oṣù mẹ́fà sí Mr. Variety tó kó wọn lé kò sí bọ́ tí ì ti bòbí kan. Mr. Variety bọ́ láì. Wọ́n bèrè what did you do? What did you do? Question yìí ṣáà máa ń pèsè mi. Ẹgbọ́n ní what did you do? Ṣé nínú ọdún yẹn ẹ̀yin náà ti cheat rí? Ṣé ti cheat on that lady? Ẹgbẹ́ sọ̀kọ̀ fún yín. Nǹkan tí mò ń tra sọ ni pé in the sense of pé tí bá ní mi lè ṣe kò lè possible. That's just it. Thank you for being sincere. I was just trying to be funny. Kò lè èmi tó ìpè tí bá jí láàárọ̀. Kò tẹ̀ possible. Ṣé wọ́n fẹ́ lọ dé àtúnbí ni kọ́ lọ ṣéǹjì ìpọ́nrán wọn? Wọ́n jáde lọ ṣéǹjì bọ́ lọ́n ṣe dáhùn. Bàbá mi ẹ máa bẹ́ bò lọ for 2 years kẹ́dẹ̀ gbà ọkọ sẹ́fẹ̀ ẹ fún òbò lẹ́dún. But bẹ́ẹ̀ ṣe ń bẹ́ òbò yẹn, ẹ get ready o, anything can ṣẹlẹ̀. Ẹ má tú sí o. Wọ́n tú sí nílẹ̀ mọ́. Ó dà kó fún gan ti wà tí ò kì í jẹ́ ká tọ̀ ọ̀dọ́ mọ́. Ti sínú pa àwọn ẹlòmíì ní school. Wọ́n tí wá o, wọ́n máa gbọ́, mo ti bọ̀ irọ́ ni wọ́n wá o, wọ́n wá ní ìdàkọ́kọ́ sí, wọ́n á gbọ́ àṣẹ tó wà lọ bá fún mi. Wọ́n á lọ wọ́n á tún. Irọ́ o, ọkùnrin ò lè mú yẹn mọ́ra o. Jáde sí sínú pa.
Wàláì, mo ti léyàn tó ṣe Ọlọ́run ajé. Àkàmúlágbára ju kéèyàn máa But dìbò. if I don't see the lady as someone that would want to have a baby with Oh, him. he said I sometimes do that. From this conversation he made, I don't think the lady is ready to have a child with him. Yes, that's it. That's it. Ẹ tún lè gbóyún ọmọ àlè wá bá yín gan ṣe tẹ́bà ṣọ́ra. Sisi Dúpẹ́, ẹ bá mi block fly free. A máa block ẹgbẹ̀yìn náà ni. But anyway, bàbá, ẹ̀yin ẹ ṣàgbà ń pẹ́ gbólóṣó sílé for now kẹ́ máa bẹ́ bò lọ for free. Tó bá tọ́wọ́ yín bá dẹ̀ ti tẹ̀kú dà, kẹ́ move to on to the ẹ máa arrange ọmọ mi by now. Ẹ move to the sorry, Variety, all I can advise is until you get your options, please try as much as possible not to create any form of violence, please. And, yes. If you can continue to gather your, evidence on this cheating, keep gathering your evidence. It could help you later in future, should in case anything happens. You know, you're gathering domestic emotional, trauma from your, relationship. You have enough evidence to defend yourself. Should in case, please. I wouldn't know if she might have a story. Comment section, FYP, please give your advice. Since you need my permission to give your advice, give your advice. Smokey, help me to round up, Jerry. Yes, ma'am. So that's all I would like to. Tisi Dúpẹ́, Variety. Life is asking a question. Is your marriage real, or it was the COS that brought you guys together? Because that's another angle too. Smokey, borrow me your box. Vira, ṣé wà ńbẹ̀ daddy. Daddy tí mo pè Ọlọ́run má jẹ́ kó kọ mi ṣe gbà yìí. Ọlọ́run má jẹ́ pé ní ẹlẹ́ni daddy. ẹ dẹ̀ lè máa join NSCDPCP àbí kí ló ń pè kẹ́ máa pè fún. We might. Hold on, Joe. Ìyá àbèjì ṣẹ́ wà ńbẹ̀. Wọ́n ti ta kòǹdí lọ. Kòǹdí lójú oorun. Títí Dúpẹ́ ẹ má bínú ẹ tẹ̀ jẹ́ kéèyàn sùn ariwo yóò jẹ́ kéèyàn sùn kí ló dé. Ẹ̀yin lẹ fẹ́ sùn. Ẹ má bínú ìyá mi á sọ jù. I'm struggling with one thing. wà lọ́jà àkórí ọmọ tuntun wọ̀. I'm struggling with one thing here, our double standard sometimes. Tí ọkùnrin bá ṣe nǹkan yìí, a máa sọ wípé kìnnì kan ọkùnrin why ta ní láti bá obìnrin yẹn sọ̀rọ̀ ká tó mọ̀ a ní nǹkan tí ò da kò lórúkọ méjì. If you're not happy in your relationship, your marriage, because ọkùnrin ṣe báyìí ó ṣe báyìí, then check out. Why must you cheat in that marriage? It's not an excuse. Thank you, House of Joy. Thank you. It's no excuse. Excuse me. Ẹ jẹ́ ká stop láti máa enable ìwà àbàjẹ́. Ó là ń sọ pé HIV, LLB, gbogbo àwọn oríṣiríṣi ló kún tánsìn. HIV, kìíní kan oríṣiríṣi, PhD, àrùn ní gbogbo ẹ̀, PGG, gbogbo ẹ̀ ló kún tánsìn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká di irú nǹkan bẹ́ẹ̀. And let me tell you people, ẹ jẹ́ ká listen sí máa yí o. Forget about the ipò pé bí a foundation pé bí a CCOS àbí kí ló ń gbà SOS àbí kìíní kan tó ń ṣe COS. Pé òun ló jẹ́ pé wọ́n fi marry ara wọn kì í ṣe real marriage. Let me tell you one thing. Ṣẹ̀rí gọ́ọ̀mẹ̀ntì ò rẹ́rìn mọ́ǹsìn yìí o. Ṣẹ̀rí tẹ́ bá ní kí máa yẹn starting all over again. It's not easy. New application, there are so many conditions tó wà attached mọ́. Máa yẹn lè find out rẹ̀ nínú ní 10 years, àwọn 15 years tí wọ́n sọ ń sìn. It's already in it. Okay? I know it's hard, my brother. It is difficult. Èèyàn kan sọ nǹkan kan sìn àwọn obìnrin mo mọ̀ pé PhD ṣe certificate kí ló ń ṣe é bọ̀ wálé kí ló ń ṣe é ṣé mi mọ̀ pé àwọn kan wà. ó máa ń dá Mr. Bọ̀wálé lóhùn jèrè ó máa ń ṣe bí òde ó máa ń ṣe bí òde ìgbà mi. ẹ lọ lo medication yín pẹ̀lú àwọn tó lo oògùn ló pọ̀ jù. irọ́ medication wọn. Mr. Bọ̀wálé o. bóyá èèyàn yín ni kó bá tó bá mi ò mọ̀ pé PhD. Ẹ̀dá bá mẹ́sì with justice. Ó lọ lo medication kó sùn. Òun ẹ̀mí ṣé mi ò mọ̀ pé PhD pé certificate ni. Àfìgbà tó fún Mr. Bọ̀wálé lọ́rùn. Àtẹ̀tẹ̀. You know, ṣe ìjọba ní pé kí máa yín lọ start all over again. It's not easy o. And at the same time, I do understand pé wọn ò lè strong. Tí obìnrin ta bá lè máa forgive ẹ̀yin tẹ́ bá cheat. Ẹ ti ní kọ́tà ń go through. Ibi tí mo fẹ́ lọ gangan nìyẹn o. Ẹ ti rí bá ṣe rí àwọn obìnrin àìmọye obìnrin tó mọ̀ pé bàbá yọ pé ọkọ wọ́n dẹ̀ ń gbégbé àlàáfíà pẹ̀lú ẹ̀. Ẹ ti rí bó ṣe rí lára.
inú wa máa ń gbóná láti inú ni tó bá rí evidence pé ọkọ ẹ cheat inú máa láti inú nínú yẹn máa ti gbóná ara ò kì í gbóná inú ló ti máa ń gbóná síta ẹ̀yin náà ti wá rí ń sìn. You understand? I'm not making any excuses for it, but think about it very carefully. Unless... A kò fẹ́ fi opportunity. Ẹ wo bí àwa obìnrin, ẹ wo bá ṣe káràmásìkì nǹkan tó ṣẹlẹ̀ pé eléyìí pọ̀ fọkùnrin. Ẹ̀yin náà ẹ máa bá wa káràmásìkì mọ́ bẹ́ẹ̀. Torí tó bá yẹ pé àwa ní ìsìnṣẹ́ rí fly free. Comment section yẹn á ti wo. Ẹ ti máa nídìí èsì bẹ́ẹ̀ á ti gbóná. Fly free á ti béèrè question. Á ti béèrè bí 239 questions within 1 second. Nǹkan tí ò dáa, I am telling you. You can stop cheating here. I don't like cheating. Honestly, there's no excuse for it. Kò sí ọ̀rọ̀ yìí pé òun ló tì mí síta. Ayé ìgbà kan ní gbogbo yẹn, òun ló tì mí síta. Ó dẹ̀ bọ́ síta kó tó cheat. Má lè ru ẹ mọ́ kó tó cheat. Change location ẹ kó tó sọ pé kò dẹ̀ ní jẹ́ cheating mọ́, ó ti free. Nígbà tí kò dẹ̀ ṣe pé Mr. Balaliti nice yìí. Yes, ma'am. Kò ṣe Mr. Balaliti náà Sisi Dúpẹ́. Tó bá jẹ́ pé àwọn ni main applicant ni tọ́rí nǹkan tọ́rí yẹn. Wọ́n ti lè lọ. Wọ́n ti yọ bí jìyà. Àwọn ọmọ òun láì síbẹ̀ yẹn lọ. Sisi Dúpẹ́ ẹ bá mi bí wọ́n pé sáwọn náà ń gbé ẹ̀mọ̀ pé máa ń ṣalẹ̀ rẹ̀ ẹ bí wọ́n pé sáwọn máa ń gbéyàwó wọn débẹ̀ because that's another angle tá a máa ń discuss ṣé ẹ máa ń gbéyàwó yín débẹ̀ sà. Wọ́n ní kó má ṣe fọwọ́ kó àwọn ní kinní. Wọ́n ní Sisi Dúpẹ́ kí ni ilé yàtọ̀ yìí náà lè máa sọ fún pé kò ń ṣe kí wọ́n dọ̀ mọ́ Sisi Dúpẹ́ yìí náà lè máa sọ fún pé kò ń ṣe gbàngbàngbàngbà ẹ̀yin náà lẹ́ni pé ó ní àwọn tọ́jú àti tábàdọ̀ máa ṣe ẹ jẹ́ ká bí wọ́n. Àbẹ́ ẹ rò pé bóyá nǹkan tí àti ìwà lọ̀ta nìyẹn. Bẹ́ẹ̀ ni bóyá bọ̀dá ẹ mọ̀ pé nìkan sọ pé òun láìkọ́ máa likiliki bóyá bọ̀dá yóò mọ likiliki ṣe ó dẹ̀ jẹ́ pé nǹkan tó ń gbé àǹtí yẹn débẹ̀ we are very sensitive tó bá pọ́bìnrin náà ni a máa advice ẹ pé bóyá kò gbé ọkọ ẹ̀ débẹ̀. Mr. Viral ṣé ẹ máa ń gbé wọn débẹ̀ because èmi ń wò pé kí ló fẹ́ mú àti aláǹtí lọ bóyá wọn gbádùn ẹ̀ dáadáa tó náà wò pé káwọn ṣe kà. Ewu tún ni Mr. Viral torí Ọlọ́run ṣe fi yọ. Àbí kí lórúkọ wọn? Half name mo pè wọ́n mi pè wọ́n full name Virality Viral for short. Mo ní láti wá nǹkan tí mo fẹ́ sọ yẹn. Mi ì sọ pé nǹkan táǹtì yẹn ṣe dà comment section má bù mí. Mi ì sọ pé nǹkan tó ṣe dà but ẹ mọ̀ pé a gbọ́dọ̀ máa kọ́ra wa àwọn nǹkan tó máa ń jẹ́ kí èèyàn check out. Ẹ mọ̀ pé a máa sọ pé nǹkan tó máa ń jẹ́ kọ́kùnrin check out. Ohun obìnrin wa à ń múra dáadáa bóyá Mr. Viral bóyá ẹ ti bẹ́ẹ̀ náà ti yọkùn. Ṣé máa ń múra dáadáa, ṣé máa ń dress well, ṣé máa ń lo perfume, ẹ máa ń lo powder sàbíà, ṣé máa ń fọ gbogbo làlà pópó yín. Torí gbogbo nǹkan ó yẹ ká no on a more serious note. Gbogbo àwọn question tó yẹ ká bíra wa nìyẹn. Èmi gan Sisi Dúpẹ́ tá bá mọ àwọn ẹ̀kọ́ tí mo ti kọ́ ní alẹ́ rẹ bẹ. Èmi gan máa ń wòra mi pé ọmọ Jésù fẹ́ dìbò àdó. Ọmọ Jésù fẹ́ dìbò àdó. tó bá tóbi lọ́rùn. Not now. Ọmọ tó bá gbé location, ọmọ tó owó ṣe renovation, ọmọ tó fine bí Juliana, ọmọ tó banana, ọmọ tó bá wọn jó Chris Brown, ọmọ tó Brown, ọmọ tó láìtẹ̀ bí ti Latin, ọmọ tó láìtẹ̀ bí ti Latin, ọmọ tó bá fi akẹ́kọ̀ọ́ rí, ọmọ ṣe nǹkan oṣù bó ti lórí, ọmọ tó bá wọn ẹ̀kọ́. This is a very sensitive matter now. Wow. Mr. Viral, tó bá kọ wájú sí yín, ẹ̀ta. Tó bá kẹ́yìn sí yín, ẹ̀ta. Tó bá wá kó yín nìkan, ẹdúdì ní fúfara yín. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹdúdì ní fúfara yín. Ọlọ́run ọba akọ gbogbo wa mọ̀ ṣe. Most of us here have been at the junction we don't want to be at. We know the decision we are supposed to take. We didn't take it for one reason or another. A lot of us have been there. You understand? You know the way we say to women, why are you not living at a particular time? That woman will have a reason. You understand? Sometimes people might not be able to come out and tell you that reason. You might be asking them, they will be telling you another reason because the actual reason they want to stay is not something they want to share. You understand? So you know better, Mr. Virality. So Ọlọ́run akọ yín. Ẹnìkan tí fún wọn lọ́fà ọ̀ wọ́n ní kí wọ́n gba free Canadian citizenship. Ẹ mọ reason tó ṣe máa dùn máa yìí ó lè jẹ́yàn tó yẹ pé wà honest kan no relationship. It might be a very loyal person. Yes. It's probably a loyal because person. tó máa dùn yàn. That curious ni Mr. Virality. They are curious ni wọ́n. Sisi Dúpẹ́ mo fẹ́ wà sensitive but
every time I know there's emotional part. And I'm sorry because I do not do emotion. The reality is that a lot of things Sisi Dúpẹ́ ẹgbẹ́ ẹ̀rí rọ̀m wá sókè. Ó dàbá wọn ni ìyàwó wọn torí he has been the way she's answering. Okay. A lot of things. And there's, in fact, there's 99% reason why people do what they do now. Right? There are questions that only him can answer them. Moti, ìjọba mi kọ question yẹn sílẹ̀. Okay. You are not his wife. Moti wọ́n ló jẹ́ kí n rẹ́rìn. Ìjọba mi kọ question yẹn sílẹ̀. Mr. Biodun sir. Sisi Dúpẹ́ ẹ káàárọ̀. Ẹ jẹ́ gbogbo nǹkan tí. Actually, when things happen in marriage, anyway, I don't want to talk about the first one again, since everybody give opinion. But about this brother, yes, I understand can see Sister Pumpkin saw about Cherry Ball, and to Alaye, on Longba, whatever, don't want in Western world, don't want Nigeria, don't want anyway. And to Alaye, don't near, don't near uncle, don't anything, because so when you think about Celestina, when you are on your own, when you're in your quiet period, and any little thing can just happen and can just spark things off. And you say, no, when anything I want to happen, let it happen. I'm having a go at you. I'm going to do something that even tell me about or say jail. That is fine. And my advice, if that brother, anyway, don't let me talk too much. If that brother, I don't know if he has what he does in Nigeria, if it's engineering or if it is software, I can say a little bit that I might be able to help him to get a job, professional job. But that is if I have to do with engineering and editing engineering, majorly electrical or control, or if it's a back-end person. Because he can get the sponsorship on it. Because, okay, you can also increase can you the 10 years or whatever, 15 years. Will he still live under the same atmosphere? And if anything happened, anything can happen. So for me, I will not advise him, but then he can still take his final decision by himself anyway. But if he needs any help in that regard, I will be more than happy to talk to a couple of guys to see what we can do for him. But Mr. Biodun, kí ló dé tẹ́ fi béèrè lọ́wọ́ pé kí ni àwọn náà ṣe kó tó dé stage? Question tí mo rò bẹ́ẹ̀ máa bí wọ́n nìyẹn. Bẹ́ẹ̀ni Mr. Biodun, torí question tẹ máa ń bí àwa obìnrin nìyẹn. Ṣé bẹ́ẹ̀ kí n sọ̀rọ̀? Ẹ sọ̀rọ̀ sà. Okay, cool. So, ìyàtọ̀ wà láàrin pé so he was caught, the lady was caught red-handed according to the brother's testimony. So kí ni àwọn máa ṣe tó máa justify kí àwọn máa cheat on each other? Kì í ṣe bẹ́ẹ̀ fòbìnrin náà, Mr. Biodun tẹ́ sọ pé ẹjọ́ Mr. Biodun kí lèèyàn máa ṣe tó máa justify kí ọkùnrin máa nà yàn? Nothing. Because story alẹ́ yìí àtàwọn story kan tá a ti sọ tẹ́lẹ̀ tẹ́ béèrè same question tẹ́ béèrè lẹ́nìí. It involves a man, raising their hands on a woman. It involves emotional blackmailing. It involves a lot. Yes. But you always still want to know. Ipe Sisi Dúpẹ́, ẹ má jẹ́ àwà pàṣẹ àkí lóbìnrin yẹn ṣe. So kí ló ní tẹ́ bá wá nítorí àwọn ká obìnrin kò ní ìdíkà tó. No, Sisi Dúpẹ́, Sherry, there are certain things that èmi ò like máa jump to conclusion when it comes to ọ̀rọ̀ ọkọ àti ìyàwó because. Sisi Dúpẹ́ mo like glasses tẹ lò báyìí. You don't actually know the crux of the matter. She get. But as far as this brother case is concerned, it's something I don't think anyone should play with. That is my own. Yeah, I can't. It will be insensitive for me to. But we can play with the woman's soul. No, now. Mrs. Young. Emma Farabalẹ̀. Farabalẹ̀ jèrè, ẹ má worry. Okay. Ẹ má worry. Let me know. Mr. Larry, Mr. Biodun, no, please, sir. That could make sense to me. I was here earlier about the first story. Okay, there are key issues there. Emotional abuse, physical abuse. You heard all of this. You heard it. Okay? Ọkùnrin tó ń ṣọ̀n responsibility ẹ̀
okay, and neglect. All these things, and I saw you typing. I might jump into conclusion. Now we have a situation, okay, and deal with the end result. Cheat, violation, or immediately violation at the first one, at the second one. Okay, now why are you not asking? Why are you not comfortable and confident enough to challenge and question your gender and say, "Can you or no she?" Yeah. Anyway, to be fair, and this is me, I didn't hear the part of where no, and I'm serious. I didn't hear the part where it was said that the guy was physical with a woman. I didn't hear that. But anything thereafter, I don't want to agree 100% because think about Sheila in the team. Somebody can read Mrs. You are saying in court. Did he show you? Did you see the proof? Okay. You very proof, Abby. Mrs. Young, no. Get to what, Mr. Biodu. We are standing with this brother. Okay. We are not even asking those questions. We don't want to know those questions. Whatever my gender has done to virality is bad. If virality is not taking her there in the bedroom, if virality is not, man enough, if he's not doing what is expected of him, then she should pack her things and go and be with this man that he virality. I am done. Odabo. No, but same thing. We are with him. We feel him. Like I feel him like crazy. Thank God you did. Hey, the Richard Mrs. Young. Hey, answer a question, Mr. Biodun. Our problem ni our community wa, ni society wa. Kamali ma face the truth. Kamali ma face the facts. No, I don't. You were struggling, my dear brother. You're struggling. No. I told you that I didn't hear the part where the lady said she was being beaten or being physical. Okay, forget about the physical abuse. But you have the part where she's being abused emotionally and financially and sexually. No, did you not hear the part that the man has not touched her in the last 3 years? Okay, so you want to go there? Yes, we want to. Okay, let's go there. So if you want to go there, there are a lot of things that could make a man to say, no, I don't want to have anything to do with you. Talking about hygiene. See, Mr. Biodu, you are still not getting us. We are not saying there is not reason. Èmi ò sọ fún yín pé kò sí reason. Okay. Obìnrin tó bá nọsẹ̀ síta lẹ́yìn, ọkùnrin tó nọsẹ̀ síta lẹ́yìn, when you ask them, they will all have a reason why they did what they did. Yes. So we are not saying kò sí wèrè, èèyàn ó máa ní reason ṣáá ni. Tẹ̀sí tó bá ń sọ ni wípé that reason does not matter. If that reason, he said it does. No, it does. It does. Mr. Biodu, so are you saying that whatever reason made that woman to go also matters too? Yes. Yes or no? Mr. Biodu, yes or no? Mr. Biodu, now I know you are gender biased. No. No. You are. I was sugarcoating it. No. You are. With evidence. With very strong evidence. I wish LIB and the rest of guys evidence that you have, sir. Okay. I will give you the evidence that you are biased. Go ahead. So if that is the reason, if what you have just said, you are the one that asked us to go there. Now I am on my way there. Coming back will be very difficult because I am going there now. Come out to ask the same question as you come out. Your first question to him should have been, what did you do? Because there are reasons why people cheat. Is it that your palapala is not clean? Are you a dirty human being? Do you not carry out there? Why is it not that question that you now want to put to my gender? Why are you not putting it to your gender?
No. Mr. Piotr, we are wired in different ways. All right. Now. Oh, yeah, what might matter to Morty might not matter to me. All right. And vice versa. So, I can bet it almost 100%. No, let me say almost 100%. But that man is seeing somebody else outside. So we should ask the woman, what happened? Was that how that thing started? When you guys started your marriage or started dating, was the guy like that before? Then if he wasn't, what happened? Okay, Mr. Biodwe, Mr. Virality, was your wife like that before when you started? And if she wasn't like that, what happened? Shirley, you don't need to defend him. No, we're doing the same thing. What is good for the goose is also good for the gander. Kill and soy. And so we should ask the woman. So why can't we ask the man? I mean, what would have been the reason to make a woman easy for you not to check out? Check out. So let's ask this man what happened that made his wife check out. And not just only checking out. Check out to go sleep with her ex. Mrs. Young, I'm 13 or going to 14 years in marriage. Mr. Biodwe, 35 years, maybe by that. Mrs. Young, I know we are still young, but all this one man, one wife, it's not our culture. If you really want to go, Mr. Biodwe, sir, if you really want to go, okay. Nígbà tẹ́ ti fi bàbá oníbàbá làkàlàkà, ẹ ti fi bàbá oníbàbá làkàlàkà. Àwọn yìí dún aṣọ ọjọ́ ẹ̀ tó fi lè ṣí kámẹ́rà, ọlọ́pàá máa kó everybody. Ẹ dúró. Ẹ bá tún wáyé fún Mr. Biodwe kọ́ dúró síbì kan. Ẹ jọ mo ní Mr. Biodwe máa bínú sá. Mrs. Young àti Sisi dúpẹ́ o. The issue of one man, one wife, it is from our what we believe. Ẹ jọ kí ni abájẹ́ bí one man, one wife? No, because you are talking. I'm not saying king are not cheat, but to fair, to any capacity, that is your own baby. It's not my business. But èmi tó tún máa jẹ́yàwó yìí mo lè fẹ́ ọkùnrin méjì ní Sàbíọ́dún mo lè fẹ́ ọkùnrin méjì that's within my capacity máa lọ́kọ méjì within my capacity. àti ń digress lórí ọ̀rọ̀ tó wà lórí context ọ̀rọ̀ tó wà lórí. ẹ má bínú ẹgbẹ́ jẹ́ kí Mr. Larry sọ̀rọ̀. Ẹjọ́ kí Mr. Larry tó sọ̀rọ̀ ó ní nǹkan kan. Observation. Ẹ̀kan Mr. Femzi kan wá sókè ó dàbí pé ìṣẹ̀lẹ̀ sáwọn náà ó dẹ̀ máa dùn mí tá a bá gbọ́ táwọn náà kí Mr. Femzi náà wá sókè. láti pé kí o kàn láìkò fún fúnṣámọ́ ti ṣe àwọn ọlọ́run. no ká lè solve everything lẹ́ẹ̀kan náà ni iṣẹ́ tó rí fún wọn. Mr. Sofa. Before I meet myself, please ask that brother if he needs help in engineering or back end. If he's something that he's doing. Let him reach out to you or if anything I can help. I'm more than Mr. Biodwe, bọ̀dá yóò lè padà sí Naija. Ẹ má jẹ́ ká kọ́ra wa. Ó lè padà sẹ́yìn kó lè padà sí Naija. Mr. Biodwe. Okay, ó lè kọ́ tá à ń sọ. Mrs. Young, ẹni tó wà láyé ló wà Naija ló wà ní Kò sí nǹkan tó máa pa wọ́n àwọn aṣíwájú nǹkan tó máa ṣe wọn tó bá lè là fọ́ ọmọ ọkùnrin. Wọ́n survive. Nǹkan tó máa ṣe wọn. Ìgbà tẹ́ máa ń cheat on us, ẹ pa wá ni. Ṣé ẹ pa wá? Ẹ ti bó ṣe ń rí lára. Ẹ máa jẹ́ ọmọ bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ Mr. Larry. So ṣé lọ́rọ̀ kan kí brother ẹ ṣàjọ NSCDPC? Má bá orúkọ platform wa jẹ. Ẹ continue Mr. Larry, ẹ má dààmú. Solution la fẹ́ wá fún man yìí and kákan sọ pé advice tí wọ́n lè múlò. Ọ̀tọ́ wá dẹ̀ ti di pé a tún ti lọ ń fẹ́ jù wọ́n àti rí nǹkan kan mú bẹ́ẹ̀ tí kò mú wọn ó lè rí bákan. So náà mi wá ń fẹ́ bèrè kankan lọ́wọ́ wọn ni pé ọdún mo ti gbọ́ náà ṣe first 3 years of marriage kò yẹ kí nǹkan kan tiẹ̀ sì lè ṣẹlẹ̀ táàmì ẹ̀ la sì máa ń gbádùn ara wa dáadáa ìfẹ́ yẹn máa bò wá lójú so ó yẹ kí n wá pé foundation of marriage yẹn definitely ó wọ́ láti ilẹ̀ nìyẹn because
the 3 years in marriage kó tó di kọ́kùnrin tó bá serious àwọn tó bá serious pẹ̀lú marriage máa kó tó di kó máa jẹ́ pé ẹni tí ò ti shit tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe wà lọ shit nǹkan kan àti ẹ̀rọ mẹ́rin marriage yẹn á ti sú adé ọkùnrin àbóbìnrin ni á ti sú á ti débi kan lẹ́mìí ẹ̀ ó máa ń rí àkójẹ́ pé láàárín first 5 years nínú nǹkan yẹn máa ń ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀ láàárín first 5 years yẹn á jẹ́ wípé ẹni yẹn ló jẹ́ wé ẹni yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ either of the side ni á jẹ́ wé either of the side tẹ́lẹ̀tẹ́lẹ̀ na obìnrin yẹn sìn ó ní ex èmi ti rí wọn sí yá pé wọ́n pàdé after bíi 20 or 30 years tó pàpà padà rí ex ẹ̀ wọ́n sì jẹ̀ṣẹ̀ ara wọn ṣètìgẹ́ tọ̀rọ̀ mi ṣọṣẹ́ wá rí obìnrin tó lọ bá ex ẹ̀ yẹn kò ní dúró mọ́ wọn máa ṣe lọ bẹ́ẹ̀ ni tó wà bẹ́ẹ̀ ni wọn máa ṣe lọ bẹ́ẹ̀ in fact tó bá sọ fún wọn pé wọn ká wọn mọ gan-an ó máa take grace kóbìnrin yẹn kó tó lè stop àwọn ọkùnrin náà kó tó lè stop ẹ̀ so ibi tẹ́mi wá ń bọ́rọ̀ lọ nínú méjèèjì ni wípé wọn tó bá kọ wájú sí ẹ̀kọ́ tá bá kẹsẹ̀ kó tá bá kú ọ̀ nìkan kó tó rà rẹ̀ pa Mr. Virality must have mitọ́rọ̀ dé yìí wọ́n gbọ́dọ̀ ní plan B ṣe rí ọ̀rọ̀ pé ká dúró àwa táwa lẹ́nu cos báyìí gbogbo ara wọn bó ṣe ń lọ àwa táwa bẹ́ẹ̀ làwọn bóyá ń lọ àti mọ̀ bóyá 5 years o tó bá 2 years ó kù fún wọn yẹn o wọ́n máa ṣe àbí bóyá kò ní rí o tó bá pé 10 years 15 years náà làwọn nílùú ọ̀sán nǹkan wọn di ṣé ẹ fẹ́ advice èèyàn kó wà nínú marriage yẹn fún next 10 years ni àbí next 7 years so kò wà realistic fẹ́yàn kan láti dúró sínú irú nǹkan yẹn the best ni pé kẹ́ni yẹn kó take action either kó máa confront ẹni yẹn wọ́n á resolve issue yẹn wọ́n á dẹ̀ promise ara wọn wọ́n á dẹ̀ continue marriage yẹn or tó tọ́ fi mú mọ́ra ṣẹ́rí level tolerance oníkà tó bá level kan tolerance level yẹn tí ò bá yẹ kí ni ọlọ́mọ yẹn kan lọ burst out níjọ́ kan tó máa ṣe nǹkan tí yẹ kan ṣe tẹ́gbọ́n ọlọ́mọ akọ́pà lọ jẹ̀bi ẹ̀ ń tàjọ wà ń biṣẹ́ bí báyìí tàjọ ń ṣe ń ta iṣẹ́ báyìí èyí ẹ̀ lọ́sàn yẹ gbòyàwó ẹ̀rọ padà sí Naija ẹ̀gẹ́t kí ni wọ́n tán ìyàwó dẹ̀ sọ fún kí ni wọ́n ṣe tán báyìí ìyàwó dẹ̀ wá ṣe kí ni ó kò forúkọ ẹ̀ sínú ìnúwà wọ́n yẹ padà sí ọ̀rọ̀ ṣàbẹ̀ ìyàwó títí wọ́n yẹ padà sí Naija nìyẹn nítorí ẹ̀ fà á rè pé ọkọ lọ ṣe nǹkan ta ni ìyàwó wa ká ó lóun bọ̀ níbi iṣẹ́ fún night là ń ṣe òun wá night lẹ́kọ̀ọ̀kan mo rò pé àwọn yẹn ti ń ṣáà ti ń dẹ bí àwọn yẹn ṣe rí pé ẹni yìí ó wá bíṣẹ́ láàárọ̀ kùtùkùtù wọ́n wá ń gbé alágbájá ò wá bí kò wá bíṣẹ́ bí ó ṣe mọ̀ nìyẹn kàkẹ́ni náà aráàlú tẹ̀ sọ yìí náà ni àwọn ará Ondo Èkìtì yẹn náà ní kàkó tún wáyé kí ní ó ṣàgídí ẹ̀ délẹ̀ ni nítorí ẹ̀kọ́ ṣàgídí ẹ̀ délẹ̀ ni pé òun náà ti ìgbà tó wà Naija ìyàwó yẹn ń ṣe nǹkan yẹn rẹpẹtẹ tó ti káyàwó yẹn dáadáa wọ́n ti jàjàjàjà lórí ẹ̀ so nǹkan tó di pọ́n wá so ìyàwó yẹn dẹ̀ ìgbà tó dẹ̀ bí ìyàwó ló kó àpéyàwó ṣe iṣẹ́ àbúránṣẹ́ sílé nìyẹn gbogbo èèyàn ló bẹ́ ìyàwó tí ìyàwó ti fọkùnrin wọn sílé ó wà lé báyìí sí now what I'm saying in essence ni pé ó ní ibi tẹ́lómi lè gbé nǹkan ó lè tolerate ẹ̀ dé fún 7 years nǹkan yẹn ṣé wọ́n ní tí wọ́n bá lè resolve ẹ̀ sìn kí oníkálukú dẹ̀ bẹ̀rẹ̀ ó ṣe kọ́kọ́ tó dùn mí o this and this tí bá náà bá ṣì tàwọn ọkùnrin tá bá lọ bẹ̀yàwó wá ń gbà mí tó bá bá parí ẹ̀ ó ṣáà máa ń tán kàrí máa continue marriage wa bẹ́ẹ̀ kàrí máa mẹ́kọ̀ọ́ báyìí ni pé ní ṣe nǹkan báyìí mọ́ but ó the other side nísìnyí we are trying to say bóyá kán máa resolve issue kan lọ wá miss kan tó bá mọ̀ pé àwọn ò ní lè resolve issue fine n tí ẹ̀ kan ṣe rí pé wọ́n gbọ́dọ̀ take decisive action pé is either I'm leaving the marriage or I'm stay I will stay but ohun tó ṣẹlẹ̀ sí i ó ti wá tie wọn down mọ́ nǹkan yẹn so plan tó máa bá wọn ní dúró plan bí tán lè wá tèmi mọ̀ ni pé is either is planning to relocate away from this country tá a wà yìí ní UK yìí kó máa wò ó tó bá dẹ̀ ti click down kó fẹ́ nìyẹn lẹ̀ kó kúrò wọ́n ṣèwé ara wọn fúnra ara wọn neighboring country tó súnmọ́ bí ọ̀rọ̀ Canada anywhere kan máa plan bóyá tó fẹ́ ṣe tó bá dẹ̀ wá mọ̀ pé táwọn ẹbí ẹ̀ pé ṣẹ̀ṣẹ̀ kí àlàwọn náà ń ṣe tẹ́kọ̀ṣẹ̀ làwọn náà ń ṣe ó máa sì fún wọn láti rí sponsorship níbi tí wọ́n ti ń jẹ́ kó máa fi mú fílẹ̀ káàkiri kọ́ lè dájú kọ́ dẹ̀ mọ̀ pé wọ́n máa gba pàjọ lo 10 years àwọn bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ wọ́n máa bá wọn mọ̀ pé báyìí pé 10 years náà 15 years ni tó bá ti wọ̀ ọ̀yọ́ owó tọ́kàn ẹ̀ balẹ̀ èmi ò rẹ́ ní iṣu bẹ́ẹ̀ iṣẹ́ gba fẹ́ gbàwé tó láti ṣe oríire kò máa ń gbà àwọn máa fún àwọn fún àwẹ̀ èmi ò rí nǹkan kan bẹ́ẹ̀ tó máa ti disturb iṣẹ́ yín tẹ̀lé nàìjíríà ò ṣọ̀lẹ̀ bọ́ọ̀ fún benefit wọn bá ṣẹ́ ẹ lọ tó bá kàn pé o lè rí kó bẹ̀rẹ̀ all over choice ẹni
lọ́nà kò fẹ́ dúró pẹ̀lú ẹni yẹn kẹ́ resolve issue choice ẹni tó bá mọ̀ pé wọ́n lè bí ẹ tó ti mú rẹ̀ rí wọn pé tó lè bí ẹ tó lè mú nǹkan yẹn mọ́ra fún bóyá bí a 6 months something yẹn mo rò pọ́n sì lè bí ẹ wọ́n pẹ́ ni yẹn kán sọ fún pé àìmọ̀ nǹkan báyìí mo ní nǹkan báyìí please. ọkùnrin ẹ má bínú pé mo kọ́ ti yẹn bí wọ́n ṣé wọn ẹ̀ tí jẹra wọn láàrin 6 months yẹn just focus on. wọ́n làwọn ń ṣe wọ́n sọ náà làwọn ń ṣe so tó ṣe ọgbọ́n yẹ kó yẹ kí wọ́n lè sọ wípé definitely wọ́n lè ọjọ́ tó lè forgive ẹni. Mr. Larry, from your submission ẹ bí wọ́n pé ṣé wọ́n lè dáríjì ìyàwó wọn ìyẹn ni kókó torí nǹkan ó dàbí content láti sọ ẹ bí wọ́n pé ṣé wọ́n lè forgive wọn. Mr. Morality ṣe lè dáríjì. àìsẹ́ lò. ọ̀pẹ̀ máa léyàn tó jẹ́ wípé bóyá tẹ̀lé bí wọ́n ti yá pásítọ̀ yẹn wọ́n ti dáhùn wọ́n ní no. wọ́n ní pé no àwọn ò lè dáríjì. then ẹ ti decide nìyẹn so find an alternative. ẹ lè dúró that is pé ẹ lè dúró 10 years tí ẹ fẹ́ dúró lábẹ́ ẹ̀yẹ sí tẹ̀lé dáríjì ẹ lè continue bẹ́ẹ̀ torí tó bá yá ẹ máa escalate issue yẹn ó dẹ̀ máa ló máa affect nítorí ẹ kẹ́ mọ̀ nìyẹn ẹ stand chance láti win obìnrin yẹn based on nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tóbìnrin bá ti rí gbà míì. Mr. Larry ẹ má bínú mo fẹ́ béèrè question lọ́wọ́ Mr. Viral àwa ò mọ inú ẹdúró okay Mr. Viral àwọn ò mọ inú no ẹni sọ̀rọ̀ asọ̀jọ́ Mr. Bíọ́dún ẹjọ́ ẹ má bínú máa gbé yín padà Mr. Viral àwọn ò mọ yín o Ọlọ́run mọ̀ yín are you saying since 13 follow ìyàwó yín shit lórí ìyàwó yín rí ẹ má bínú kò yẹ kí n bí yín but ó ní ìdí tí kò bá nídìí obìnrin kì í jẹ́ kú mọ́lú ẹ má bínú. for this question it was going to be part of my submission. ẹ kàn dáhùn wá ẹ yá. He said yes. Okay shit. Oh, he said yes. 3 years not she young for one. Yes, he has cheated or no, he hasn't cheated. Do not say yes when you mean to say yes, no. He has cheated. He said yes, he has cheated. God bless you. That's why you cannot be happy. Oh, only not cheated. No, only not cheated. Not cheated. Yeah, oh my God, not cheated. Fine, oh my God, It is not wait, fly free. It is not irrelevant. The reason why I asked him is because he said he cannot forgive her. Exactly. And, why I'm asking is if he has done it and she forgives him, why can't he find a place to forgive her? Exactly. If he has not done it, I don't even want us to say that. Forgive one is a choice. I have told us before. Is that not what we do as women? Your men cheat, you forgive. You do one mistake, you say, but I forgave you 3 times. That's your choice. Exactly. It's your choice. So he could have cheated, and the woman will say, "Oh, because the problem will come in." That does not mean that when she cheats, he has to accept it. My plan exit from that marriage. My plan exit from the marriage. Mr. Larry, he wants to talk. If it were been a new person, I could find a place to forgive her. But being the ex, I see. Being the ex was not in this country before. So I don't even know if she supported him to come here. So now you are thinking, is it possible she even have a hand in him being here? Yeah. Oh, I feel you. Because of even the transactions that I've seen. Okay. I feel you. Àwọn ẹgbẹ́ ni wọ́n ní plan tó ẹgbẹ́ báyẹn ni wọ́n ní plan kan beyond nǹkan tẹ̀yìn rí ọmọ èjì ní plan beyond nǹkan tẹ̀yìn rí. See, plan exit yín. Whether you stay, you go, whatever you want to do, just be making plan. Because you don't know if she is making her own plan. So you don't want to leave because you don't want to spoil this. And if at the end of the day she sends you out or she takes you out, what can you do? Mo sọ náà nìyẹn ẹ plan láti save any enough savings. Ṣé rí owó kò sí nǹkan tówó lè ṣe ń gbà mí o tówó lè ṣe ló ṣe kíní try and gather enough savings. Ìbọn kò sá tó máa fẹ́ tẹ́lá fẹ́ ṣe any take any step náà sí ẹ máa ní ìdòwó ẹ máa plan exit yín. So it is US bá wà nǹkan kan náà wọn yẹn lè bẹ̀rù pé ẹ mú nǹkan báyìí wá tó wá fẹ́ ẹ̀kú yín. So táwa náà bá rí ń bò míì tàbá rí bóyá sí ẹ̀sìnìtì ó lè má jẹ́ olówó dẹ̀ torí àìmọye ìgbà tí mi tiẹ̀ àwọn mi fẹ́ change ìgbà kan tàbí change àárọ̀ lọ́fẹ̀ẹ́ àkànlọ́ni ìyàwó mi ló decide pé òun fẹ́ dúró ní ọ̀dẹ̀ nìyẹn àrí ọlọ́fẹ̀ẹ́ so ẹni ẹ̀ dára máa plan exit yín bóyá bóyá mo ibi ìpèsè wo lẹ̀ ń ṣe jẹ́ pé kí ẹ̀ náà lẹ́yìn náà ṣe. Scotland wọ́n wá wọn ní Scotland free Scotland.
Canada bóyá last one nísìnyí bóyá bíi how many bíi 1,000 people kọ́ ni wọ́n call lórí kí so try àbẹ́kúṣẹ́ tẹ̀yìn náà ń ṣe nìyẹn ẹ máa plan in the next 2 years 3 years 3 years lè bọ́ sí fún yín bọ̀ nísìnyí ọmọ náà wà bẹ́ẹ̀ sí iṣẹ́ ní dìmọ̀ yín pẹ̀lú ara yín báyìí ṣẹ́sọ́pẹ́ ìfọ̀gíbẹ̀ ẹ̀dẹ̀ jọ ń gbé táwọn bá tún wá wò máa complicate issue more so that's the problem ṣe pé ètè ní láti take decision to take ẹ kí mi dé omi àìfọ̀ now. Mr. Larry, that was a powerful submission. Mr. Emofeshi observation, Mr. Larry, and we need to think about this. You know, when you were talking about your colleague, there's cite example. You said if ìyàwó wọn gbé wọn lọ sí Nigeria, then what justify? Ní kọ̀kọ́ tí gender yín ṣe ní, ó dẹ̀ ti cheat ní Nigeria rí o. Tí ọkọ yẹn dẹ̀ forgive ìyàwó yẹn o. Ìgbà tó wá cheat lẹ́ẹ̀kan ṣoṣo bí, must we continue to do that? No, kan tí mo sọ kọ́ nìyẹn, mo lá bọ́kùnrin yẹn sọ títí ó la gidi. Gẹ́ẹ̀tì mo bọ̀rọ̀ ẹ dé ni. Òun wá fi yẹn justify tó fi ṣe. Káyàwó ẹ̀ ní Nàìjíríà, ó káyàwó ẹ̀ ní Nàìjíríà. Ó wá fi yẹn, mo ní sọ̀kọ́ aráàlú yín yẹn náà, aráàlú òkè yẹn, Oǹdó nǹkan yẹn. Ok, mo fẹ́ kọ́ attention wá sí. Mr. Larry, mo fẹ́ kọ́ attention wá sí kankan. Mr. John, ẹ má bínú. Ẹ má bínú, Mrs. John. Ẹ jẹ́ má bínú, máa fún ẹ 2 minutes. Ẹ jẹ́ kí eri rọ́ọ̀mù sọ̀rọ̀. Ó mọ̀ pé wọ́n tó bá kọlù sí àná. No, mo sọ nǹkan tó pọ̀. Mo fẹ́ kọ́ attention wá. Vitality sọ nǹkan lẹ́ẹ̀kan tó ń sọ̀rọ̀ pé virality ló ṣe vitality. Pé ó ti yé wọn wípé àtọ̀pọ̀ wípé ogun viral. Wípé àwọn ọkọ̀ pé kò sówó kò ṣe é mọ̀ pé ó dà pé bọ̀bọ̀ XN Nàìjíríà ló ti ń bọ̀. Àwọn gáàsà àwọn èèyàn mò ń bọ̀. Wọ́n yẹ pé ó ti lọ kan tìyàwó wọn mọ́ gíǹsì táwọn kò kọ́ ti gbé bàbá wọlé torí gbogbo wọn ló ti ìyàwó ti sẹ́ǹdì sí wọn. So another gbogbo ó lè jẹ́ pé ẹ̀pù ni àwọn ìmì tẹ́yìn lọ ń kọ́ra ń sìn. Orí ẹ̀kọ́ tí fún ìṣe sọ pé ká pray ìyẹn bí wọ́n ti dè mọ́lẹ̀. Mo gbádùn ọ̀rọ̀ mọ́ọ̀tì yẹn. Àwọn láti pèsè mo gbádùn ọmọ tiẹ̀ ló yẹ lọ́kọ́kọ́ wa lọ rìn ní rìn yàrá àtọ́ ẹ kí èèyàn máa kọ́tọ̀ fún fx nígbà mí nìyẹn ọlọ́mọ alẹ́ tètè iṣẹ́ èèyàn mú jù. Another angle ẹ ṣe ẹ rí rọm àbí rí rome. Ẹ̀rọ. Èwo ni kí ni pronunciation? Ẹ̀rọ. Ẹ sọ̀jọ́ àgbọ̀ ẹni sí. Ẹ̀rí rọm, okay. Yeah. Okay. So what I wanted to say is I don't think that we are considering that this person is the only one who knows their partner. And it's very important that you sort of preempt, like, this cheating, is it something that you're totally blindsided by, or there are other red flags and other things that are coming to you as a shocker? Because if there are other things that you are blindsided by, then it means that you don't know what stunts she can pull. And if you don't know what stunts she can pull, you can't play this game for 2 years. I don't think that it's viable, to be honest. You sound well spoken, so I don't know what your qualifications or your professional exposure was before you moved to the UK. But I personally tell people that if abroad is not working and you are an equally qualified and hardworking person, I don't think that going back home is the end of the world. Because we have heard stories of people who have had similar issues and they've gotten into trouble for it. Either the other spouse pulls them off or cries wolf of domestic violence, etc. I think you're the only one that knows your wife. So there is that part to consider, to say what can happen. And like everybody has said, that you need to have a plan B. I don't think that your plan B can be edged on things not going south. 2 years is a long time. It's not 2 months. And if you're already on the path that you cannot forgive, you don't know how far else it's going to go. So I think you need to start planning for the best and the worst case scenario. Right? And I don't also know about continuing to be in the marriage and continuing to have conjugal what have you, because hey, there are also a lot of risks, which can be pregnancy, STIs, and the rest. So I don't know. I think you need to start finding an out. You need to have a plan B, plan C.
it cannot be etched on her keeping the phone. I don't know what's wrong with TikTok. It's like you're on a call because you're going. No, I'm not. Actually, I'm not. I don't know what's wrong with TikTok. I'm not on a call because I have. But it's showing you on a coffee, and once you're on a coffee for long, it will bring you down. I'm actually not. I'm telling you, I'm not using the phone. That's what I'm saying. I'm not saying. I say the thing is showing coffee, and if you're on a coffee for long, it will be bringing you down. Oh, okay. Thanks. Yes, Every wrong. Yes, that's all I've got. All right, thank you. That was a powerful submission. Okay. Ṣá máa kọ ọ̀rọ̀ mi dànù. Mo mọ nǹkan tí mò ń sọ. Ẹ̀mí ló ní kí n já wọn. Mr. Viral. Nǹkan tí màá ṣe ẹ jẹ́ fún yín ní Christian advice. Ṣẹ́rí gbogbo nǹkan náà kọ́ ni physical àwọn nǹkan mi wà bí ọ̀rọ̀ tí mo ti sọ. Ó máa ń jẹ́ spiritual. Ṣẹ́rí, mo agree pẹ̀lú Martin pé ó lè jẹ́ pé wọ́n ti lọ padlock torí pé ọkùnrin ra padlock obìnrin ra padlock and ẹ mọ̀ mi fẹ́ ká kó ọ̀rọ̀ yẹn dànù. Sherry, first thing first ẹ need láti forgive ìyàwó yín because èmi ò tiẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe ẹni tẹ́sọ pé ẹ̀ ń bínú sí ẹ̀dẹ̀ ń gorí ẹ̀ it's somehow it's even somehow to me if you can be ṣó ti yín tẹ́ bá ti ń tàtàtà ẹ̀ so. I don't know why. I just feel you should forgive her. If you're still going to be there, forgive her. Let her know what you know. Tẹ́bá mọ̀ pé lè kúrò. Tẹ́bá dẹ̀ mọ̀ pé fẹ́ kúrò, ẹ kúrò. Bọ́n pé ẹ fẹ́ wà ń bẹ̀ yẹn. Ó máa le díẹ̀ ó máa le. Torí bí mo ṣe Sisi Dúpẹ́, wọ́n ní the worst kind of people tí ọmọ máa ṣọ. Obìnrin ni mi ò máa sọ ọ̀tọ̀ fún ilé mi. Obìnrin. Obìnrin ló ba ní ayé kí lorúkọ ọba ìjẹ́ obìnrin burú gan tí gbọ́n pa Jezebel obìnrin burú ló báìbù obìnrin ló bá yé wọn. Samson ní alágbára obìnrin ló bá yé wọn. obìnrin ló lò ẹ tún jẹ́ wọ́n sọ bí tí obìnrin ní pàwádìí ẹ bá rántí ìgbà kan tí ọba kan Herod ọmọ ìyàwó ẹ̀ ń jó ọmọ ìmúlẹ̀kì bó ṣe tó kí ló fẹ́ ó náà fẹ́ orí Johanna power obìnrin nìyẹn so ibi tẹ́yìn tí ń rò pé èmi smart mo ń keep information ó lè mọ̀ gan pẹ́ mọ̀ just like what every other person have torí mi gan tún dàrú ni ó lè mọ̀ pé ó lè mọ̀ ẹ̀yin lè rò bóyá kò mọ̀ òun dẹ̀ lè ti mọ̀ pẹ́ mọ̀ ó dẹ̀ ti lè máa plan bó ṣe báwọn èèyàn ṣe sọ ó ti lè máa plan nǹkan fún yín nǹkan tẹ́mi mọ̀ ni pé tẹ́ bá mọ̀ pé ní nǹkan ṣe pẹ̀lú lè filẹ̀ please I will just advise you ṣe rí Ọlọ́run ẹ jẹ́ kí Ọlọ́run jà fún yín Bíbélì pè ní ẹ̀rọ ẹ̀ Ọlọ́run tó rí mi Ọlọ́run tó rí yín ẹ jẹ́ kó jà fún yín ṣe rí ìjà Ọlọ́run ó lè pẹ́ o bò ó máa ń dùn àwa mọ̀ bí Ọlọ́run ṣe fẹ́ gbé ìjà yẹn jà ẹ jẹ́ kí woman yẹn máa lọ bí àwọn èèyàn ṣe sọ ẹ jẹ́ kó máa ẹ wá plan B omi ní kẹ́kọ̀ọ́ torí kò sáyé ìlẹ̀ ká ní Amẹ́ríkà lẹ́wà ń sí mo ṣe lè help yín bọ̀ torí mo láwọn tẹ́ pé wọ́n ní pépà tẹ́ pé wọ́n lè ṣàánú yín tẹ́lẹ̀ máa ṣe right ó dàbí pé nice dẹ̀ bọ̀ UK lẹ́wà so ọ̀nà yẹn jì bọ̀ ẹ fílẹ̀ ẹ jẹ́ kọ́ lóun gbèjà yín jà ọ̀nkú ẹ bá mọ̀ pé you will not forgive her look at the emphasis forgiveness if you know you cannot forgive her let her go let her be and God will send you somebody that will rẹ̀ yín lẹ́kún ẹni tẹ́ pé ẹ̀yin gan máa wò pé aṣọ náà àrà tọ́lọ́ fẹ́ gbà yọ fún mi lélẹ̀ but you staying there because mo tún rò 2 years kò easy o wọ́n máa ẹ̀dẹ̀kẹ̀rẹ̀ ó ti mọ wọ́n gbọ́n kú ẹ̀yin gan waste time ara ẹ lọ wá àwọn òyìnbó funfun ẹ lọ wá àwọn òyìnbó funfun yẹn ẹ bá ti wá wọn ọmọ nìkan lẹ ọ nídìí lára yín tó lọ́ máa ń like àwọn èèyàn dúdú gan máa ń like àwọn ọmọ mix yẹn ẹ bá ti kó fún wọn báyìí wọ́n máa fún yín pépà yẹn gan ìrọ̀rùn ni so òun ni bọ́n pé ẹ fẹ́ dúró tí wọ́n máa ń pé ẹ fẹ́ pay ẹ báàkì ẹ lè má rí pay báàkì kan ìyẹn tó ń kọ́ lọ́kàn tí ń gbà tí bá ti gba pépà yẹn tọ̀ mọ̀ wá ẹ lè má ọlọ́mọdé kárí láburú ó ní 2 years yẹn gan-an ọlọ́mọdé kọ́ mi sọ pé ọ ti ní not underage o. Mrs. Young ẹ má gbàgbé uncle Femzi o story wọn ni mo dúró. ẹ kọ́ wá sókè àárín wọn kọ́ wá ẹ wo Mr. Larry ti ń bọ̀ ọ̀rọ̀ ti sọ mi. Sísí ọmọ fẹ́ bẹ̀ lọ́wọ́ virality ṣé bóyá Mr. Larry náà dẹ̀ máa mú.
Mr. Larry King, Mr. Larry Noble. Ṣé ó lè ṣe tó bá jẹ́ pé nísìnyí tó bá jẹ́ pé nísìnyí wọ́n wà lórí COS yẹn? Ṣé ó ṣe kán lè stop ẹ̀ kán wá pé wọ́n pàdé obìnrin kan sìn pé kó jẹ́ British citizen? Ṣé ó ṣe convert sí pé marriage? I don't know. Ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ yẹn? Tí ò dẹ̀ ní affect wọn, tí ò dẹ̀ ní rí ikọ̀ ẹ̀. Wọ́n lè convert sí marriage because wọ́n ti náà wà ní relationship pẹ̀lú èèyàn so wọ́n máa ní láti kọ́kọ́ di kàńgù pẹ̀lú ẹni yẹn. Okay, wọ́n divorce after divorce. Ó dẹ̀ pé sí nǹkan Nàìjíríà tó ti máa lọ ṣe. Tó bá ti kúrò lórí tẹ́ni yẹn wọn ní status tó fẹ́ fi fẹ́ ẹlòmíì nínú ìlú mọ́. Ṣé tí gbogbo complication tí mò ń sọ nǹkan tí mò ń try tó fẹ́ yẹ ká ó ṣe ṣe ṣẹ́rí ọlọ́ba tó máa rí lọ́ọ̀yà máa ṣe pé ṣe ṣe lélẹ́yìí tí dúpẹ́ ó ṣe ṣe. Èmi mo bèrè question tí dúpẹ́ ni mo bèrè ẹ máa sọ̀rọ̀ yẹn. Ṣẹ́rí bóyá ṣe ṣe ní wípé lẹ́sẹ̀ ó ti ọkọ̀ dúró ẹni yẹn ti lọ ó lè má ti divorce ẹni ti bí bọ̀ ẹni yẹn máa gbé lọ sí pé òkè ó máa lọ sáà pé òun lòún lọ ọmọ pẹ̀lẹ́ ní ẹgbẹ́ ṣẹ̀ṣẹ̀ bímọ míì fún yẹn tó ti máa wà pé òun ní bàbá ẹni ìwé ọlọ́mọ wọn lè mú sí wípé ó lọ bímọ síta kò sí sọ pé ó lọ bímọ síta sí àwọn yóò bá gbé lọ sí court tí ó dẹ̀ mọ̀ so pẹ́ńtà tí tọmọ tí tọ́ bá ti ń lọ side by side lọ́wọ́ wọ́n ṣe wá lọ divorce ara wọn lórí ilé. Ẹ sọ wípé kọ́ wà pẹ̀lẹ́ ni kọ́ wà lọ máa dúró ẹlòmíì tó máa fún lóyún síta. Ìwọ́n tó wá pé àyè bá gbé àwọn ẹ̀ṣẹ̀ kọ́ fẹ́ lọ bímọ mi síta kọ́ má bímọ mi síta tí àwọn bá ti mọ̀ so tó bá rẹ pé lè tàbọ̀ yẹn nípa yìí máa ń ṣe é nìyẹn tó yẹ pé ó máa lọ dúró pé fine òun lòun ní ọmọ ṣètìgẹ́tọ̀ tó bá dẹ̀ máa divorce eléyìí ó máa dúró bí ni tó bá dúró bí báyìí bí wọ́n máa dúró wọ́n máa lọ ṣe divorce yẹn Nàìjà wọ́n máa send gbogbo lọ́ọ̀yà máa bá wọn ṣe so ó sì máa float lórí pé ẹgbẹ́ tọ̀rọ̀ mi wọn àti àwọn yàrá máa ṣe àwa lọ́ọ̀yà tó máa ṣe kéèsì ọ ní new ẹni tó bímọ fún yẹn lọ ọ̀sẹ̀ pé bí wọ́n kọ́ divorce sílẹ̀ tó bá kọ́ divorce ó dẹ̀ máa gbọ́ àwọn possible tó bá kọ́ divorce kó tó di pé lọ́bẹ̀rẹ̀ ó máa dìlẹ́gà bá rẹ̀ ti dìlẹ́gà ìwé ẹ̀ máa wà complicated. Because status wọn máa change immediately immediately. Yes. Ó pé ó ti lọ fẹsẹ̀ kan dúró síbòmíì náà ó ti fẹsẹ̀ kan dúró síbòmíì lọ́dọ̀ another person tó ti lọ sign ipò lòun ní ọmọ ọdún wọn márì wọn lòun ló ní ọmọ ṣẹgẹ́ tọ̀rọ̀ mi táwọn tó wọn máa tó bí àbí túyè tó bá wá lọ́ọ̀yà á máa ṣe bẹ́sẹ̀ ọ̀nà ọmọ yẹn. Ṣébi tí sọ pé wọ́n lẹ́ẹ̀gbọ́n ní wọ́n ní kò ṣeé ṣe mọ́ wọ́n lẹ́ẹ̀ lè change. The salary king nǹkan tẹ́ sọ yẹn ò correct o. That's not the law. That's not the law, especially lórí COS. Tó bá divorce under no circumstances tó bá divorce ó máa padà sí Nàìjíríà ìwé ẹ̀tọ́ nìyẹn. Ó máa padà á ṣe lọ ṣèwé míì. Tó bá yẹ kó lẹ́ni tó fẹ́ fẹ́ ń bí báyìí ẹni tó fẹ́ fẹ́ ń bí báyìí máa lọ ṣèwé fún láti Nàìjíríà wá síbí ni. Bẹ̀tí divorce bá ti tán ìwé yẹn náà ti tán nìyẹn. Gbọ́ngàn tí mo sọ ọ́ ẹgbẹ́ gẹ̀ẹ́sì dáadáa ó máa ṣe méjèèjì àti ó máa fẹsẹ̀ méjèèjì dilẹ̀ mú ó ti máa lọ́mọ níta. Bímọ nínú marriage bímọ nínú marriage. Ọmọ lẹ́yìn ń lò mí salary king ọmọ lẹ́yìn ń lò bẹ́ẹ̀ ro nípa pépà gangan tó bá lọ́mọ níta kò justify pé ó lè gbé lù tó máa tó kó bímọ mí síta. Ṣé mo gbọ́n sọ ni pé mo yé mi ṣé wọn pé tó bá gbé lọ́yà ṣe tó bá padà sí Nàìjà gan tó bá fẹ́ ẹni ti bí the woman new woman tó fẹ́ fẹ́ tó níwèé tí lọ́yà bá bá wọn ṣe tó bá jáde ó máa padà within 6 months ó lè padà wọlé. Kò garanti o. Bẹ́ẹ̀ mo sọ fún yín ó lè wọlé ó máa wọlé because ó ti divorce ẹni ti bí ó dẹ̀ ti bẹ̀rẹ̀ new nípa ọ̀la pọ̀sùn. Odidi 6 months. So, but ọkọ tó kọ̀ sẹ́yìn ní wọ́n pé the salary king number one kò ní láti lọ sí Nàìjíríà tó bá kó fẹ́ divorce kò ní láti lọ sí Nàìjíríà kó tó divorce ó lè divorce bí báyìí. No, wọ́n máa ń sẹ́ǹsì ẹ̀ moléyàn tó ń ṣe lọ́wọ́ wọ́n máa sẹ́ǹsì lọ́ọ̀yà Nàìjíríà nìyẹn kọ́ wà lábíṣẹ́ lọ́wọ́ ṣe lọ́wọ́ wọ́n máa sẹ́ǹsì kò ní lọ. Kò lígò lọ sí kóòtù lọ kóòtù ló divorce wọn. Ó lọ́yà àwọn bá wọn ṣe ọ lọ́wọ́ ẹ̀kájọ à ń ṣẹ́ ẹ tó gbọ́ lórí síwẹ̀. Ìyẹn ò lígò ẹgbàá kan tí mo sọ fún yín èmi ṣe tó gbọ́ lórí síwẹ̀ sí dáwé fún. Ẹ tó gbéyàwó lórí síwẹ̀ sí dáwé fún. So ó jáwé fún wọn fẹ́ra wọn náà mọ̀ àrèjì nìyẹn dẹ̀ ló wò ṣe mọ́ ọ dẹ̀ jáwé fún. Ẹ má bínú. Kóòtù wo ló divorce wọn. Mo fẹ́ béèrè question. Yeah. Ẹ mọ̀ bí American sí kan American ni tó jẹ́ pé green card ni bí wọ́n gbé wọn wọlé and ọ̀káyàwó wọn tó ní evidence bẹ́ẹ̀ yẹn so he can file for VAWA and
they will give him whatever he needs, even without the wife's permission, because ìyàwó yẹn ló break rule. So can they not do that kind of thing in the UK if he bring out the evidence that the wife cheated on him? UK ò lọ́yìn lórí kíní yín omi rò pé yẹn possible. Mrs. Young, only COS náà wà. Ṣé ní COS is a special contract tí gọ́ọ̀mẹ̀ntì ṣe fún àwọn tó wọlé. Ẹ wo so salary ó possible tó bá padà sọ ó lè padà fi student gan wọlé padà wọ́n fi student wọlé padà tó bá lè lówó lọ́wọ́ sọ̀rọ̀ tó bá fi student wọlé padà pẹ̀lẹ́ tó ń fẹ́ yẹn á dẹ̀ dúró kó before kí post student study every ṣe bó náà ni Mr. Larry sọ pé ó máa ní láti bọ́ta náà. Mi náà sọ pé máa bọ́ta. Mr. Larry sọ nìyẹn pé you need to go out first. So kó consider student round. Tó bá ti kúrò lórí ìyẹn ṣebí àwọn oníkíní tó dé yìí náà ló jẹ́ kó change ẹ̀ tán ní tó bá ti dé wọ́n fira wọn lẹ̀ báwọn ìyàwó lọ ń kílèmù kínní pé ọ̀kan nú àwọn asylum gbogbo ẹ̀ òun náà ṣe stop ẹ̀ sí pé tẹ bá jọ wọlé pé ẹ fẹ́ ra yín ọjọ́ tẹ bá ti fi ra yín lẹ̀ that is it. Kọ́kẹ́ kó padà sí Nàìjíríà kó lọ fi student route gbé kó mọ̀ bó ń ṣe bẹ̀rẹ̀ all over. Bẹ́ẹ̀ni tó bá ti fi sílẹ̀ tí wọ́n kọ́ save enough money kó lọ fi student route gbé kó fi padà wọlé ọ̀nà kó wọ́n ti kúrò lórí kíní ẹni yẹn. Wait, now that he's dead, can he not go to school and then be on that student route? Means it all one back. It's just like something that was just created because they needed people for that job. To work. So fún wọn ní chance yẹn is either that or nothing. So you can change to something else, but you still have to go and change back to that COS. And it has to be within the time. Or my phone, any 90 days to change. If you don't change within the 90 days, that's it. It's gone. Tó bá ti ní ọ̀tún fẹ́ bí kó padà sí Nàìjíríà kó lọ student route padà wọlé. Ṣé gbọ́dọ̀ mi? Mr. Larry ṣe rí àwọn èèyàn tó ń bọ̀ ní pọ̀. Mr. Larry ṣe ibẹ̀ ṣe ń sọ ìkú easy bẹ́ẹ̀ yẹn. Ẹyin kò ti lé gan pẹ̀lú ọ̀rọ̀ immigration. Ṣé tí àwọn tó ń bọ̀ yín pọ̀? Student route sí easy. Ó student route sí easy. Mr. Viral lè forgive ìyàwó yín Jésù àbáyé tó bá tí wọ́n tó fẹ́ tán ti plan kó wọn máa fẹ́ra wọn tẹ́ni ẹ̀dẹ̀ níwèé kó wọn padà sí Nàìjíríà kọ́ lọ ṣe student route wọlé. Ó ti fairness. That process kọ́ wá fẹ́ nìyẹn kọ́ dẹ̀ fi tó. Okay, Mr. Larry. Ariwo forgive tá à ń ṣe yìí gan is not that straightforward because if he forgives kàn forgive tí àwọn bá ṣe lọ ń bẹ nìyẹn sùn kọ́ forgive yóò easy. Àwọn obìnrin la lè forgive. Àwọn náà máa ń ṣe ìwé tẹ̀sí máa ń bá wọn sùn. Ọkọ wa ṣì ń padà lọ́dún sí ìrìn àwọn adé àtúgbà. Ọkùnrin lè gbà ọkùnrin tó bá gbà náà ọkùnrin yẹn náà wà nǹkan ni because àti ráwọn ọkùnrin kan tó gba nonsense torí ọ̀rọ̀ òwe tó jẹ́ pé ọjọ́ tí ìwé wọn bá jáde báyìí náà máa kẹ́rù wọn náà máa lọ. So even àwọn ọkùnrin tó ń gbà in most cases ọkùnrin tẹ bá rí tó gbà is because ọwọ́ wọn ò tí tẹ̀ kankan wọ́n ń dúró kọ́wọ́ wọn tẹ̀ nǹkan tó ń wà ni. Because èmi ò mọ bí okó ẹ̀sìn yẹn tó ṣe dùn tó ẹ̀dẹ̀ mọ̀ pé téèyàn bá ti ń dó okó burúkú tó bá ti dùdú wèrè báyìí okó tó ti dó tẹ́lẹ̀ tí ò lè filẹ̀ tó tún padà lọ́dọ̀. Àwọn okó anointing. So ẹrù kó máa easy láti filẹ̀ ni. Àwọn okó tó lanointing Ọlọ́run ṣàánú wa. Sísá fún mi ṣé ẹrù kó easy ni kò easy kọ́lọ́run kó ṣàánú. This thing called relationship, this thing called marriage sometimes I just don't get it. Àwọn oyin lálá. I don't get it. I think àwọn obìnrin gan ṣe wọ́n ti wá kọ̀ràn sólódì ọ̀rọ̀ obìnrin gan ti fẹ́ sú mi. Àwọn obìnrin ló kọ́ wọn iṣẹ́ àwọn gan ti wá mọṣẹ́ jẹ tó kọ́ wọn lọ báyìí. Àwọn obìnrin gbóná gan sìn obìnrin burú gan sìn obìnrin mi gan ẹ̀rù obìnrin máa ń bà mí ní sìn wọ́n ń dó yàtì àwọn obìnrin sìn. Wọ́n ti mọṣẹ́ jẹ ní tó kọ́ wọn iṣẹ́ lọ báyìí. Ó ní bábúlà ó ní mo sọ wọ́n ti mọṣẹ́ burúkú sìn. A ní àìmọye marriages nísìnyí táwọn obìnrin wọn máa ṣe mẹ́nu mọ́ síbẹ̀ ní báyìí mo fẹ́ lọ ṣíìtì ni ó dàbọ̀ Ọlọ́run aṣọ ẹ lọ́wọ́ àwọn náà adé rọra mọ́nà àwọn náà gbàdọ̀ kí àìmọye neighbors lókè tó ń wóra wọn àwọn náà ara ṣe ṣíìtì wọn ẹnu wọn wọlé àìmọye ọ̀gá ìyàwó mi má bínú
àyà fọgbọ́n kí fún ẹ mọ̀ pé tí ò bá kí ara lè fún ẹ kí ni nonsense ó ṣe ó lè ń change máa kó jáde máa kó jáde máa change òun gan ti lọ ó ti dé ó ti jẹun ó ti yó Mr. Larry ni. Ẹ kálẹ́ máa ẹ kálẹ́ sísí ẹ má bínú pé mi ò kọ́kọ́ kí n tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹ má bínú sí mi. Ó yé mi ta ọ̀rọ̀ bá sọ yìí ni. HOJ ẹ kálẹ́. Mo dúró ní. Ẹ má bínú Mrs. Young mo kí yín o T-Loy mo kí gbogbo lé. Mr. Larry. Hello ma, how are you? How you doing? How you doing? Yeah, mo fẹ́ back up nǹkan tí Mrs. Young sọ ìfá àdìgbà tó sọ mo ní Saudari ni brain Mrs. Young. Now, wọ́n ní obìnrin burú the way tó fi sọ pé obìnrin lágbára and it's true. Ìyẹn náà lè máa gbọ́. Sísí dúpẹ́ ẹ jẹ́ ká sọ bó bá ṣe rí. Kálẹ́ ni ẹ mọ̀ sọ bó bá ṣe rí. Ṣé rí àwọn ọkùnrin a máa fojú di obìnrin? Òye yìí, òun ló yẹ pé a lot of time a máa fi àwọn nǹkan tí ò yẹ ká fi lọ obìnrin, àá fi lọ obìnrin. At the same time, a máa ń fi àyè míì tí ò yẹ ká fi sílẹ̀ fóbìnrin, àá fi sílẹ̀. Tí kinní yẹn bá wá turn around tó bá bu wa lọ́wọ́, àá máa sọ pé obìnrin yìí ṣe báyìí fún mi. Obìnrin bẹ́ẹ̀ àwa kọ́kọ́ fúnra wa kì í check ara wa. And that is the reason tó easy fóbìnrin láti rí ọkùnrin mú. Because ibi tó yẹ ká ti check ara wa kì í check ara wa. Now tí nǹkan bá ṣẹlẹ̀, má bínú díà it's not enough. Má bínú díà it's not enough. Because à ń sọ pé ẹ forgive ìyàwó yín, ẹ forgive ìyàwó yín. Tí wọ́n bá forgive ìyàwó wọn, tí ìyàwó wọn ò bá forgive wọn kọ́. Tó bá lókè, jẹ́ ká jẹ́ kí kinní work, jẹ́ ká plan ẹ̀ bẹ́ẹ̀. Tí ìyàwó tó yẹ pé ìyàwó wọn ò ní plan yẹn. And the worst part of any relationship ni tí kan náà parties yẹn tó bá fi lè padà lọ bá ex. Ṣẹ́rí tó any relationship tí ex bá ti wà involved, ẹ jẹ́ ká yà forgo ẹ̀ kò lè work. Ṣẹ́rí tó bá jára ìta ẹni tá a mọ̀ rí a sì lè gbá mọ́ra. Tó bá jẹ́ ex ẹ má jẹ́ purọ́ fún yín kò lè work. Tó bá wá yẹ kó obìnrin owó on side obìnrin ni ex yẹn ti lọ ṣẹlẹ̀ sí. Ẹ gbà pé kò sí nítorí kóbìnrin yẹn tó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ ó débi tó rò ó dé. Ó ti ní nǹkan tó gbójúlé kó tó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ ó tó padà lọ sí ex. Ṣùgbọ́n orí ex ńlẹ̀ kó tó wá fẹ́. So tó bá decide láti padà lọ sọ́dọ̀ ex, ó ti ní nǹkan tó ní. Yes ma. Mr. Larry mi ò rò pé ẹ wò tá a bá sọ pé ó ní nǹkan tó rí àpọ́jẹ̀bẹ̀ lákìsà ni ó fẹ́ ṣọ̀tún ṣòsì ni okó yẹn dé ó dẹ̀ sì fẹ́ máa dó. Bẹ́ẹ̀ ni ìsinsìn lọ́pẹ́ ó fẹ́ máa dó bẹ́ẹ̀ á ní nǹkan kan tó rí ṣe rí kó tó padà lọ sọ́dọ̀ ex yẹn ó ti láwọn míì á ti try wọn títí kó tó padà sọ́dọ̀ ex yẹn ẹ gbà nǹkan tí mo sọ yẹn títí tó fẹ́ ó máa ní nǹkan kan tó wà lọ́kàn ẹ̀ tí ò bá ṣe pé bóyá ó fẹ́ fi pay ẹ̀ back á jẹ́ pé ó ní nǹkan kan lọ́kàn tóun náà fẹ́ lọ gbà lọ́dọ̀ ex yẹn. So ṣẹ́rí forgiveness yẹn èmi á sọ pé kọ́ rò dáadáa because forgiveness ó yìí báwo ni ìyàwó mi cheat mo wá wà lórí ẹ̀ because ibi tí kìnìyàn ti fọ́ọ̀lì sí mi jù nìyẹn o wọ́n náà ṣe ń ṣe tàtàtà pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ accuse nǹkan tó bá mú yín ṣe tàtàtà that means ẹ ti forgive ẹ nìyẹn kí lẹ wá pariwo ẹ fún tó bá ti lè mú yín kẹ́ ṣe tàtàtà ẹ forgive ẹ nìyí. Survivor mode ni viral wà. Ẹ wo ṣíṣe survivor mode ni viral wà obìnrin náà ń ṣe. Ṣíṣe dúpẹ́ survivor mode yẹn ó ń kóyà jẹyàn ni. I am not saying it's good. I'm just being factual here. Women do it too. Àwọn obìnrin tẹ máa rí wọn tó lọ fẹ́ bàbá arúgbó yẹn wọn máa retí kí bàbá yẹn kú káwọn lè jò. Ṣé láti fẹ́ gbọ́dọ̀ bí ìfún ọ̀tá wa bá sùn nígbà tó bàbá ìtàn nílé?
mi ò lẹ́ni tí mo no advice lèmi fún wọn o advice ni o. Ìgbà tó wọn rí kan mí lọ ṣe yẹn náà ìgbà tó wọn ní another option ni náà ètò ṣáàbà ẹgbẹ́ wọn tí kojú bá mú wọn á ṣàrí kan. Because the question sharing his salary sharing nǹkan tẹ́ sọ èlèmí náà sọ tẹ́lẹ̀ that he should get out, you know. But even Mrs. Young, that was what Mrs. Young said too. You need to get out, you need to do no, Mrs. Young will get out. Mrs. Young said he should stay and look for his exit plan and stuff like that. But sharing option time give we didn't even ask if he has money saved up. Everything we are talking about is gonna need money. Does he have that money? Does he have that money? That's the number one thing. Number two, if he leaves, that thing Baje, what is his next move? He becomes an illegal immigrant. I am not excusing it, but sometimes reality differs. Reality by me will differ. So if he wants to just live like that, that means he will get out, then start thinking about solution first. Solution second. So if we're saying the first thing you need to do is get out. So now he's out. The moment he gets out, he doesn't have a stay anymore. That's the number one thing. He doesn't have a stay. And when he's here, there is no way how he's going to get a stay. Imagine, that's what I know. Some people are saying there are ways. But for me, with COS, they expect you to go back to Nigeria, go and find another way to come back. And now, the another way, is what Mr. Larry said. But she wants to name your content family conny. Number one. To ba wa le yan kan tó fẹ́ bí kan, ọdún wo no mo tó fẹ́ do ẹniyẹn tó fẹ́ lóyún, wọn kì í ṣe Ọlọ́hun. Then tẹ́niyẹn bá lóyún, ẹniyẹn máa ní láti gbé oyún yẹn fún oṣù mẹ́sàn kó bí. Wá tó máa fi gádà. Ọmọ yẹn dẹ̀ ti máa lọ síbi ó kéré jù bóyá bí ọdún méjì fún wọn láti gádà pa àwọn jọ ń gbé tó máa jọ ní bills and everything in their name. No, so we are talking about another 3 years. So let's just, it's complicated. Very. I'm not even there, I'm not telling him what to do. He will sit down, check all the options. Mr. Bowale, that is true. The fact that you want to be more is still what she might be sad running. I'm more young, you want to loan for one, you don't be more, don't be more, don't be British or more. Once you are learning by Momo, you're going to get a major not so west. You get a lot of shame. On me, sorry, pay Thomas, so much you don't come making a machine at the same time. Thomas, she and Thomas, our father, Lord Niger, Thomas, to lay your combi, to be more, to look for money. All of the students to Wally Pada. So, students, my cover on what Thomas and she will go. Allah. But today, don't have to does he have the resources? Number one. Number two, student visa. It's not that straightforward like that. My own is he has two options. Hold on, Mr. Larry. It's either survival of the fittest, and hopefully he will not get angry one day and go and misbehave and go and do what he's not supposed to. That's number one. Number two is Konkurumbe, Konpadasi Niger. Color strategize. To buy a coach if a war Louis, but I want to Los America, to buy a Canada no felony. Option to take me reading. Option take me reading. But what you want to try to suffer in we pay Toba she fed Louis no, Toba figure yellow, Toba Louis no fed Louis. Wo ẹni tó ń ṣìfẹ́ dúró náà wá ṣe padà dógbẹ̀yìn níbi tó bá ti ṣe survival of the fittest náà tó bá fẹ́ ní ìsílẹ̀ because ibi tó bá ti wá ibi tó fẹ́ forí sí ibi tó bá ti wá ibi tó ti fẹ́ ṣiṣẹ́ lábẹ́ tébù gbogbo oríṣiríṣi ìwọ̀sí gbogbo oríṣiríṣi nǹkan náà ṣì máa gbà mọ́ra tó bá kúrò lọ́dọ̀ gẹ́ọ̀ yìí náà tó bá wá di ìlẹ́gà tó bá wà nílùú ìtòjẹ́ lẹ́gà wá gbà ẹ wo ẹ má jẹ́ ká tanra wa o tó bá wà nílùú yìí tó ń ṣe pé bóyá o ní fámílì o ẹ mọ̀ pé àwọn kan wọ́n jẹ́ ìlẹ́gà wọ́n ní fámílì tó ń ràn wọ́n lọ́wọ́ bóyá gbéwé èèyàn kan fún ẹ tí wàá fi ṣe bọ́ tó bá lé èèyàn kankan tó jẹ́ ìlẹ́gà nílùú yìí náà ni mò ń sọ o mi ò sọ tẹ́lẹ̀ o I don't envy you mi ní sọ ju bẹ́ẹ̀ lọ but Ọlọ́run á kọ́ wọn mọ̀ ṣe whatever he wants to do God will lead him aright, So in fairness to him, he's not sharing the story because he even wants us to look for any solution for him. No. Sometimes when we are treating a particular topic
and you just pass by and you are like, you know, your friend should bring dirty. Dirty. Let me share my story. That's why he stopped by. Not because he's even asking for any, you know, whatever from us. Anyway, it's not. But woman, me. The moment okay, how can we help? What's the solution? But believe me, Mr. Vitality don't be baby. He's working his way. He's doing whatever. Whatever he's trying to do, whatever he's trying not to do, Mr. Larry. Yeah, mo tẹ fẹ́ sọ kankan pa ọ̀rọ̀ student tí Mr. Larry sọ. Ṣẹ́rí tó bá kó fẹ́ wọlé pẹ̀lú student. Number one, ayé ìgbà tó máa ní kó sanwó díẹ̀ tó máa fún wọn visa tó máa débi ìgbà tó máa ní kó máa san ìtókù wọn ò ṣe mọ́. Ó máa san gbogbo owó yẹn. And owó tó kéré jù tí university charge international student is £15,000. Tó kéré jù £15,000. Ṣé o ní lọ́wọ́? Number two tí mo tún fẹ́ correct òun ni pé kọ́wéyàn kan tó máa fẹ́ tó máa bímọ fún wọn. Now láti ṣe kinní yẹn because that means ó fẹ́ lọ through spouse visa. Tó bá máa lọ through spouse visa ó láti establish home office pé ẹ ti jọ wà papọ̀ ó kéré jù ọdún méjì pẹ̀lú proof lẹ́fi jọ wà papọ̀ kó tó lè lọ through spouse visa. That means okay, mo fẹ́yàn kan ó bímọ fún mi. Wọ́n á wo history yín láàrin ọdún méjì wọ́n tó lè grant ẹ̀ visa. So students. Apologies. Emma Bini Mr. Larry, apologies to Mr. Virality. Only I need advice seriously. Now you are talking. Sorry, I want to become a father back on Mr. Jadi Akpereni. He said he actually needs advice. So where can he go? So, Sherry, tó bá máa lọ through this very roundabout student visa kóró dáadáa. Tó bá gbé student visa wọlé ìyẹn míì pé ó lè change route to any other thing because law yẹn ti change anything tó bá gbé wọlé òun ló máa bá lọ. Tó bá máa change anything ó máa padà sí ibi tó ti wá á ṣe lọ gba another visa tó bá fi wọlé. Number three ni pé tó bá wà bíbá as overstayer òun ló worst jù gẹ́gẹ́ bí Sisi Dúpẹ́ ṣe sọ as overstayer òun ló worst jù because ó máa hard gan àti jáde máa difficult àti wọlé máa difficult so wọ́n á rò dáadáa step tó máa take nínú kan sacrifice kan gba gbogbo wọ̀ sí ẹ mọ́ra ó dẹ̀ra continue wọ́n ní tí ọwọ́ èèyàn bá tẹ kú dà òun bèrè ikú tó pa bàbá òun. So it has to be smart. That's the only advice. Say me, Mr. Virality, yes. Inbox Mr. Bowale, he has been writing it that he can switch to students within UK. So if you know what he can do, if you have the information that we don't have, reach out to him, please. Reach out to him. Ṣé mo ṣe wà lórí CSOS àbí kí ni kan pè ní COS yẹn tó bá rí pé òkè ó ti kú 2 years nsìn tó bá wá switch pé wọn pẹ̀lẹ́ sẹgùn kò ń ríṣẹ́ ní Scotland ṣé 2 years yẹn náà máa kọ fún àbó máa start all over again for 5 years. Oh no, ìyẹn ti lọ, he's starting afresh. Ìyẹn ti lọ. Another 5 years. Oh yes, ìyẹn ti lọ. Then ni o. They haven't passed the 10 years. They suspended it for now. Tó ń jà fún nípa tó wà nínú ilé wọ́n tó wá ṣẹ̀ ń bọ̀ ó láìpẹ́ tó wá ṣe kó mọ ẹni tó bá ṣẹ̀ gbé ìwọlé. No, inú ilé ló wà so he is recounted as inú ilé. Ibu tó bá wà nínú ilé tó bá ṣẹ̀ gba visa mi ó máa mú ẹ. Bẹ́ẹ̀ ni tó bá ṣẹ̀ bọ́ sórí nǹkan mi ó máa mú ẹ tó bá ti tó ọmọ náà ṣe bẹ́ẹ̀. What I would advise ni I know it's hard honestly. Ṣe rojú mo mọ̀ pàwọn èèyàn sọ pé rí. Èmi ti sọ fún Mr. Vitality o kéèyàn kankan máa wá sínú inbox yín ẹni tó bá fẹ́ ràn yín lọ́wọ́ tó bá ti dolówó dé. Èmi ò mọ anybody o. Ẹ kúkú rojú I know pé ó cheat kó pààyàn but it's not àkíjẹ pé à underestimate impact ẹ̀ lára yín o. Ẹ wá bìkan ní heart ṣé ní problem dem máa go through ti pọ̀ jù. Kò dẹ̀ sí guarantee tẹ́ bá lọ sí Nàìjíríà ẹ̀kíní kan visa tó ń sọ yìí gbogbo ọ̀nà náà ti tì ń sìn everywhere náà ti block. Ẹ ṣe another thing ni wípé bẹ́ẹ̀ bá lọ gan tẹ́ gbé student wọlé nǹkan ti change gan. Gbogbo etí student àbí tó bá yẹ pé wọlé ẹ rí èèyàn fẹ́ kí student yìí tó tán ló kù ẹ rí kìrìtìkò fẹ́
ẹ máa kàwé tán ẹ máa padà sí Nàìjà ni. kọ́ńtì lẹ́yìn ọ̀tọ́jọ́ ń fẹ́ kó tó di pọ́n padà lọ gbé súdẹ̀ǹtì wọlé mi ń sọ bẹ́ẹ̀ fún ọkọ máa la tán ni wọ́n á fi yàn tọ́jọ́ ń fẹ́ tán ti ní ló ti bímọ fún ọgbọ́n. kílẹ̀ yìí náà báyìí fẹ́yàn ìgbẹ́ ṣe jẹ́ kọ́ pa. ọ̀nà tó wà náà ló ń tẹnu mọ́ yẹn. a ti pè lọ́wọ́ wọn náà wọ́n láwọn ò ṣe mọ́ a ní kọ́ fọ́ọ̀gì láwọn ò ṣe mọ́. Mr. Vitality, Mr. Bowale ní kẹ́ contact àwọn so ẹ̀yin box Mr. Bowale mẹ́ta ló wọn láwọn ò lè fẹ́ nìyẹn mọ́ so a lè advice lọ sí ilé àpò. Lè Mr. Vitality mọ ibi tẹ̀ ń lọ gan obìnrin àmàgbá gbogbo ara gbádùn náà kí ni guarantee pé ẹ tẹ́fẹ́ lọ báyẹn gan ò ní cheat kí ni guarantee pé ibi tí wọ́n ti wá start all over again. Iṣẹ́ rí èṣù téèyàn ti máa ń ṣe owó kan lọ sí another European country. Ṣẹlẹ̀ rí píríṣì tó máa ń fáwọn obìnrin nìyẹn o, èṣù tó mọ̀. Ó bẹ́tà ju ẹjẹ́ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹjẹ́ kó máa gbé àgbélébù ẹjẹ́ kó máa ṣe ó tún ṣe lè máa dóbìnrin mí náà. Ẹjẹ́ tó máa sọ fáwọn obìnrin nìyẹn. Ẹgbẹ́ àgbélébù yìí ẹ bá wà náà mọ́ṣẹ́ máa sọ pé àgbé àgbélébù wa. Wọ́n ní tó bá ká máa yán kíní kọ̀ọ̀kan ní kéèyàn máa yán nínú kíní ká máa yán ẹ̀yin náà ẹ máa yan nǹkan yẹn náà nínú igbá ẹ máa yan ní bọ́lá ń ṣe kan ti yín nìyẹn. Only change later on, honestly, to be honest with you. Only gbogbo bí ló ti rìn ni o, gbogbo bí lòjó ti ràn o, everywhere lòjó ti ràn o, honestly. You are right, Barbara. You see why women dey stay for marriages too. Àwọn tá a máa ká yín mórí bẹ́ẹ̀, a máa ká èèyàn àti obìnrin mórí bẹ́ẹ̀ láti ṣì máa dúró. A máa ká yín yóò tẹ̀sí orí yẹn o. Pé ní Nàìjà kò fìyàwó ẹ̀ lẹ́ o dẹ̀ mọ̀ kó ń ṣe o. Léyàn ní Nàìjà tó yẹ pé Nàìjà tẹ́ pé ọkùnrin ní gbogbo agbára láti ṣe anything. There's going to be a reason now. Ìyàwó gbé dání ni, ìyàwó ní breadwinner, ó ń ṣiṣẹ́ ń lé epo. Kò má kà Nàìjà o. Àbò ṣiṣẹ́ ń báńkì, ó má tàbàjẹ́, ebi ti ń pa wọ́n wọ̀ bí wọ́n dá. Wọ́n ní pé Mr. Arodot ní kẹ̀dẹ̀ má gbàgbé ọ̀rọ̀ multi náà tó sọ wípé bóyá ó lọ́wọ́ ayé nínú. It is well, the things that both gender, the things that we do to each other, the things we do to each other, Mr. Ola, ẹ má bínú bàbá mi, ẹgbẹ́ mi sí Mike sí. Ẹ má bínú. Ẹ káalẹ́ everybody, ẹ káalẹ́ kú, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ẹ káàárọ̀ dè ní bíbá ẹ̀. Ẹ rí ẹ wò Sisi tó pẹ́ mo bàbá pùtì pọ́ìntì méjì kan àbí mẹ́ta kan lórí ọ̀rọ̀ yẹn. Ṣé ní Nàìjà àwọn ex olórí burúkú kan ti wà Nàìjà ń sìn gbogbo nǹkan tó bá ní láyé yìí ló gùn lọ́ máa fi ṣe láti fi gba obìnrin tó bá wà ní abroad padà. Ó ṣẹlẹ̀ sẹ́ni kémi mọ̀ ni o kò ṣe pé bóyá kìíní o ex wọn ya wèrè gan when it comes to ex. Àṣẹyọ́ ọ̀hún yẹn ọ̀rọ̀ tí mo ti sọ lẹ́ẹ̀kan confam ni ògùn sí rọ́ńbẹ́ ò ṣe rí ọ̀nkù yẹn bí màá yẹn ṣe wọ London yẹn kò ṣẹ̀yìn obìnrin yẹn ẹ má tanra yìí ó mọ̀ ń pa ẹ má tanra yìí ó mọ̀ ń pa bí màá yẹn ṣe wọ̀lú yẹn ó dẹ̀ máa ní plan titi ẹ̀ náà ọlọ́run mọ àwọn sára ti mọ àwọn proof kan dání ṣe everything òun náà máa ní plan titi ẹ̀ náà ó máa mọ̀ pé wọ́n mọ̀ pé òun ṣe nǹkan yẹn ṣẹ́tí níbi tí ẹni tó ṣẹ̀ tó tún ti ń jàre ẹni tó jẹ̀bi ń jàre ẹni tó ṣẹ̀ ìgbà tẹnitẹ́mi mọ̀ yìí obìnrin yẹn tún dúró pé kí ló ṣe ẹ́ right wo ló ní láti fídíò mi right wo ló ní láti rìkọ́ọ̀dù mi ẹ wò Sisi Dúpẹ́ anything tó bá ti sùn surrounding ní x kò sí tútọ́ lè pa o kò sí tútọ́ lè pa o kọ́ lóun kó ṣàánú àwọn èèyàn ni o ó dàbí pé tó bá ti ń gbọ́ pé ìlú òyìnbó ló wà ó ń ṣiṣẹ́ kinní kan ó ń rówó kàdó tí wọ́n ti rí bára wọn sọ̀rọ̀ fún ní chẹ́ńjì kan ṣe kinní kan wọ́n ti máa ń rí wọn bíi big madam so wọ́n máa ń lọ to extra length láti ṣe anything láti ṣe ìwọ̀nba. àwọn èèyàn máa sọ pé ó ń ṣẹlẹ̀ gan kẹ̀. Sisi Dúpẹ́ mò ń sọ nǹkan tó ṣẹlẹ̀ tí mo mọ̀ yàn tó ṣẹlẹ̀ sí mò ń sọ fún yín nígbà tó nítọ̀hún ṣe prayer tó ṣe gbogbo ẹ̀ wọ́n jẹ́ kó yé pé ọ̀rọ̀ obìnrin yẹn ò ṣojú lásán mọ́ kò ń ṣojú lásán mọ́ tó yọ̀tẹ̀ sí ẹni tí mo sọ pé òun máa gùn pánulé obìnrin ẹ wò Sisi Dúpẹ́ máa yẹn ni kọ́ lọ wá bọ́ ẹ máa kọ́ lọ ní plan B fúnra ara wọn tó bá kọ́ máa kúrò ń lu yẹn kọ́ lọ ní plan B
ṣe rí gbogbo àwọn tó sọ pé kọ́ forgive wọn forgive obìnrin yẹn ti ní plan ti tiẹ̀ ó ti ní nǹkan ti tiẹ̀ tó fẹ́ ṣe. kí ni plan B wọn ta kí ni plan B tẹ advice irú plan B wọlé fún ọ. èmi ti sọ nǹkan tó bá lè fún ìwé wọn kó inú ìlú yẹn tó bá lè kọ́ sí lọ síbòmí ọwọ́ bọ́ yẹn máa ṣe mọ́mí wọ́n ń ta ojú olójú náà kó fi fò lọ sílùú mi náà. gbogbo wọn lẹ́yìn ò dàbí ti tẹ́lẹ̀ mọ́ mi sọ ọkọ yẹn ò wọ́ ọ̀pọ̀ ẹ fẹ́ rán wọn lẹ́wọ̀n nìyẹn náà. àwọn nǹkan yẹn ò ṣe ti tẹ́lẹ̀ mọ́ ibi tó bá lè láti ń bọ́ ọmọkùnrin. àwọn máa bá àwọn èèyàn tó máa rìn kọ́ láwọn èèyàn tó wá pọ́ ní connection yẹn lọ́wọ́ náà nìyẹn. ọkọ̀ tiẹ̀ kúrò because lady yẹn ní plan ti tiẹ̀ náà ẹ̀ka múra wá ń gọ̀ tó bá dijọ́ létà tọ́rọ̀ ìbá padà kọ́mọ mí ní kó kọ́mọ àtàbúrú ẹ bá padà gbọ́ ẹ wá ní pé àmọ́ àbọ̀bọ́kùnrin dẹ̀ sọ̀rọ̀ yìí o ó ní nǹkan báyìí yẹn yóò rí èmi yẹn ní plan ó mọ̀ pé wọ́n mọ̀ pé òun ṣe gbogbo nǹkan yẹn ó mọ̀ pé wọ́n mọ̀ pé òun ṣe ẹ ò sí dúpẹ́ kọ́lọ̀ kó ṣàánú wa ní jàre àwọn tó bá níyàwó ní ìlú òyìnbó wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n ní ẹ̀sìn ní Nàìjíríà kó máa lọ ṣàdúrà yẹ́sì tó bá ti ń bára wọn sọ̀rọ̀ tó ti ń communicate àánú nǹkan mi máa padà jáde ń bẹ̀. mo ti ẹ̀ gbà pé kí n bi viral pé ṣán bímọ fún ara I don't know I'm just curious because ó ní ex yẹn náà ti marry mo wá fẹ́ béèrè pé ṣán lọ́mọ alọ́wọ́ ara wọn ni because wọ́n ní àwọn ò tí ì bímọ fún ara àwọn bọ̀ tó dà pé mi ìwà mọ̀ bóyá okay said no wọn ò bímọ fún ara so ìyẹn ti fìyàwó àtàwọn mọ́lẹ̀ ìyẹn náà dẹ̀ máa ṣe fún padà ní o ìyẹn náà sì máa ṣe fún tó máa jálẹ̀ tó máa lọ kóyàwó àtàwọn ọmọ ẹ̀ wá. wọ́n fẹ́ fi wọ́n kàkàbà ní títí tó pẹ́ wọ́n máa ń ní plan wọ́n fẹ́ fi wọ́n kàkàbà wípé ṣèbí wọ ni màá fẹ́ gún màá fẹ́ wọlé. kí ló dé tẹ̀ pàwọ́ táàpù mọ̀ ẹ̀yìn pípù yìí ṣé kí n lọ sùn ni. ẹ ò títí tó pẹ́ mo máa ń bí kẹ́jà ìmúkọ̀ ní sáré. ẹ ṣe power tap please let us power tap ẹ jọ̀ọ́ jẹ́ ká power tap. Please don't forget to power tap. Don't forget to send your heart to me. Please do not Richie, thank you. Give to the host. Please, let's be nice. Precious, welcome. Thank you very much. Mr. Q, thank you for remembering me. Thank you, sir. I appreciate. Barbara T, God bless you. Thank you. God bless you. Thank you. Thank you. Yeah, I appreciate you. Don't forget to power tap. Power tap. Professor, we send the request to go me more. Larry King, I am inboxing, sir. Larry Nobu, I am inboxing, sir. Larry to wà lọ́wọ́ mi ó tó 50 báyìí. Mo ní àwọn top Larry. Ẹni ló box mi ṣíṣe dúpẹ́ tàbá ní ìlú ìgbà. Okay, as of joy mi. Mo ní àwọn top Larry. Yes, Mr. Bawale. Yeah. So nǹkan tí mò ń try láti sọ ṣẹ́rí ó easy ṣẹ́rí the best route tí lè kálẹ̀ pé ó máa work for ẹni yẹn school ni even within the UK what he can do is this tí tó bá jẹ́ pé ó lè divorce ṣe gbọ́ then while he was doing that process ó máa process the school lọ́wọ́ provided that ó bá ní owó school lọ́wọ́ ni o ó máa process. I did lọ ṣe course tó máa wá á kàn lọ ṣe social kìíní ni 2 years ni ìmílẹ̀ tó bá ti ń ṣe course yẹn tán automatic COS ni social work. Excuse me, you don't excuse me, sir. There are some conditions that you have to meet. There are some experiences. There are some basic things that you have to meet. Ẹ bá gbẹ̀gbẹ̀ pé máa ṣe interview náà o. Yes, no more. You're talking about 2 years. You have to have a relevant degree before you can use it, because you can do the MSW, the masters. Now, okay. And it's so difficult. A lot of people are on the waiting list. Oh, careful about what I advise. House of Joy, mo bi tẹ́ wà, ṣẹ́ǹgbọ́, ní Northwest, that one be say social work is very easy. Ṣẹ́ǹgbọ́, of course, o máa ní degree na. Ẹ má kàn ẹ dẹ̀ ń sọ yìí sí bẹ́ẹ̀ yẹn, ẹ social worker ló wà lórí yín yẹn. Nǹkan tí mo mọ̀ ní Sisi Dúpẹ́, nǹkan tí mo mọ̀ ní. Yes, sir. Yes, sir. Right, because at some areas they're very desperate, and you could be right. They're short of social workers, you know. It could be right. It could be right. Oh, easy.
2 years and on the October then she buy automatic COS ni. So 2 years ni ẹnìkan wẹ̀lú degree ẹ tó bá ní degree ò lè tó bá ní degree ni now ṣé tó bá ní degree lè ṣe masters ni. And it's ṣé ìwà bí ẹ̀yin ṣe àti bí wọ́n pé ṣán ní degree ni. Okay, that's another factor. So nǹkan tí House of Joy sọ nìyẹn. Also nìyẹn okay I got it now. My Barbara. Somebody nìyẹn it is very easy within the UK no ma ṣe that settle it switch that's all. Mr. Bowale sir. Ṣé ọ̀fẹ́ ni àbọ̀ máa wọ̀n ní. Ṣé ọ̀fẹ́ ṣé UK ń gbọ́ ọ̀fẹ́ ni. Torí mo fẹ́ ká fi gbogbo yẹn náà sí àbọ̀wọ̀ school UK yìí kọ́ ni mo yẹ tó máa sọ. Let's even say he has degree and he wants to do master. Do we know how much we are talking about? Yeah, at least social work lọ́dọ̀ wa ń bí obviously originally 12,000 ni for the 2 years but nísìnyí ó ti ju 12,000 lọ. University wo ló wà lọ́dọ̀ yín? University wo ló wà lọ́dọ̀ yín, Mr. Bowale? University wo? Yeah, we are Chester one B, John Moore one B. Okay, Liverpool. John Moore in Liverpool, right? Yes. Okay. Liverpool one B. Okay. Then but at least minimum for masters here for 1 year. It is our accommodation though. At least any year so international student and home students. No, as of Joy. International ni o kò lè ṣe ní home o lè ṣe home. International ló máa ṣe bet ó máa easy fún torí pé inú ilé ló wà. Àní èlò ní international students. Òun náà mo sọ bẹ́ẹ̀ láti 12,000 upward. Per year. Irọ́ no Cherry no kì í ṣe by initially. Oh my God, am I advice how you're buying now? Ẹ máa gbọ́ as of Joy nǹkan tí mo mọ̀ mọ́. Kí lẹ mí ni? Ìfọdún méjìlá pé that's times 2. Ẹ máa gbọ́ initially Chester initially 6,000 ní social work per year. As a home student. What I know about 3 years ago. 6,000. Mr. Bowale, is it going in as home or no as an international now? 6,000. Yes, for 2 years, 12,000 ní about 3 years ago. Colleague with I don't ṣiṣẹ́ nǹkan tó ṣe nìyẹn. Kò sí wọ́n ní wọ́n pé is what I know. Mr. Bowale, let me tell you, 3 years or 4 years ago, àwọn èèyàn kan máa ń work wọ́n lè ṣe home student. It's not possible anymore. Wọ́n máa tọ́ fún yín pé international làwọn ṣe. If tí mo bá mọ̀ pa Google ẹ̀bẹ̀ ṣe wà mẹ́ Mr. Bowale Google ẹ̀bẹ̀ ṣe wà mẹ́. Ó ti jù yẹn lọ́sìn. Adíjẹ́ fún wọn ní correct information ẹ̀ fún wọn ní 3-4 years ago. Ó ti jù yẹn lọ́sìn wọ́n ti increase ẹ̀ ìgbà tí wọ́n ti ní demand yẹn wọ́n ti increase ẹ̀ ó ti jù yẹn lọ́sìn. That's what I'm saying. Ó ti jù yẹn lọ́sìn. Because sí làwọn fẹ́ ṣe so we can't be giving him information that is no longer relevant. I said it earlier. Ọ̀pọ̀lọpọ̀ ti kọ́ síbẹ̀ yẹn sí wọ́n ní 26k ní fún 2 years yẹn 26k. So ó ti jù yẹn lọ́sìn. That's the only option. Provided tó bá ní owó tó dẹ̀ ní degree wọn within UK wọ́n máa ṣe I just switch easily. Right. He's right, you know. This information of ours, yes. Mr. Verality, we hope we have been able to confuse you and not convince you. Sorry. It's right. Qualification yẹn tó dẹ̀ lè rí license. You know, it has to be licensed as well. Tó bá ti rí license yẹn, yes, wọ́n lè rí COS wọn yẹn, wọ́n lè rí ṣe. Especially in children and family. And kò tẹ́lẹ̀ láti sọ fún wọn nìyẹn. Tó bá lọ ṣe é sì tó ẹ́ pé adults ni àbí learning disability ni demand ò pọ̀ ń bẹ̀ yẹn. Demand is more in safeguarding children and family. COS is very easy and straight. Yes, you are correct. That's what I'm saying. Ọwọ́ kan ni wọ́n ṣe. In fact, wọ́n tó máa ti dọ́gbọ́n lọ́tún máa dùn wọ́n níbí. You really said a lot. The question the person should ask himself is this: how much do I have with me? How much do I need? Practical. How much do I have with myself? How much do I need? Those are the two questions that he needs to ask himself. And how do I intend to raise money to be able to get what I want for myself? And let him go and see a professional lawyer to advise him on which route he should go. Not a Nigerian lawyer. Not a Nigerian lawyer. No, not Nigerian lawyer. Another option ni pé tó bá lè ṣe aggressive application sí NHS. NHS ń fún band 3 báyìí.
Sherry, I want lawyer here. Sherry, I want lawyer here. Share understand. One more so want to treat the wrong combine, so they'll give them best option route to go through. That's the best advice. Yes. Lawyer, what you can do. Because our lawyer is loopholes. Everything to get there. So you remember it has happened to me, something related to I'm a very professional lawyer. Everything is smooth. I'm not being back. She showed me, give me your fake. I'm going to fake. Kenya lawyer. And you're going to pay me, but ever do Nigeria, Mr. Professor, the connect up with Kenyan lawyer, but only help. No, it's in Bitowa. Emma, okay. In as much as Momo we pay, I don't even know how to say this. But me like Admatuma lay too much emphasis because we still have few good ones. Like I said, they're also bad, yo. They're also bad, yo. That's not on your side. Aggressive application. See any chase. Mr. Vitalism gbogbo as band 3, on team from band 3 by àwọn NHS. Even though the money 10 years, doesn't take you one like that way, baby. No, won't see. That one has not come. That one has not been passed into law yet. It's been suspended. At least 5 years. For now. I don't know. Mr. Barrett, God is your strength. So God is your strength too. We can all say and advise and give our own 2 cents. At the end of the day, you're the one that knows what you're dealing with. You're the one that knows where the pain is hurting from. Ain't nobody gonna tell you how to live your life. We can only advise. My own thing is search in your heart what you want to do. Sit down, think about it. Look at your pros and your cons, the one that will benefit you the best, and pick it. Whether you endure, but whether you leave, you have to make that move. I am so sorry that happened to you, but you just have to. Right now, it's picking you, choosing you first, before you try and pick you first. And I know God will help you. I just have that faith. Don't worry. God got you. And I'm using this medium to invite you to our prayer forum, 7 a.m. Altar of Fire, NSPPD, where God answers prayer. You can join my brother. We have him on TikTok. It's called Pastor Jerry Eze. You can follow him. You join, and I pray God will come through for you. We send help, even if it is to pray for your wife. Kò sí nǹkan t'Ọlọ́run lè ṣe. Tó bá dẹ̀ para yín náà pé k'Ọlọ́run fún yín ní èèyàn tó máa ràn yín lọ́wọ́ náà. God got you. So NSPPD Monday to Friday, 7 a.m. to 8 a.m. Kẹ́ join wa. Because of you, I drove again. Alábòsí ni yín. Mrs. Young, there is one God cannot do. Mr. Byron, Money, she's a great NSP. Kò ń ṣara wa. Mr. Byron, fake ni wọ́n. Mi ò like it. Ṣe sísá wa. Mi ò like it. Fake ni wọ́n. Ẹ bá mi lọ fẹjọ́ ẹ̀sùn Jerry Eze. Ẹ lọ fẹjọ́ ẹ̀sùn pásítọ̀ yìí. Mrs. Young fẹ́ deny títí wọn. Anyway, while we're on this topic, because I have a lot of, so I think we'll be doing it like this, where we'll be having like 2, 3, because tomorrow I am bringing to send this in a multi, not tomorrow, until I need today in Dubai. So that's the one we'll talk about. So let me quickly put this one here. If you can just talk about it for another 1 hour, and we go to bed, and we'll continue later. So there is a lady that, how long has she been married for? I think they've been together now like 5, 6 years. She and the husband, they are in America. So according to her, they've always had one issue or another that I got involved with. I don't know if she's here, but she doesn't need to be here. I'm just going to quickly tell you, and we'll talk about it.
Because sometimes even when I've given my own advice behind closed doors, I'm still eager to hear what you people have to say. So she said they've had their ups and downs, and their ups and downs has always been with money. You know, all those men that wants to do 50-50. You know, I want to 50-50. I mean, the problem with 50-50. But however, 50-50, everything has to be 50-50. You cannot do 50-50 finance with me, and you now want to leave the children for me, leave the home for me, leave everything for me. You don't want to be helpful in any meal. So that was what they were doing before. And at some point, I got involved, and you know, that was sorted. I spoke to the man, and that was sorted. Then recently, I now spoke to her. She now said that at some point they were now between themselves thinking about can she see Niger. Ipe àwọn tí wà ń bíbá iná for a while pé káwọn náà ti ṣe nǹkan sí Naija àzọkọ tìyàwó làwọn jọ ń sọ ó wá ní pé ó ní owó kan táwọn máa ń fi sí ibì kan ní ìlú táwọn wà tó máa ń dá sọ́wọ́ èèyàn kan àwọn méjèèjì làwọn jọ ń ṣe ó ní sọ àwọn àzọkọ àtìyàwó àwọn jọ determine wípé táwọn bá ti kó owó yẹn o àwọn máa fi ṣe nǹkan sí Naija ìgbésọ àwọn méjèèjì àwọn ti jọ decide wípé Ìbàdàn ṣé Ìbàdàn ni àbí Abẹ́òkúta or somewhere ṣá làwọn máa ṣe sí because ibi táwọn méjèèjì ti jọ grow up nìyẹn àti pé kò ṣe pé owó yẹn náà pọ̀ so they are not even thinking about doing it in Lagos or so they've determined okay they were going to do it in Ijebu. So she now said that it's few months for them to code the owo. The husband now said to her that a family member wọn ní Abẹ́òkúta o ipe wọn pé òun pé ilé kan ti wà ní iwájú ilé family house àwọn òun pé màmá òun ní pé kí òun wá ra ìyẹn kọ́ ìyàwó wa lòun sọ fún wípé èmi àti ẹ ti jọ sọ pé a fẹ́ ṣe nǹkan pé a dẹ̀ ti jọ sọ ìyàwó lòun sọ fún wípé we are not getting anybody involved pé ẹni tí ò ní family nǹkan léṣe kò pé let's just do our thing I won't tell my family you won't tell your family let's just do it just our thing and they both agreed only for the husband to now come back to her and was telling her that ilé kan ó wà ní iwájú ilé àwọn kan ó ní pé ọkọ ẹ̀ wá sọ fún pé òun ti sọ fún wọn pé àwọn ò lówó yẹn o pé òun wá sọ fún pé ó ní òun ti ẹ̀dùn pé nígbà tó kàn sọ pé òun sọ bẹ́ẹ̀ pé wọ́n ní àfitúrò ṣáà ti mọ̀ nǹkan tá a jọ sọ tẹ́lẹ̀ náà àṣé nǹkan tí kò ṣe rà yẹn is because ìyẹn wọ́n bí àwọn family ẹ̀ ṣe tún pè níyẹn pé half plot tún ti wà níbì kan lábẹ́òkúta ò pé kán wá ra yẹn pé yẹn náà ò jìnnà pé just like 10 minutes walk sí ilé family house which is ibi tí yẹn wà. Why do you keep bringing this to me? We have both, decided we are doing this by ourselves. Why do you want to go and buy a land, close to your house? Where it's going to be ours. So you want to buy it close to your house. Èmi náà lẹ́bí now. Ṣé kí èmi náà lọ wá sọ́dọ̀ ẹbí mi dà? Ṣebí a sọ pé a máa ṣe títí wa neutral ni. Olọ́kọ ṣàyàrí pé ilẹ̀ yẹn wọ́n ló dá gan, ilẹ̀ yẹn ṣe kinní kan, ibẹ̀ ti develop, òun gbọ́dọ̀ lose ẹ̀ kinní kan. Pé gbà tó yá ṣá mọ ọkọ àtìyàwó ọ̀rọ̀ ọkọ àtìyàwó tí ò ṣe dá sí. Ó ló ṣá convince òun, ó ṣá mú sóun lórí ṣá ló bá ní ó dà. Ipe ó dà àwọn á lọ rà. Ipe òun á sọ fún mi pé kó tó di pa á lọ rà o. Tó a bá máa ṣe orúkọ sí orí ilé yìí o. Is going to be Mr. Lágbájá and Mrs. Tamedu. Pé bí mo ṣe fẹ́ kó consider ni I just don't want you to write Mr. and Mrs. Pé lọ́kọ̀ bá ní kí ni big deal? Kí ló tó wọn kàn lè fi Mr. and Mrs. ṣèbí mi àti ẹ lájọ ní? Ṣé àwọn pé mi èrè ọ̀rọ̀ dáadáa? Ipe ṣèbí mi àti ẹ lájọ ní. So what's the big deal? Pé wọ́n á ní why is it so difficult for you to? Why are we even having this conversation in the first place? Why are you finding it difficult to write your full name and I write my full name? Olokosha àyàrí pé ilé àwa méjèèjì ni, I'm your husband. After all, we are married. Whether I put your name or I don't put your name, it's still going to be your house because we are married. Only bó ṣá ṣe yàrí nìyẹn pé láyé tó bá ti jẹ́ yẹn ni, go and do your own and I will do my own. Only so nǹkan táwọn jọ agree tẹ́lẹ̀ ni pé let's say that the land, this is just me saying, let's say the land was 1 million. 1,100,000. Let's say the land was maybe 1.1 million. Olóhùn wá agree pé òun á kó 500 sílẹ̀, ọkọ á kó 600 sílẹ̀. Agreement àwọn tẹ́lẹ̀ nìyẹn. Kó tó di pé wá lóhùn ní forúkọ òun sí. Ó wá nígbà tó dẹ̀ sọ pé òun ní forúkọ òun sí. Pé wọ́n á sọ pé lọ dálẹ̀ rà if you are not going to put my full name, which is what I advise people. Don't let anybody put Mr. and Mrs. because any Mrs. can pop up anytime. It has to be Mr. Akipelu, Akishore, and Mrs. Amelia Oluwajuwonlo Akishore. Bẹ́ẹ̀ náà ṣe ń kọ́ o. Ẹ má lọ gò rárá. Ó ní òṣàwà yarí.
ipe the next thing tó ń kọ́ máa rí ni ọkọ ẹ ti lọ ra lẹ̀ yẹn ó ní kó wàá gbà àkọ́kọ́ lọ́wọ́ ó wà rà ó ṣe sọ fún mi ní olúwa tiẹ̀ ṣe pé wọ́n ti lọ rà kọ́ forúkọ wọn sí mo ní owó tí ìwọ náà bá dẹ̀ ti ní you to go and buy your own ló bá ní mo ṣe ń sọ̀rọ̀ lọ sí Dúpẹ́ sọ pé ó gùn pé lẹ́yìn tọkọ òun ra lẹ̀ tán pé lọ́kọ bá wà pé mo ti rà tá bá ti wá gbàjọ tá a fẹ́ kó yẹn tí bá ti wá gbà tàwa méjèèjì àwa lọ fi bẹ̀rẹ̀ nǹkan sí orí ẹ̀ ló wá ní bẹ̀rẹ̀ nǹkan síbo mo sọ fún ẹ pé I'm not getting involved you do your own I do my own ó ló lóun ti gbọ́ ó ní all of a sudden bó ṣe tún wá bá òun yẹn pé mi need nǹkan kan òun màá máa ṣe lọ fúnra ara mi but maybe if I get to somewhere and I need money at least you can borrow me and I will give you back ó ní bẹ́ẹ̀ yẹn wá ló ti wá kó bọ́wọ́bọ́wọ́ sóun lọ́wọ́ sí pé kò wá sọ pé kóun dá sí mọ́ sí pé wá ń sọ bí ẹni wípé borrow me as in if I get to a stage that I need money you will borrow me I will use it and I will give you back. So that is where they are now. So probably because she has been saying, no to the previous ones. I don't know, maybe she's finding it difficult to say this no about Kinotik, but Emi sọ fún pé no ni o. Torí tó bá yá lówó because tó sọ pé kò sọ fún wípé even if it's in his name, ìpè ṣèbí táwọn bá lọ lé ṣèbí ibẹ̀ ló máa dé sí ṣùgbọ́n náà máa lò síbẹ̀. So mo sọ fún pé definitely tó bá yá o lè gbà padà because a sọ fún ẹ wípé ṣèbí ilé wa ni family house wa ni ṣèbó máa dé síbẹ̀. So that's the gist. Let's talk about that in 1 hour, then we go to bed. Let me tell you, Mrs. Young, is that okay with you as a moderator and T. Lloyd? Is that okay? Go ahead. Go ahead. Sister, if you're listening, let me tell you, don't even go there. Don't do it. And I'll tell you why. Because my auntie exhaust will go options one. Man, so far you're created that she any doer. Igi cold the die. A tree does not make a forest. A tree cannot and does not make a forest. Ultimately, auntie exhaust will go options one. So, unless on one condition, and in a legal way, can sign contract to buy breach it, then it becomes a legal issue. Yes, hello, sign contract. Pay more and you shall go on verbal agreement. And we ought to take this lorry and Colomabia, Kokobrekia, who won no bank, Lomaba, Koya, 15,000. I'm about say 17,000. Can you compare? I want to take this Goloria. Don't do it. Because if you understand the Koton Penny marriage is more Koton Pebemo. And we've been saying this over and over again. Say it about one day, you can sit down, is this what I want? You're not a tree. Is this something that I want or not? Say about in the Konika Lukuni properties, Lototo. We're not working as a team. We're not working we're not doing things together as a team. Our division, amama, our mejeji, amama, we are no apart and drift apart, dear. Because you could sing or don't bring you together, And let me tell you, Mumbo story con Lenny in Sibai. The one she saw your family Nini. Oh, be all Corin. We won't push it your coil on you. What to new audacity or Lofaya wouldn't I go to one shiny bear last all, or bring sweat or bring one who little your coin. We want 60% of our sweat. What to new audacity, flat, they're quite 6 flat, white bill operator is a fair, will be seen no. What Mario bring you flat, you marry it, be to sweat, see. What marry when you were questioned, when you were challenged, or no shiny, a kilo de fish, see. My jet, to buy everybody come on, my jet, Bonnie. Honestly, because Emma provoke and will bring a DP no my be one. I'm open only feelings. If I were you, don't do it. You can't do it. To buy Korean, but don't pay your Korean. You may let the leader, if I joke, and tell you lead in village in Lasso, if I lead the home, if I lead the Kiniko. Don't give him your money. Feelings he pay won't go up on me lower, no. Say no. I'm sorry, I cannot do it. Because I don't trust you, be honest. I don't trust you. I don't think you care about me. You're selfish, you're self-centered. It's just about you. Why didn't you include my name in it? Don't say it the way it is. Some people need to hear it. They need to hear it.
Name the behavior. You need to name the behavior. You need to name it. All this under this culture, try and hide it. When you get away with murder, it has to stop. It needs to stop. Call the bank. You're working, darling. That's for advice. You can go to the bank and go and get a loan from the bank. I'm not your bank. Alas, thank you. Thank you, House of Joy. Queen. Professor. Okay, Mrs. Young. Queen Sherry Taban sọ̀rọ̀, táwa bá sọ̀rọ̀ sí wọ́n á tún wá fún mi. Wọ́n ní Mrs. Young máa ń gbé lẹ́yìn èèyàn. Ẹ rí pé àwọn sọ̀rọ̀ plan B ń sìn. Ẹ ti rí ọkùnrin tó wà selfish. Oníkálukú ló kúkú mọ orú ọkọ tó fẹ́. Mi sọ pé kó obìnrin má bá ọkùnrin dòwò pọ̀. Bọ́ mọ orú ọkọ tó fẹ́. Ṣé ọkùnrin tẹ́ pé nǹkan ti tiẹ̀ ń carry along? Nǹkan ti tiẹ̀ jọ ń carry ara yín along. Tó bá ti mọ̀ pé kíní ló fẹ́ ògbóǹtarìgì JBO ló fẹ́. Ojú ọdẹ nínú gbórùn mọ́lẹ̀. Aga fún yín Sisi Dúpẹ́ gẹ̀ẹ́tì ẹ̀. Má bá a ṣòwò pọ̀. Torí èmi ò mọ kókó onúwèé ìròyìn báyìí sí mi ìmọ̀ òṣì tẹ́ ń ṣe. Tó bá ra lé ìwọ náà ra tiẹ̀. Ẹjọ́ ra oníkálukú jẹ́ sọ́ọ̀nì mú ẹ̀. Ẹ máa fọ́ mi ìmọ̀ bí tẹ́tí ń pàdé irú àwọn ọkùnrin. Ọlọ́run, honestly, I'm finding it so hard to relate. Ṣé wàá rí ìjẹ Sisi Dúpẹ́? Oníkálukú máa dúpẹ́ títí ẹ̀. No, Sisi Dúpẹ́, ibi tó ti ń bẹ̀rẹ̀ ibi dating ni. Àwọn obìnrin dẹ̀ ló máa ń fà. Mo ti gbọ́ lórí platform yìí, èmi ń gbowó lọ́wọ́ ọkùnrin, mi like máa nǹkan tèmi èmi ni, nǹkan tèmi ẹ pẹ̀lẹ́ o, James Bond. Ẹ pẹ̀lẹ́, Sandra Bullock. Àwọn ìyá olówó, ẹ má jẹ́ kí kinní kó sí lójú sí. Èmi lè gbọ́n kankan lọ́wọ́ ọkùnrin, mo ṣe wáyé, mo ṣe, no, anything is in my money. Ẹ máa ṣe bí Bruce Lee, Fúnkẹ́ Akíndélé, ìyá olówó. Ibẹ̀ gan ọkùnrin yẹn ti máa, God bless you, set àwọn independent ladies. Lè mọ̀ why, bí mo ṣe wà, mi ò lè mi ò independent. Bí mo ní gan owó mi ni, owó ọkọ wa ni. Màá sì béèrè. Bẹ́ẹ̀ ni, kọ́ wá fún mi, kò sí tó kan èmi. Ẹjọ́, ìyẹn tí ẹ̀kọ́ mo fẹ́ lọ sùn, ẹ má lọ bẹ̀ yẹn torí àníṣọ yẹn tílẹ̀ máa. Olówó orí mi ló ń yí bí kìnìṣ. Sisi Dúpẹ́, ọ̀rọ̀ yìí, babies na, I can't relate Ọlọ́run. Ẹ má máa fọ́ọ̀mù kìíní. Ṣé rí àwọn ọkùnrin Sisi Dúpẹ́ ẹ̀wẹ̀ níṣẹ́ ń gbọ́ mi Sisi Young Mr. Buhari máa fún yín lọ́rùn pàǹdé tẹwàá yín. Ṣé rí àwọn ọkùnrin Sisi Dúpẹ́ ohun tí làwọn obìnrin náà máa ń hùwà bí ọkùnrin. Wọ́n máa ń calculate. Ẹ ṣe o bá ti mọ breda pick me ní mi o with full chest. I am a pick me with full chest. Mi ò dínà yẹ. Ẹ̀yin Miss Independent ẹ máa ṣe lọ. Ẹ bá ọkọ náwó ọkọ ló ṣe wá pick me. Pick me lèmi. Number one pick me. Pick me. Abẹ́ náwó ẹ̀, báwo ṣe ní náwó ọkọ mi? Ẹ pè mí pick me, kò sí tó káyé. No, I know Baltimore, I know you're joking. Nǹkan tí mò ń sọ ni pé ṣé rí àwọn ọkùnrin tọkùnrin bá ń bá wa lò, wọ́n máa wá strategic. Get nǹkan tí mò ń sọ, wọ́n máa wá strategic. Very, very strategic. Àwọn obìnrin náà yẹ ká máa. Ọkùnrin, they are straightforward in what they need. They don't send you. Àwọn aláṣẹ ṣe máa ń dá wọn mọ̀. Wọ́n kò lù yín láyà ni. Wọ́n wá bó ṣe wà yẹn, wọ́n mọ bó ṣe ṣe ABCDEF fún wọn. Wọ́n plan ní ẹ̀ dáadáa. Ọkùnrin tó wo ìyàwó ẹ̀ pé wo ọmọ méjìlá jọ ṣàdéhùn. Bẹ́ẹ̀ ni, ìkọlù ní kẹta wàhálà tí ẹ nìyẹn. Wọ́n ti bímọ tẹ́lẹ̀ ká tó fẹ́ ra o ò dẹ̀ lè bí kejì. Mi ò dẹ̀ fẹ́ parọ́ fún ẹ, mo fẹ́ lọ Nàìjà, mo fẹ́ bó ṣe wà nìyẹn, wọ́n rọ̀ yàn. Jesus. Wọ́n dẹ̀ sọ, you know I love you, not that I don't love you. Wọ́n tún máa náà wọ́n nífẹ̀ẹ́ yín. You already have bó ṣe wà ọkùnrin. Obìnrin lè ṣe bẹ́ẹ̀ ni. Obìnrin náà gbọ́dọ̀ wà very very strategic. Ṣé rí mo là ó mi ò sí torí ẹlòmíín ṣe máa gba advice mi máa ní Mrs. Young ló fi dá advice. Tọkọ yín bá jẹ́ ni tó ẹ pé ó máa ń nọ̀tọ̀ fún yín ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o. Ẹ rí pé mo
tún là dáadáa o tó bá jẹ́ pé èèyàn tó pé I mean it doesn't hide things from you nǹkan tó ó believe pé nǹkan tó òun ní ìwọ ló ní ìyẹn èèyàn lè bá rú èèyàn bẹ́ẹ̀ dòwò pọ̀ bó ṣe rí àwọn ọkọ tó pé bó ṣe wà yẹn wọ́n kákú jù. àwọn kọ̀ọ̀kan nìyẹn àwọn ọkọ tó kákú tó pé bó ṣe wà yẹn ó ní síbúgbẹ́ imagine ó fẹ́ yàwó ń sọ pé èmi fẹ́ kí àwọn mi mọ̀ iye sálárì tí mò ń gbà pẹ́lẹ́ o èló ló ń gbà mi fẹ́ kí àwọn mi mọ̀ iye tí mò ń gbà mi fẹ́ kí àwọn mi ṣé mọ̀ pé bí mo ṣe mọ̀ iye tọkọ mi ń gbà ó máa ń kà mí lára ó máa ń dùn mí torí mi ní lè béèrè bó ṣe wù mí torí àmọ́ òpá àṣẹ bí mo ti fi hàn ẹ mọ̀ pé wọ́n máa fi kọ́ wa ní orí ni tọkọ gan bá tún sọ fún yàwó. yẹ ẹ bá ti náwó débì kan ìwọ gan mọ̀ pé kò sí níbo lówó wà kò sí nǹkan kan ẹ á máa kakú ẹ máa ṣe mi ìfẹ́ kí ìyàwó mi mọ̀ mò ń ralé mi ìfẹ́ kí n fẹ́ àwọn mo treasure á da fún ẹ orúkọ tí mo fẹ́ dárúkọ látàrọ ni àjígìjàgà sẹ́ẹ̀tì àwọn àjígìjàgà please and please women tó bá ti jẹ́ pé àwa la lè tẹ lọ́wọ́ but àwa ń lo ète yẹn tẹ̀rí nǹkan tó máa mú obìnrin lo ète nígbà tẹ́yìn bá ti gbé wà burúkú wá lè tètè wá máa jáde. àdàfún yìí dúpẹ́. Ète tí wá forget it we will keep it there we might not even have to use it if you're good to us. bẹ́ẹ̀ni tó bá lọ sọ pé ó ṣí èrè wa àwa bá fi nǹkan tó ń jètè wọ̀n ẹ̀. bẹ́ẹ̀ni irú èmi ń sè sísè dúpẹ́ nǹkan tó máa mú mi fún sọ ìgbà mi tọkọ mi bó ṣe ó ní pride ó ní gbéraga ìgbà mi kò ní sówó lọ́wọ́ ẹ̀bọ àti a ní tí bá fẹ́ ṣe kì í ṣe òun ní bí mi kò láì kó máa bẹ̀rẹ̀ ó máa ní fẹ́nu ara ẹ̀ bèrè kó wà nínú ìwé kó wà nínú rẹ́kọ̀d ẹ mà àwọn scope tó bá dọjọ́ wájálà ṣé mo tọrọ lọ́wọ́ ẹ̀ tí get àwọn scope yẹn èmi máa gbé fóònù mi máa rẹ́kọ̀d torí ó ń dọjọ́ wájú ó ń dẹjọ́ fẹ́nu ara ẹ̀ kó bèrè pé èmi lágbájá ọmọ lágbájá á ní yá mi màá ní ẹ̀yá màá yẹ ẹ náà bọ̀ ó ṣàṣìwánú tán pé gbà tó ní. mo ti ṣe test lèmi máa ń ṣe consistent. èmi tẹ̀ ní fídíò yẹn pọ̀ àjọ máa ń ṣe fídíò fúnra wa ni sódà tó bá dọjọ́ iwájú àwọn méjèèjì àfihàn ara wa ń pò wò. ìgbà tí èèyàn ọkùnrin bá wa dé ń sìn ṣe níbi tẹ́ ẹ bá wa dé bá a ṣe ń fídíò là ń test là ń record là ń ṣe. òótọ́ ni house of joy àwọn ọkùnrin ẹnu wọn dùn ìgbà ló máa dọjọ́ iwájú ń sẹ́ á ní. ọkọ mi lè hàjú tó jẹ́ pé ó ti fún àdá àmà ní ìgbà wo ló fún mi. ẹ wà ń bẹ ó fẹ́ 600 ó fi 5,000 sí pé èmi ìgbà wo ló fún mi. sísú dúpẹ́ ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀ pa màá wá ṣe mú fídíò yẹn máa níta lélẹ̀ ṣé àìlélẹ̀ orúkọ ó ti pé mi edit ẹ̀ àwọn unedited video ní ṣó ti rí ó ti rí time a tún fi time. èèyàn gbọ́dọ̀ ẹ gbọ́dọ̀ lo brain mo ṣe wá sísú pé mò ń lo brain ọkọ mi ò tí fún mi ní ìwà tẹ when it even comes to money my husband is even more open than me I should not lie Ọlọ́run ìdí tèmi ò dẹ̀ fi open tó ẹ bọ́ àwọn ìkẹpẹ̀ ń trauma yín lẹ́mọ̀ èèyàn agbogbo nǹkan tá à ń gbọ́ lórí social media èèyàn náà gbọ́dọ̀ máa ṣe kí ni kó máa apply brain ọkọ mi yóò gbọ́ Yorùbá. ẹ má kú bá mi ẹ jẹ́ kí mi dákẹ́ bẹ́yẹn. ẹ dákẹ́ ẹ má sọ jù but notwithstanding náà èèyàn gbọ́dọ̀ lo àròdọ̀tì tẹ bá ní text ọkọ mi máa ní mo fi fóònù òun text so fídíò yẹn dá kí n fi ojú ẹ̀ hàn pé ojú ẹ̀ rí ojú ò lè rí ojú ò lè dé ojú ò lè rí òun la máa ń ṣe fúnra wa òun náà tí bá ṣe nǹkan á ní ẹ̀yà saying it video kò jù bẹ́ẹ̀ lọ but I'm saying is that when you have a man that is supporting you that has been helping you as a woman I mean there's nothing wrong if you want to join hands with that man but ṣe rí àwọn àjíkìjàgà tá à ń sọ yìí àwọn gbéwìrì JBO Oyènúsì tó pé bó ṣe wà yẹn wọ́n kàkùn ju nǹkan tó ń ṣẹlẹ̀ ìmájì kọkùnrin ra lé kó má lè fi. Mrs. Young let love lead in everything. love ò lè lead ó dà àwa gọ̀ yẹn love kọ ìfẹ́ ni. We did love. They did not put our name in property. Imagine we did love. We did not put our name in the property. Mrs. Olúwatóbi kìíní kan ó wá sọ pé no ó lè fi sí ẹ ti máa mọ̀ pé ó lé Oyènúsì ni bọ̀bọ̀ yẹn ó lè mú. Eminent ti bẹ̀rẹ̀ ibẹ̀ Sisi Dúpẹ́ má bínú sí wa àwọn ti bẹ̀rẹ̀. àná kọ́ pé bá ṣe wáyé máa bẹ́ yín lórí ni ẹ ti wọn mọ̀ pé Oyènúsì ni ọkùnrin yẹn ọkùnrin míì ní Amẹ́ríkà táwa wọ́n ní insurance wọn ò forúkọ ìyàwó wọn sí insurance wọn kò dé dá ṣẹlẹ̀ ẹlòmíì àánú yín ṣe nítorí ẹ kò mọ orúkú tó máa pa yín ẹ mọ orúkú tó máa pa yín
ẹ má lọ fìyàwó yín sí kẹ́ lọ fi side chick àbẹ́lòmíì sí ẹlòmíì tírélà báyìí ló ṣe máa omi ìsọfún ẹ̀yìn tẹ wà lórí platform kọ́ sọ àwọn ọkùnrin burúkú yẹn ni àwọn ọkùnrin burúkú yẹn tírélà ló ṣe máa jẹ́ lómi wẹ́lẹ́wẹ́lẹ́ tẹ́ pé wò ó ní mọ bó ṣe máa ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa ẹ jẹ́ ká trust ẹ jọ nítorí olè ẹ jẹ́ ká trust partner wa what is there that you cannot put the name of your wife in your bí mo ṣe wà èmi kọ́ ni mo ra létí tá à ń gbé yìí ọkọ mi ló rà but now we start demanding this is my house. no museum ṣebí nǹkan tó bá ṣe ló fẹ́ forúkọ ẹ̀ sí kí ló tó ní máa ní kọ́ láti máa béèrè owó lọ́wọ́ ẹ̀ òun ni mò ń sọ owó à ń gbowó mo ń gbéyàn láti kíjà àgbà. my husband having his property I don't have èmi ò tẹ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn o kò free to wa o bá ra duplex sí bó ló bàjẹ́ jù kó ló fẹ́ dára I don't care I don't say. bẹ́ẹ̀ni bọ àjọ wa dáwó rà owó mi wà. but for you to come say the one wey I wan put my money you don't wan put my food in. títí dúpẹ́ èmi ò tẹ iṣẹ́ rí bí mo ṣe wà yìí bí ìyá mi ṣe kọ́ mi bí mọ́mì mi ṣe kọ́ mi èmi ò ń dó ṣe rí nǹkan tó kọ́ mi bá ní ọkọ tèmi ló máa ń ṣe ṣàwàhùn èmi ò ń bílíìfù nínú àwàhùn èmi náà ń ṣiṣẹ́ tèmi mo sì máa ra lé tèmi mo sì máa ra personal house tèmi mo ṣe wà yìí ṣe understand because anything can happen èyí ò gbàdúrà pé kí nǹkan burúkú ṣẹlẹ̀ ilé ayé la wà but that man that we are talking about is a wicked man and we have many of them like that lórí platform yìí mi ìfẹ́ dárúkọ ni torí ẹnìkan náà ti wá sókè mi bàrí pé bẹ́ẹ̀ ni ẹ jẹ́ má dárúkọ àti èmi ò dárúkọ. ṣebí ọ̀rọ̀ tí mo sọ lálẹ́ yìí náà tó lọ fi orúkọ ẹ̀ gba mọ́tò ó dẹ̀ ṣe ń san owó yẹn for the past 3 years. ó dẹ̀ san oṣù méjì péré bẹ́ẹ̀ ó dẹ̀ abandon ẹ̀. ẹnìkan ti sọrí lórí platform yìí pé òun ò lè fi orúkọ ìyàwó tòun ń ṣe family. we don do am before. ó ní ìyàwó tòun ń ṣe family ń pé family tòun làwọn ẹ̀gbọ́n àtàbúrò òun lórí platform yìí ìyàwó tí òun ṣe ó dẹ̀ ń fẹ́ ó dẹ̀ ń bá sùn àdẹ́lò mi ò yẹ kọ́ ló má gùn fún yín sẹ́ má gùn kìjì kẹta kìjì. which one be mago again. tí o gbọ́dọ̀ jẹ́ ẹ má lo mago lọ́rọ̀ ẹ lè lọ gùn. no I know àti pé mago ẹ ló wọ mago. mo bá yàn kan sọ̀rọ̀ lórí fóònù wọ́n ní kí sẹ́nu máa ń ṣe àwọn ọkùnrin gbọ́dọ̀ ṣe máa ń fi ohun tó máa ṣe ń pa owó díẹ̀ díẹ̀ ni mo bá lọ́jọ́ kejì mo bá gbóúnjẹ ló bá èrú ní ẹ̀bá yọ láti mo bá ní ṣé wọ́n hùwà tó máa fi fòkù sékè gbà tó tó mo ò sùn mọ́jú náà ó dẹ̀ sọ pé wọ́n máa fi kú wọ́n máa fún yàn lóúnjẹ díẹ̀ sísí dúpẹ́ ẹ wo àfikún náà ṣàánú ṣé wàá rí nǹkan tó má dùn mí ni pé àwọn tí ò bá lówó náà ló máa ṣe rọ́bìṣì àwọn tẹ́ pé kò sí ṣéǹjì kankan lápò wọn ní wọ́n ń kọ́bọ̀ olówó ń pariwo olówó ń dùwọ́ tó bá lówó ìyàfùnyàfùnyàfùnyàfùn nothing go dey there ṣé ẹ rí èmi ò ní kẹ́ máa nǹkan tó bá wo oníkálukú ní kó ṣe bọ̀ nǹkan tẹ́ mọ̀ pé nǹkan tá a bá gbà là máa ẹ̀ tí ẹ bẹ̀rù pé njọ́ kan máa wà tẹ́ máa ní stroke tẹ́nu yín máa wọ́ sẹ́gbẹ́ kan tápá yín máa kákò bíi ti frog rántí ọjọ́ yẹn tọ́ ọ máa la kíní dáàdì kí ló dé ẹ̀dẹ̀ ń yàgbẹ́ sára tọ́ ọ máa tàpù yín lórí iṣẹ́ ìdè pé wá ni tí ẹ bẹ̀rù ọjọ́ alẹ́ yín ẹ bẹ̀rù torí ẹ lómi ìpankẹ́rẹ́ tó ṣì fi ń dúró dé ó dọjọ́ alẹ́ fún yín àánú yín ṣe mí ẹlọ́bìnrin náà bàbá tíṣà ládùúgbò wa ẹnu wọn da ọkọ rẹ báyìí wọ́n ṣe ṣọ́ra ìyàwó wọn báyìí ẹ̀jẹ̀ pátá igbó tán ẹ̀ lè fọwọ́ gbé ni ó ń kó fún wọn bá tó bá kí. ó sọ fún yín pé kò ṣe obìnrin ló máa kọ́kọ́ ní stroke. obìnrin lè ṣe ẹ lọ wo statistic Mr. Jibril ò sí ní báyìí. Mrs. John wọ́n ní house girl wa they have àfi tíyàwó yín ò bá sí nílé nìkan lókun ta ló fẹ́ máa control house girl ṣé ìyàwó kan ló máa control house girl aláàánú ẹlòmíì inú yín ń ṣe mí àánú yín ń ṣe mí. no be all the women dey reach ọjọ́ alẹ́. Okay o de ẹ máa wòrán ṣẹṣẹ that's digital ṣe rí dada orí yín yẹn dada orí yẹn wọn kọ́kọ́ bá yín scrape ẹ dànù àánú yín ṣe ẹ máa ṣe pẹ kakú ẹ mọ gbogbo sọlẹ kọkọ obìnrin burú Sisi Dúpẹ́ obìnrin ni mí obìnrin burú ṣe rí obìnrin ó lè dúró 100 years láti fi treat fọkọọbẹ ibi tí obìnrin burú dé nìyẹn obìnrin á farabalẹ̀ báyìí á wù ẹ kó ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe á wà wò pé ìwọ mo mọ ibi tí mo ti máa mú ẹ don't test the power of a woman mo máa ń sọ fún yín ẹ̀ ń gbọ́ ẹ̀yin ọkùnrin do not try a woman women are ẹ lọ ta nìyẹn
Sisi dúpẹ́ kí ló dé àgbọ̀. Fẹ́ play nǹkan fún yín ṣe tán kí n play. Ẹ lọ bèrè lọ́wọ́ Samsoni nínú Bíbélì. Orí Jòhánù tá a gé obìnrin mà ló fà á o. Don't try a woman. Obìnrin ni. Ta ló sọ pé kí lórúkọ ọba ìtọ́ ọkọ Jezebel yìí? Ta ló sọ Jezebel kan ló control ẹ̀? Àánú yín ṣe mí sẹ́. Bam they say for the mumu man. Irú èyí tètè máa ń claim smart yìí. Irú yín ló máa ń tètè mú balẹ̀. Ṣèbẹ́ nìkan ọkùnrin kan ló wá sókè. Wọ́n ṣì wà lókè. Egbò ewu tó gbọ́ tí ẹ sì. Wọ́n ní Samson ìgbà ẹ̀dì dáràn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sàsọjá ẹ play kọ́tẹ́ fẹ́ play. Mr. Viral bó ṣe wà yẹn ọkùnrin líle ni wọ́n bó ó dé stage mi tọ́ dé. Obìnrin káwọn kọ. Àánú yìí ṣe mí kò kú sí nǹkan èmi kì í tọrọ ogún kòkòrò ire òṣìṣẹ́ rúpẹ́ play kọ́tẹ́ fẹ́ play. Ẹ dẹ̀ mọ̀ pé ọgbọ́n burúkú tẹ máa ń sọ yìí ló máa ń bí obìnrin nínú tó máa ń fi fẹ́ ṣó yín. Ẹ fi wọn lẹ̀. Tọ́mọ mi ní ẹ sọ fún yín pé kò sọ̀gbọ́n kankan lórí yín. Ẹ fi wọn lẹ̀. Depending on the time you're looking at me, sure I'm yeah, thank you. Today. Ọmọ wa ìtọ́ ṣe play orin sábẹ́ kìíní is annoying. Ṣé ẹ gbọ́? I had that opportunity to see the song Baba at the age of 65, 70. Range and all that. So I was sitting with them we were gisting. I saw this understand now, like one thing. Orin yẹn bí mi nínú ẹgbẹ́ ọ̀sán kan tó sọ fún yín. Orin tó play sábẹ́ yẹn ń dún ẹ́ẹ̀dì mi. Kò sí problem. Ó lọ sọ́dọ̀ mẹkáníìkì. Ó lọ wá rí bàbá 65 kan bẹ̀ tó gbé mọ́tò ẹ̀ wá fún mẹkáníìkì fúnra rẹ̀. Mi ò mọ ẹni tó expect kó bá bàbá 65 gbé wá. Ṣé fọ́ọ̀tì ìyàwó ẹ̀ ni pé bàbá 65 gbé mọ́tò ẹ̀ wá sọ́dọ̀ mẹkáníìkì? Tí bàbá 65 tán bá lówó tán bá dúró dáadáa, wọ́n máa ní àwọn tó máa pè ránṣẹ́ tó máa bá wọn gbé mọ́tò lọ. Bàbá 65 lè jẹ́ bàbá kan tó láhùn tí ò fẹ́ kẹ́nibọ̀dì báwọn ṣe nǹkan. Mo mọ àwọn orú bàbá yẹn. Ló jẹ́ pé kò ṣe pé wọn láwọn èèyàn round wọn but they want to go and do everything themselves anyway. So wá ní pé òun rí bàbá yẹn. Ó ní òun bó ṣe wá rí bàbá yẹn ó wá dùn ún. Ó dà pé fly free ló sẹ́yìn díẹ̀ sí yín. Tí bá ti rí fídíò fly free fídíò tó bá sẹ́yìn sí mi ni fídíò bí tóbìnrin tó ti ń sọ̀rọ̀ tó ti ń support ọkùnrin. Gbogbo ó kún orí fóònù mi tí fly free sẹ́yìn sí mi ní ìgbà tó sí táyé mi thank you. Obìnrin ti show fly free wọn kò lè wá sọ story fún wa ni. Ẹ rántí ìgbà kan kó tó di pé mo wá like fly free tí mo máa sọ pé ta ló ṣe bọ̀bọ̀ ìbáyìí ta obìnrin wo ni obìnrin wo ló ṣe nǹkan tí ó dáa fún fly free tó fi kúrú láyé tí obìnrin báyìí. Wọ́n ṣòro dámọ̀. A sì ṣe bá ṣe àmọ́rísìn tẹ́ láìbí àmọ́rísìn ti fly free àmọ́rísìn tẹ́ láìbí àtìgbọ́rísìn tẹ́ láìbí tó àtìgbọ́rísìn tẹ́ láìbí àtìgbọ́ tó 1 billion time àgbogbo wa la mọ̀ story ti LIB lórí LIB òun gan dà anyway so wá ní òun inú òun wá rò pé ike báwo ni bàbá àgbàlagbà yìí moreover 65 kì í ṣe àgbàlagbà ẹ dúró ná mo fẹ́ wò bóyá 65 ní àbí 75. Bàbá méjì kan wọ́n yẹn wọ́n dé lẹ́tà wọ́n jọ wá ní mọ́tò. Ṣé bá ń gbọ́ ẹjẹ́ kì í jẹ́ kẹ́ gbọ́ fún ara yín. Nígbà 30 minutes mo ti débẹ̀ náà fẹ́ wà bá wa. So they were sitting with us à ń sọ̀rọ̀. But ìkànnì ìyàwó òsì ní Nàìjíríà. So ìrẹ̀ tó bí mi wọ́n á sọ̀rọ̀ bóyá ẹ̀gbọ́n àwọn ṣe ń dáná pé ẹ̀kọ́ nìkan ló máa dáná tó máa lọ sí kitchen stop bẹ́ẹ̀ ìgbà kan lóòótọ́ àwọn ọmọ gbọmọ ọbẹ̀. But I think gbàtí mọ́mí wà lọ́wọ́ pé mọ́mí realize pé bóyá bàbá lè máa ní anything pẹ̀lú àwọn ọmọ ọ̀dọ́ yẹn. So bàbá gbọ́mọ ọ̀dọ̀ bàbá ń kó fún àwọn ọmọ ọ̀dọ̀ ni mọ́mí ṣe bínú páwọn ò fẹ́ ọmọ ọ̀dọ̀ mọ́. Ó wá fẹ́ máa pẹ́pẹ́ bóyá bàbá ń ṣe kinní kan pẹ̀lú àwọn ọmọ yẹn èmi kọ́ bá yín rà á ní nǹkan tó fẹ́ sọ nìyẹn. Wọ́n lọ́mọ ọ̀dọ̀ bàbá ń jẹ kinní àwọn ọmọ ọ̀dọ̀ ìyá ṣe yarí pé yọ ẹ lé ọmọ ọ̀dọ̀ jẹ́ kájọ máa kópa kò sọ ọmọ ọ̀dọ̀ mọ́. Baba has been the one taking care of himself. Bàtà bàbá yẹn sọ̀rọ̀ mo wo kíní kan mo wá rò within myself mo wò pé let's be sincere with ourselves àwọn obìnrin we are selfish. Lóòótọ́ wọ́n máa ń sọ kíní kan wọ́n ní ọkùnrin ló láàárọ̀
lò lálẹ́. But ṣe mọ̀ pé tọ́lọ̀ bá fún wa láǹfààní yẹn láti di alẹ́ ni òun ni àwọn obìnrin. So if you have an opportunity tọ́lọ̀ fún ẹ láǹfààní láti di alẹ́, you understand? You are not supposed to be selfish. Bàbá tí mo sọ̀rọ̀ ọgbà yìí was like when he was 68. Mo rẹ̀ yàn tó ń fẹ́ fẹ́. But due to the family ìgbéyàwó, in fact, ó sọ ó ní first born náà, wọ́n ló sọ pọ́ǹtò pé kò fẹ́ ni. Tó ń fẹ́ fẹ́, ó ní bọ̀ sí ìyàwó òun rí fún un. Ó lóun àwọn àlà. Ó ní rí sí tó ń fẹ́ fẹ́. Lady yẹn gbà yìí. This bàbá náà, bàbá is like 70 something. Bàbá ló gbé mọ́tò ẹ̀ wá fúnra rẹ̀. Okay, the baba is 70 something. Bàbá nìkan ló ń dáná. Bàbá ló ń dáná nílé. Bàbá ló dá sùn. Bàbá ló ń gbé everything. The only thing that ìyá would do, ìyá can just call video call. That's not good. That's not good. Ṣé o gbọ́ opportunity ni fún bàbá yẹn tó bá rí small girl kan ládùúgbò kó gbé wọlé kí bàbá máa fi certify rẹ̀. Bàbá dẹ̀ nínú ẹ̀ sọ pé bóyá bàbá ń ṣe nǹkan tí ò dáa. Nígbà tí bàbá fẹ́ fẹ́yàwó ìyá nínú náà àwọn ọmọ ìyá ló ń bá wọn tọ́jú ọmọ kiri. Not fair. That's not fair. Ìyá ò sí ní Nàìjíríà. Tí àbá sì lọ in the next 1 year nọ́mbà tó lè bí ìyá tó lè dúró ti bàbá by 2 years. Bóyá lọ́dà wọn bá. Bó ṣe gbọ́ yín ní sí dúpẹ́ ẹ jẹ́ fún tẹ́ bá ti ṣe tọ́ orúkọ péjì lédi tó ń sọ̀rọ̀ ẹ jẹ́ fún mi mo fẹ́ lọ visit ẹ orídàborí wọn ò pé ẹ continue. Okay. Ẹ wo comment ẹ lọ comment obìnrin tó wà ní comment yẹ wọn tó 10 àwọn ọkùnrin tó comment síbẹ̀ àwọn bíi fly free party ni 340 obìnrin tó wà bẹ́tẹ̀ ni wọ́n ṣe thank you God bless you I want to hug you ẹ lọ ka comment. In fact, if it can be legalized again, once a man is 65, come on, she said it should be legalized. The talking about 65, Koniyawu, Kolofeyawu Kekere. I'm a report to you. If you have a second thought of having another wife, maybe that will be fine. Because we the women, the mothers, I'm not feel we are suffering with our husband, so nobody is coming to take it. I want to come. She will alone. What if you are suffering with him and he did not make it? If you are suffering with the man and the man did not make it, or you suffered with him and he died, what are you going to do? So we should not be selfish. We should not. And let me not say something. Most of us, because I think we are suffering from any future. To my job, we are lazy, so anything. And it's suffer. Let's be sincere with ourselves. Because you remember, see, a jumbo, the one who must have the one who was only one who was able to back out somewhere. We less it, man. But a man who does not even have, I was out of the one that has, oh, shit, everybody. Why don't we suffer? It will suffer. Because the man has future. That's why we are sitting. That's why we say we suffer with them. Our page is Bimpus. BIMPUS. BIMPUS on TikTok. So don't let us be selfish. I was looking at those Baba today, I felt so bad. We should not be selfish. BIMPUS. We'll go from one country to another to go and take care of children. And when those old men may be at home, nobody will take care of them. Once you come out of them, what you need to know. If Baba can go and impregnate them or anything. Why is Baba impregnate one? Let him do it now. You cannot miss Baba. At that age, tell me this meal. Oh, Mama, if you box our pants, oh, Mama, if you pay for and now it's everywhere. Oh, my face, oh, they come, and you are happy walking around with your children. It's not good. It's not good. It's not good. It's not good. I want to call them out so quickly. I don't want to. Okay, now, my wife.
jìyà àwa náà ní tiwa it's not that we don't have our own ọkùnrin náà àwa jìyà we should not be selfish ourselves when he has nothing we are deal with it yes he has nothing as at there because God has destined him to be something and one thing we don't realize is that there is a particular age and there is time for everything God has destined him to be rich if a man start getting money at the age of 40 or 39 or 38 above ọlọ́run ti ní pé at this age things will change for you. ìsìnkú woman ẹ̀ ń wọ́kọ ni mo ti lọ péjì ẹ̀ single mother ni ó wà àwọn bàbá 65 fún ọ̀rọ̀ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ yé mi báyìí. tó fi bímọ tó ẹgbẹ́ kò sí kankan lọ́wọ́ ẹ̀ tó fi ra your suffering with him tó wá sọ pé ó bàjẹ́ yọ bàjẹ́ ọlọ́run ṣe kọ́ nìyí. We should not put that one in our head and say we have suffered with him, we have suffered with him. So at that point, we cannot get married to another woman. No. I won't, no. It should be legalized that every man at the age of 60 something or 70, when you talk about my boy, woman, go and marry. It should be from London to America. I concur with some things she said. I concur. I will tell you why. Bàbá ọmọdé la máa bẹ̀rẹ̀ pé kí ni bàbá fẹ́ jẹ. Bàbá ọmọdé ló máa sọ oúnjẹ fún bàbá. Àwa kún bàbá nìkan nínú ilé. Bàbá wa máa ronú. It's not good. It's not good. All right. Ta ló fẹ́ sọ̀rọ̀? Èmi ni mo fẹ́ sọ̀rọ̀. Wàhálà ẹ̀ ló ti yẹ. Mrs. Young gẹ́jọ́. Ẹ ní sùúrù Mr. Bọ̀wálé ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Sisi Dúpẹ́. There's an adage in English that says, as you lay your bed, so you will lie on it. Mrs. Young, please. Oníkálukú máa sọ̀rọ̀, ó ti béèrè pé ta ló fẹ́ sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀. Mrs. Young, nfa àbójú parí iṣẹ́ mi, ẹ máa farabalẹ̀. Kí ló dé? Ẹ jọ̀ọ́ ẹ má bínú Mr. Young, ẹ jẹ́ ń táìmù yín. Kò sí wàhálà. Sisi Dúpẹ́, wọ́n ní as you lay your bed, so you will lie on it. I don't think any sane woman will have a good man and leave that man and sọ yìí kó fẹ́ lọ jókòó tì kíní kan kí ni relationship àwọn méjèèjì láti lẹ̀. Has that man been the man leaving the wife all by herself that she's used to staying alone by herself without this man? And that brought me down to Joke Silva and Olu Jacobs. We all know Olu Jacobs have been battling with dementia for a while now. And look at that woman. When she was interviewed, because the man lost me, she said, this man was a good husband and a good father. Now is the time for me to stand by him. You cannot be a good man. You cannot be a good father and a good husband except by Yahweh. They need good relationship. Cordial relationship in your one bed. If that is the case, why do you allow Baba and Kofeya women? See, she might just go fair. Almost, and a public common sort of well, Joe Alepe, and Lumi man drew the payback time. Now, this is our only my Baba 65, Baba Fefeya, Mama Yari. She might just go because it is a payback time. The man too has already paid her too when the man was agile, active. Is this the kind of man that leave his wife? Yeah, no. I would have walked away. I'm telling you, some people will not walk. They will stay. And you know what? Why they are staying is because they want to prove a point to you that two can play the game. I'm not saying it's good. So I'm just saying I want Baba Terry, like my I tell you, not everybody does it. My mom, consider the imitation for go. Masope, only lonely anybody who are called one day. Amasopa, we send to Madano for Babain, we send to Mashakini Komani, it won't feel she has a gentle treating you right. There are some women that they are all over their partner. But I'm telling you, if you have a good man, Sisi Dupe, Uncle Koni shoko mi o, 30 seconds, don't Uncle Koni shoko mi o. But Sherry Okomi, but think I would not leave because he has proven to me that he is a good person. Only monso, but quite a fly free, mo fetty or romi, tea or for father me. One life. Think about Shelley Kobash. Amy, ma, he showed you a bash. Ma, be up on the waba, take by our romance, Ramani fly free. Bobo Alpha.
ó yá ṣe wọ́ọ̀sì ẹ̀ so ẹ jẹ́ rest kì í ṣe pé mo lo time mi dáadáa. Mr. Bowale. Sherry, to me, we come our objective when we're, to issues. Sherry, Sherry, let me go back to Mrs. Young. So, they are good man. They are in this kind of situation where they were left alone to themselves. Yes, ọkùnrin lè dá kíyàwó yẹn náà kíyà yẹn náà kó wà òkè bẹ́ẹ̀ kó tún ní passion ẹ mọ̀ káwọn àwọn obìnrin kan wà kó ọmọ báyìí ọmọ yẹn anything you can do anything aside pé ọmọ mi ṣá mo fẹ́ rí yẹ kí ṣe pé bóyá wọn láì bàbá o kí pé bóyá wọn ready fún wọn bẹ́ẹ̀ because ọmọ tó mọ náà they can go to any length. Irú àwọn ìyá bẹ́ẹ̀ yẹn sìn tí ọmọ bímọ tó lọ ṣe ọ̀jọ̀jọ̀ ọmọ. Sherry, many a times, see, we should look at the message, not the container. You understand? You look at the person that is talking. You know, like you, Sister Tupete saw, most of the to so no to pe ó valid. Okay, Baba, àwọn ní pé kó jẹ́ olólè kan ní kó sọnù lẹ́ran díẹ̀ wà ńbẹ̀. Oh, you are not ready to stay with the Baba. And Baba ti mọ nǹkan tó wà tó ń play out. Ó dẹ̀ fẹ́ ọmọ ó jẹ́ kó fẹ́. Miss Young sọ pé payback time ni bàbá yẹn ló rídì as far as I'm concerned òun ló rídì tí ò bá rídì ni afẹ́fẹ́ yẹn ṣó wẹ̀ ló fẹ́ fi fẹ́ ní àbí ó fẹ́ gbé sí ta ló ń control lé ṣé understand so to me bet by and large ṣé gbogbo kìíní níwọ̀ntúnwọ̀nsì we should just have the fear of God and not to be selfish if we are not selfish. The problem mo feel pé ó máa ń da ilérú òun ni selfishness self-interest like irú ọ̀rọ̀ document ẹ̀ sọ dẹ́ẹ̀kan pé bóyá ẹnìkan forúkọ in the first place tí ọkọ ò bá wà selfish báwo ló ṣe máa sọ pé òun ò ní forúkọ ìyàwó sí and tíyàwó náà bá wà selfish tí trust ò bá jẹ́ problem báwo ló ṣe máa doubt wípé ọkọ mi ní only ulterior motive. You understand? So because the thing is not balanced, there is lack of trust, there is selfish interest. But if you can take those two things away from home, I think our marriage will be an heaven on earth. But just because of selfishness and lack of trust, low power day. That's my submission. Thank you, Mr. Bowale. Mr. Abiodun. Mr. Abiodun, sir. Tí wọ́n pe Mr. Abiodun sí wọn ọ̀rọ̀ sọ, tẹ́mi bá ti wá ń sọ̀rọ̀ àwọn máa takò. At last, àwọn àmì ìbáyé farabalẹ̀ mi ti young. Ọlọ́run. Well, Sherry, àwọn ọkùnrin náà káwọn náà. Yeah, I know. Yeah, women, you are really trying to be fair. But ọkùnrin náà káwọn náà take care of wa. Because the trouble ni pé tó bá ti wà 65, 60, ẹ̀yin lè máa lọ pẹ́fẹ́ lọ sọ́dọ̀ ọmọ yín, ẹ máa lọ lo 6 months, ẹ máa lọ ṣọmúgọ̀, ẹ máa wá expose àwa. But meanwhile, àwa táwọn bá wà kékeré, àwa la máa sanwó school, sanwó mortgage, sanwó everything. So these are the things tó yẹ pé I think it's even worse in the Western world, honestly, to be fair. It is bad. It is bad in the Western world. So for me, I think our Korean can't take care of our. Thank God, Mr. Young, not to admit pé obìnrin burú. If we look at the Bible, mo gba àwọn tó lágbára obìnrin gbé wọn ṣubú from A to Z. So ẹ̀yin obìnrin burú, Mrs. Young, I fear you. Ṣé nẹ́tíwọ̀kì yín ló lọ ilé abẹ́ ti sọ̀rọ̀ tán nìyẹn ni? Nígbà bí ó dùn. Ẹ bá ń bẹ mi. Àwa la fún wọn lọ́rùn pa, a ti mú wọn lọ. Ṣètìrí Mr. Bowale ó kọ ẹ̀yìn. Power of woman la fi hàn Mr. Abiodun ẹ̀yìn ló kọ. Ẹ wá pa mi o. Ọmọ alálàárí wa lójú oorun ní etí mọ́ ẹ̀mí. Justice for men. They play.
Àwa ìyá ń sọ̀rọ̀. Èmi ni Sisi Dúpẹ́ mo jókòó. Kíní kan wà ní ilé mi. Ṣìgìdì ni. So mo jókòó lé ṣìgìdì yẹn ni. Lè rọrùn sọ bó ṣe wà. Mrs. Young, sincerely. Kẹ́tù nípa ti gbé wọn bọ́lẹ̀. Mrs. Young, èmi mo ti sọ. Ìyàwó mi ò ṣe ibi tí ìyàwó mi bá ń lọ àjọ ń lọ ni o. Kò sí ọlọ́jọ́ ọmọ kan bí kankan. Ẹ̀yin sọ̀rọ̀ ayé dìgbé nìyẹn. No, mo ti sọ, mo dẹ̀ ti ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ibi tí o bá ti lè gbà wá méjèèjì, kò gbà wá. When we are still arguing. I'm with you, Mr. Bowale. I'm with you. When we are still arguing. Tó bá jẹ́ kí ìyá ẹ̀ wá bá tọ́jú ọmọ kó ra tíkẹ́ẹ̀tì bàbá ẹ̀. Ìgbà tí àwa ń tọ́ ọmọ. Ṣẹ́rí mọ̀dáyínlọ̀ mi, wọn ò lo 3 days lọ́dọ̀ wa rí. Ọjọ́ tó bá máa lo a week, àwọn àti bàbá náà ìjọ máa wá. Wọ́n jìjọ máa wá. Tó bá fi sọ pé wọ́n ní there is reason for her to call. Ipe bóyá ẹ̀kan bóyá á lọ́jọ́ kan àbọ̀jọ́ méjì táwọn nìkan bá wá. Tọ́mọ tèmi bá fẹ́ kí bóun tọ́jú ọmọ kọ́ wá sílé wa. Mr. Bawale, can I say something to you? Network kan ló drop in Mr. Abiodun àwa ìyálà drop. Mr. Bawale, it's so easy to say that. It's so easy to say that when the man and the husband and the wife, they're still together. When they're not together anymore, you cannot say. No, we're talking about the ones that are together. We are talking about the ones that were together. Because some people, because I'm not saying towards. I was talking towards the Omugo part because I know people. No, it's for married people. Yeah, I know, but me, I'm just addressing towards the Omugo side. Omugo no lanso, no lanso. But it's so easy to do that when the husband and wife are together to do Omugo together. But when the parents are not together, it's not visible. It would tell about parents together. But I know there's some parents like that. I have problem with the fact that your mother is coming, why can't I come? Even though they're not together. Possible now. What does it happen when it comes to the But that one, you just tell them. I wasn't missing the point. I wasn't missing the point. I was just addressing No. She's talking about, hey, see my Baba Kontolagidi. They are no longer with the wife. They're not coming because of the wife. But they are saying, why is your mother coming to spend 6 months? Yeah, that's the part I'm talking about. I'm not talking about. But they are not together. My mom will have to come, go, then you will come. Yes, you cannot come together. Mr. Bowale má bínú ẹ̀sùn kankan pé bí ìgbìbá fà ti kára wọn tẹ̀lé. Tó bá yẹ pé 1-bedroom flat ni àwọn ọmọ yín ń gbé. Then they should take care of themselves. Consult ara wọn out. After all, nígbà tẹ́mi tọ́. Èwo ni tí ò bá ti gbà ọmọ Sisi Dúpẹ́ ó dùn sọ. Bẹ́ẹ̀ni, Mrs. Young. Mrs. Young, kò sí mo ò rí parent tó bá mi tọ́mọ nígbà tí mò ń tọ́mọ. Ẹ̀yin nìyẹn. Àwọn nepo baby ò rí bẹ́ẹ̀. Kò sáyé gan máa ń gbà tọ̀dọ̀ tí àwọn nepo baby. We need to train them that way. Ìkan tí mo ṣe ní, some part of what this lady said, I agree. You understand? Kò lè di time kan kó wá máa, especially ẹ̀yin tẹ́ bá ṣàbíamọ. Bó ṣe ń bọ́ ọmọ kan tọ́jú ọmọ tọ́ ìmí ìtúsí bí mo tún sí lọ́bẹ̀, ìmí ìtúsí bí mo tún sí lọ́bẹ̀. You abandon your husband in the house. No. Sisi Dúpẹ́ tó husband náà bá jẹ́ lively person. Ya ọkọ ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi bá pè pé grandma wa nídìí yín àbí tọmọ ẹ bá pè, ó máa sọ fún wọn ní ẹ ra tíkẹ́ẹ̀tì mi àti dáàdì. Bẹ́ẹ̀ bá ti rà ẹ̀dọ̀ òun mú. Wọ́n jọ ń bọ̀ ní òun àtọkọ ẹ̀ ní. Tí màmá yẹn bá dẹ̀ wà tọkọ wọn ò bá tẹ̀lé wọn. Wọ́n lò ju àrírú ẹ̀rí ó pẹ́ ju àrírú ẹ̀rí oṣù kan ni ẹ gbọ́dọ̀ release wọn. Ẹ̀yà rẹ̀ náà nìyẹn. Ànímọ̀dá yín lọ mi ní Èkó sẹ́ ẹ̀kan ọjọ́ kan báyìí tó bá wá tóun nìkan bá dá wá ọjọ́ kan ló máa padà ọjọ́ kejì ló máa padà. So what are we saying? Sisi Dúpẹ́ ẹ má bínú Mr. Bowale tó bá yẹ pé Bugiji náà lọkọ tí mo fẹ́ ẹ mọ̀ pé àwọn èèyàn máa ń wá excuse àti kúrò tó bá yẹ pé Bugiji náà ẹ pé àwọn tẹ́pẹ́ ara kan wọ́n. Then tí Bugiji náà yẹn bá ti lóun fẹ́ yàwó at some point jẹ́ kí Bugiji náà fẹ́ yàwó so that tí wọ́n bá ti lọ ń flẹ́jọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀ Bugiji náà máa rẹ́ni tọ́jú ẹ̀. Ṣé ó máa gbà kébì náà fọ́kàn? We are talking about no. So if we are as women, we are talking about us being selfish and standing our ground. Why can the men not be selfish too? Orí ní Bugiji náà náà, ó wù ẹ́ láti jókòó ti Bugiji náà ni. Sisi Dúpẹ́,
àjọ máa àjọ choice láti jókòó sí bugidi náà now. àjọ máa lura wa gbó kò síyàwó kankan. Wàláì. I'm not disputing that. But you will be available. You cannot leave him for 1 year. Sídúpẹ́ ẹ̀ tí understand the bugidi náà tí mo sọ. Ṣé mọ̀ pé ní Ṣàngó Òde àwọn kankan wà wọ́n máa ń fi ìyàwó lẹ̀ náà lé. I'm very objective. Wọ́n máa ń fi ilẹ̀ lé tó máa lọ okay ní ìsìn ẹ̀ ń sọ pé àwọn objective. Ráwọn kò rí tẹ́pọ̀ máa ṣiṣẹ́ ọmọ àríṣẹ́ tẹ́pẹ́ in another place. They don't care about the wife. They will say, well, owó ṣàlè mo wá lọ. And they will go and stay 3 years outside the distance. If you can do that, why can't I do that? Oh, good. Ṣé fọkùn mọ́rùn ẹ̀ nígbà tó ń do that? Ṣé mi náà fọkùn mọ́rùn ẹ̀ ni? Then if that baba you now won't go, the baba now say, okay, I want to look for one Ayonge where I want marry. Kò lè wá Ayonge Sisi Dúpẹ́. Ó máa dúró ni o. Bí ìgbé bá fà ti kára wọn ni. Ìmùlẹ̀ ni ó dìmùlẹ̀. Wọ́n ní kẹ́ sọ. Ó dìmùlẹ̀. Ìgbúlẹ̀ fẹ́ ṣe ìkọlẹ̀ máa fọwọ́ mú. Queen T, are you there? Queen Tọ́lẹ̀. Okay, she's Queen not Tolera. there. No, Tolera. Oh my God, Queen Tolex. Okay, I just saw Queen T. I didn't see the remaining. No, it's Mrs. Young that gave her a name now. She said her name is Queen Tolera. Sheffield. Wallahi, I can stop my husband from remarrying. Why? If the woman is not giving you peace and you feel your peace is outside, go and find your peace. Likewise, woman, I can be is not giving you peace. I can be petty. I can be very, very petty. Jésù ló káwọ́ mi kù. Tí bá ní ọkọ tẹ́ pé bẹ́ẹ̀ yẹn Sisi Dúpẹ́. Ká ní kò ṣe Jésù tí mo gbà tó ní ká máa dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí àti dárí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wá. Bóyá ti máa rí fọ́kọ ẹ̀yìn ẹ̀ mọ̀ fáwọn kankan wà tó yẹ pé wọ́n jí wọn dá fún wọn jẹ́. I do not agree with that. I believe that. Ẹ jọ̀ọ́ ẹ bá mi drop Mrs. Young. Ṣé fẹ́ kí n tún jókòó lóhùn yìí? Ṣé fẹ́ kí n jókòó lè voice drop? Mrs. Young, Mr. Abiodun máa ti ká sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ ẹ má sọ̀rọ̀ ohun yín ló ń já Mr. Abiodun bọ́. Èmi tẹ máa jókòó lé ṣì gidi. Ó yá Mr. Abiodun. Ó yẹ sọ̀rọ̀ ẹ máa rí pé màá ti rí. Mr. Abiodun. Ó yá sir. Mr. Abiodun, can I? Oh, if you want to talk. What is wrong with this network, man? Oh God, ó ṣe wá jẹ́ èyí tọrọ ìka Mr. Abiodun lára. Àwa ìyá o. Mrs. Young ẹ release the network Mr. Abiodun. Láyé. Ó yá Mr. Abiodun. Hello, can you hear me? We can hear you now, sir. So, oh God, what is wrong? We can hear you, Mr. Abiodun. Okay, you can hear me. Mrs. Young. Yeah, we can hear you. We can hear you. Ẹ̀yin náà ṣe wá ṣe bí àjẹ́ báyìí. Àfikọ́ lọ́hùn dìde ìjà o. Yes, you can hear me. Yeah, Mrs.